kíláàsì ẹ̀yọ́ olórí burúkú ẹ̀yà ṣíire ìwúlò kọ̀ọ̀kan fún àwọn Yorùbá olórí burúkú àwọn gómìnà yìí náà wọ́n máa gbowó allocation wọ́n máa pocket ẹ̀sápò títí òdá ọ̀nà òdá kò sí basic ability kankan ẹ̀fọ́ àwọn ọmọ Yorùbá kò sí náà kò sómi kò dá kò sí hospital gidi kò sí kọ̀ọ̀kan tẹ́ ẹ fi ṣàǹfààní fáwọn ọmọ Yorùbá olórí burúkú àwọn aṣèrè máa ṣàǹfààní èpè màlẹ́ èyí Sanwó-Olú yẹn tó máa ṣe bí aràn tó máa ṣe bí ọmọ olóògò tó máa ṣe bí ètò ìṣù ẹ̀ òpè tó máa ṣe bí ọmọ February ọ̀dẹ̀ òpònú bàbá sọ pé wá mú mi àwọn ìkò ní dáa fún ẹ nígbà tí gbogbo yẹn yẹn ṣe wọ́n àwọn ọmọ Yíbò ẹ gbọ́dọ̀ káńsù Yorùbá táwọn ọmọ Yíbò tó fẹ́ fà báyìí yìí sí àjẹfẹ́sẹ̀ rí àlọ́ lórí ẹgbẹ́sẹ̀ rí àlọ́ wọ Èkó àjẹfẹ́sẹ̀ rí àlọ́ àwọn ìfẹ́ gbogbo nǹkan táwọn Fúlàní bá fẹ́ lórí pé kí bàbá ẹ̀ ó lè ṣe 2027 òun lè máa fẹ́ òun lè máa ẹ̀kọ́ láti táwọn gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá gbogbo ọmọ Nàìjíríà pátápátá láti ṣe ọdún gẹ̀ẹ́dẹ́ 2027 yẹn ní òǹkà wa àwa máa lọ tó bá ṣòṣì nínú yìí òṣì máa ṣe ni òṣì máa ṣe ni tó bá ṣòṣì nínú yín ẹyẹ ló ṣe ìbáyín tọ̀ bí ṣe adìyẹ ló ṣe ìbáyín tọ̀ tẹ́yẹ lé bá báyín tọ̀ ẹbí òun yẹn pàṣá ẹ ṣáà mú ìfọ́ bá ti pa lọ nínú méjèèjì. àwọn Yíbò máa sọ pé Lagos is no man's land ìlú tẹ́mi náà wáyé nísìn kí wọ́n sọ fún ẹ pé island is no man's land níbo ebi tí mo bẹ̀rẹ̀ kọ́ tó fún mi ní pupa tí ọmọ tó jìbìrì kí n tó ní pupa nígbà tó jẹ́ pé kò sí bọ́dà púpọ̀ kan wọlé ni wọ́n mọ wọn lọ́wọ́ náà tọmọ Yíbò kan bá ti wọ tọmọ Yíbò kan tó bá ti rẹ̀ ìdílé kan báyìí nísìn ọmọ Yíbò yẹn kan ló rẹ̀ ìdílé o nílẹ̀ Yorùbá wá ní o wà láì ọdún yẹn tó délẹ̀ báyìí wọ́n ti máa gbé mẹ́wàá nínú yàrá yẹn kò sí immigration system wa kò bá dùn bọ́ọ̀ ọmọ yẹn èèyàn tó wà ní ìgbà ọlọ́tẹ̀ ti ká ṣe ń sọ̀kẹ́ yìí ìgbà ọlọ́tẹ̀ kà gbogbo ọtí pẹ́ bẹ́ẹ̀ wà wọ́n lè máa bímọ sí wọ́n máa rẹ̀ sí wọ́n ní ẹrù ní ìmọ̀ kíní kan ọ̀rẹ́bí àtòwò yìí kọ́ rábà ní ìmọ̀ wé pàṣá ní sàmúkẹ́kọ̀ọ́ ìkàn tó ti sábà lórí ní ìmọ̀ pa ọ̀ṣẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ọ̀ṣẹ́lẹ̀ máa sọ pé nígbà tó ti pọ̀ tó ti bímọ sí ìtàn ọmọ ọdún tí ń tọ́jú ọba ọ̀ṣẹ́lẹ̀ máa sọ pé Lagos is no man's land àwọn olórí burúkú gọ́ọ̀sọ̀ wa àwọn president àwọn pa politician tó wà. ẹ̀yin ọba lẹ Yorùbá ẹ dìde kí ló ṣe ẹ̀yin ọba lẹ Yorùbá yìí kan pàápàá. ok mo tẹ̀ ṣe pọ̀ lórí ọba ex-convict ọba tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ ní Amẹ́ríkà yẹn kì í sọ Ọlọ́run ti ń jẹ ẹ̀yin ọba lẹ Yorùbá Ọlọ́run ti ń jẹ ẹ̀yin gbogbo ọba tó bá lè sọ pé kí ló bá má bọ́ ló fọ ẹrú torí ẹ̀yin ọba yìí ó ń pẹ̀lú àwọn tí wọ́n ń dí wa lọ́wọ́ ẹ̀yin tó ń kọ́ làwọn tí ó ń dí wa lọ́wọ́ tí ẹ̀fẹ́ ká lọ torí pé tí gbogbo ọba tó bá fẹnu kò tó bá sọ pé ìran Yorùbá lọ lédele wà láìtàláì sọ́ọ̀bì láì làbíláwà Yorùbá máa lọ ẹ̀yin ọba alátẹnujẹ ẹ̀yin ọba oníjẹkújẹ ẹ̀yin ọba tó ti fi ọ̀pọ̀ ohun dọ́là tó ti fi gbàṣẹ lẹ́nu yín ẹ̀yin ọba tẹ́ ẹnu yóò tọrọ mọ́ tíṣọ́gbà ẹ̀yin ọba rí ẹ̀yin ọba alájẹsí oníjẹkújẹ lè ní bá rí o wọ́n ní òkú ọba àwọn ọba gidi wà àwọn ọba alátẹnujẹ lè ní bá wí ẹ̀tọ́ bá dé àwọn ọba tó wọ alátẹnujẹ ni òun ni kó mú ìṣòkò ọba lè ní ọba alátẹnujẹ ni mò ń bá wí. àwọn ọba tó lọ fẹ́ Fúlàní torí owó ọmọ olúwo bá Fúlàní tó lọ fẹ́ Fúlàní torí pé kọ́ lè fún nípò kọ́ lè fún lówó wọ́n tá a bá gbalẹ̀ Yorùbá yẹn kan tá a bá gbalẹ̀ Yorùbá tán àwọn Fúlàní yẹn kan fún ara yín lọ́sìn máa dẹ orí yín báyìí àbí kẹlọ bínú ṣíláwò Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ tó ló máa já sásán ni Ọlọ́run ó máa já sásán ni tó ló máa gbalẹ̀ Yorùbá wa tán ẹ̀ wá wò bóyá kí ló ń ṣe kínní sábìsì ń dá ló ń ṣe tó ló máa gbalẹ̀ Yorùbá wa ẹ lọ fẹ́ Fúlàní ó pẹ́ yín ọba tẹ lọ fẹ́ Fúlàní torí pé bí wọ́n lè fún yín àwọn Fúlàní bí wọ́n lè fún yín lórí àti wọ́n lè fún yín ní kọ̀ọ̀pá wọ́n lè fún yín lówó kó tí gbogbo yín máa já sásán ni tó ló máa gbalẹ̀ wa bí ẹ máa bá Fúlàní lọ ẹ máa lọ fún ní ìdí tẹ́lẹ̀ wúlò fún alẹ́ Yorùbá náà tẹ́lẹ̀ ìyẹn ọba alátẹ̀wọ̀n dẹ́rẹ́bà. kábíyèsí o mo yí ká ọ̀tún o mo yí ká òsì o kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ nínú kẹrẹ kojú kíní pẹ́ àbí ìmọ̀ ṣá kábíyèsí ọba Ọọ̀ni of Ifẹ̀.
Ọ̀fífẹ́ olórí aládé lẹ́yìn náà ọba ọ̀rẹ́ńtẹ̀ lórí àwọn ọba pátápátá ẹ̀yin ni bàbá wa nílẹ̀ Yorùbá kábíyèsí Ọọ̀ni Ọ̀fífẹ́ alọ́pẹ́ kábíyèsí Ọọ̀ni Ọ̀fífẹ́ ṣe bí ẹ ṣáà rí ẹrí ṣe Sunday Igboho bó ṣe lé wọn sẹ́yìn òdì ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan láti ọdún yìí kò dábẹ́ kábíyèsí Ọọ̀ni Ọ̀fífẹ́ kábíyèsí bàbá wa kábíyèsí ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan láti ọdún yìí wọ́n sì ìwọ àkáǹtì wọn bísínẹ́sì wọn ò rí ṣe kábíyèsí a jẹ́ pé ní last year tẹ́ pé tẹ́lí kí ṣe Sunday Igboho gbà tó ń pa àwọn ọba yẹn tó ń pa àwọn ọba bíi mẹ́ta kan ọba mẹ́ta ìkan yẹn escape nínú wọn tó ń pa àwọn ọba méjì sí títì gbà yẹn tẹ́wá pé ṣe Sunday Igboho wípé kí wọ́n wálé tẹ́lí kí ṣe Sunday Igboho wálé gbà tó fi ṣe meeting yẹn a jẹ́ pé set up lẹ́fẹ̀ẹ́ fi ṣe Sunday Igboho ṣe ń gbà yẹn nìyẹn ẹ pàtẹ́wọ́ fún Sunday tí ẹ mọ̀ pé ṣe Sunday Igboho tó ti lọ sí Germany gbà yẹn invite ṣe Sunday Igboho pé wọ́n wálé invite Ìbà Gani Adams náà gbà yẹn invite gbogbo àwọn ọba a jẹ́ pé set up ni ẹ fẹ́ fi ṣe fún Sunday Igboho ń gbà yẹn nífẹ̀ẹ́ ṣe Sunday Igboho a jẹ́ pé tó ẹ pé ká lè ṣe Sunday Igboho wálé ni ẹ fẹ́ káwọn kí Nàìjíríà gbọ́dọ̀ kó mú wọn ṣíkún nìyẹn yes wọ́n padà máa rò bẹ́ẹ̀ o tó bá pẹ́ nífẹ̀ẹ́ ṣe Sunday Igboho ni láti ìgbà yẹn ṣe lọ pé torí pé wọ́n ń pa àwọn ọba lẹ́sẹ̀ fẹ́ yìí bá ṣe Sunday Igboho gbà yẹn ṣe ṣe Sunday Igboho ti wà jáde lẹ́mọ̀ tó ti wà jáde láti ìgbà yẹn ẹ̀ẹ́dẹ̀ sọ kankan nípa ọ̀rọ̀ ṣe Sunday Igboho mọ́ bí ẹ̀ẹ́dẹ̀ sọ lẹ́yìn ṣàkébí òdẹ̀rù bẹ́ẹ̀ tó bí ẹ̀ sọ lẹ́yìn torí pé ẹ̀ tí ẹ̀ ráyè táwọn ọmọ Yorùbá ìyàwó lẹ́kọ̀ọ́ kó jọ personal life yín nìyẹn náà ẹ má bínú kábíyèsí ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ personal life yín nìyẹn ẹ̀ ráyè táwọn ọmọ Yorùbá kábíyèsí kò dábẹ́ yẹn o àwọn ọmọ Yorùbá dẹ̀ ń kú o ọ ń pokùnso ebi ń pọmọ Yorùbá o ìyà ń jẹ wá o èmi ò mọ ọkọ tí tẹ́tẹ́ ń ṣe ní lọ́dún rẹ kábíyèsí wà láì ẹ máa ní yìnyín máa nínú yìnyín máa bá ìlọ́ta bá tẹ̀lé Yorùbá ẹ̀yin lọ́ba aládé ẹ má jẹ́ káwọn gbọ́dọ̀ kọ́ máa kọ̀ntró yín kí president kọ́ máa kọ̀ntró yín ọba bá lórí ohun gbogbo ní kábíyèsí ẹ bá jẹ́ ká gba ilẹ̀ Yorùbá wa kúrin tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò ní jáyé tó yín Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ kábíyèsí ẹ sọ wọ́pọ̀ pẹ̀lú wa jẹ́ ká gba ilẹ̀ Yorùbá wa ẹ gbogbo àwọn ọba tó pè jẹ́ ká gba ẹ má dá president Bọ́lá bẹ́ẹ̀ Tinubu lóhùn ẹ má yẹn wà selfish ẹ má dá wọn lóhùn kábíyèsí ẹ má yẹn jẹ́ ìwọ wá ní ìyàwó alẹ́jọba ní lórí ẹ sọ wọ́pọ̀ pẹ̀lú wa jẹ́ ká gba ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kí n máa rò pé bóyá set up lẹ́fẹ̀ẹ́ fi wíwá tẹ́lẹ̀ ti ṣe Sunday Igboho wálé yẹn tó láti gbà yẹn ẹ̀ sọ ọmọ náà ẹ sọ nǹkan kan ṣe bí owó tó ń fún yín yẹn peanut ló ń fún yín owó tí ìyàwó Tinubu madam Yemi Tinubu like husband like wife tó gbé wá fún yín 1 billion kéèlò ní 1 billion chicken chip peanut tó gbé wá fún yín gbàtẹ́ gbẹ́ èrè madam Tinubu tó gbé 1 billion wá fún yín owó kékeré ni tábà gbalẹ̀ Yorùbá wa ẹ máa wọ ẹnu ọlá ni ẹ máa di ọgbọ́n kọ́lá nílé lórúkọ yìí máa jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ gbogbo ẹ̀ ọwọ́ kí kápá yín ló máa wà ẹ má jẹ́ kó ṣe lẹ́ni tó wà nídìí òòrò tí òróró jẹ jẹ́ nǹkan mú nǹkan tá nílẹ̀ Yorùbá ni ilẹ̀ Ọlọ́run dálẹ̀ wà dáadáa Ọlọ́run dá ilẹ̀ Yorùbá dáadáa kò sí ìkọta nínú ó ní atakẹ́ lọ́ta tó báyìí gbogbo àwọn kóró ata yẹn kẹjà sílẹ̀ báyìí wà láyé padà lọ wò ó máa fi wù ní Ọlọ́run dálẹ̀ wà dáadáa kò sí nǹkan tá à ní kó má rí rìsọ́ọ̀sì àní kó má rí rìsọ́ọ̀sì kábíyèsí ẹ̀jẹ̀ ká gba ilẹ̀ wà ẹ̀jẹ̀ ká pọ̀ yínú ẹ̀ lè ṣe ẹ má dá àwọn tó ń ti àwọn politician yẹn lóhùn fún ọ̀rẹ́ state yìí kan wọ́n gbé Fúlàní borí yìí kábíyèsí Ọọ̀ni Ọ̀fífẹ́ ẹ jọ ilé ìgbòho látẹ̀lé wọ́n wọ̀ sọ́dà ẹ jẹ́ ká gba ilẹ̀ wa kábíyèsí wọ́n tó fẹ́ gba èdè wa ìlú tó bá ti fẹ́ gba ẹ̀kọ́ ti gba èdè wọn ìlú yẹn fẹ́ parun ni wọn fẹ́ ká mọ identity wa àwọn ọmọ wa àwọn ọmọdé tó bá lé lórí àwọn youth wa wọn ò níṣẹ́ lọ́wọ́ kò sí company kábíyèsí kò sí company ní Nàìjíríà kò sí company wàhálà ìtí máa lẹ́ sàn náà mo ní lọ́wọ́ ọkọ̀ ẹ̀ fún wọn mi ò plan ìgbé máa sọ̀rọ̀ débẹ̀ ni company tó ti kó ní Nàìjíríà dé last year Tinubu débẹ̀ company tó ti kó Nàìjíríà
wà láì máa gbé gbogbo àwọn ẹ̀nẹ́sì máa fi aṣọ program ṣé Nàìjíríà ní company fẹ́ máa àwọn tó wà bẹ́ẹ̀ lọ ẹ wá sọ pé kẹ́lò ní kíbi wá síbẹ̀ tó gbà tó padà sí táwọn company tó bá ń close down ló ṣe nígbà táwọn company tó bá ń close down báwo ni àwọn ọmọ wa báwo ló ti fẹ́ ríṣẹ́ ṣe báwo ló ṣe fẹ́ ríṣẹ́ ṣe ìlú tí mo wà yìí àti tó bá fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ wà òmìnira ẹlẹ́dàá ń kọ́ iṣẹ́ wà àti tó bá fẹ́ ṣiṣẹ́ ìlú tó dáa nìyẹn àwọn máa kàwé tán wọn ò ní ríṣẹ́ ṣe kò síṣẹ́ Nàìjíríà ò dáa kò sáǹfààní kankan bẹ̀ fáwọn citizen àwọn masses kò sí bẹ̀ kábíyèsí ẹ jẹ́ ká gbalẹ̀ wa ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ jẹ́ ká gbalẹ̀ wa kábíyèsí ẹ má wo tàwọn Tinubu ẹ̀yin ló lórí ọba ẹ ti gbọ́ kábíyèsí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbalẹ̀ wa bí mo ṣe wà yìí ebi ò pa mí bíbá yìí Ọlọ́run lè ní fi ebi pa mí ìyá oúnjẹ mi wọ́n ń tọ́jú mi nínú ìlú yìí wọ́n láì wọ́n ń tọ́jú mi nínú ìlú yìí God bless ìlú tí mo wà yìí o ìlú tí mo wà yìí Ọlọ́run ní pàlú yìí o gbogbo tó bá fẹ́ báyìí lọ́lọ́run máa fún wọn agbára Ọlọ́run wọ́n ń tọ́jú wa àwọn ọmọ Yorùbá àwa lọ ṣerú káàkiri ní gbogbo àgbáyé ìlú tí ó bá wà lórílẹ̀ ayé tó bá sọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ìlú yẹn ò lè function ìlú yẹn ò lè gbérí ọmọ jẹ́ mi ọmọ Yorùbá àwa ṣiṣẹ́ bí irin à ń kẹ̀kẹ́ rírí ọmọ aláṣọ wa ń wà kísà ọmọ ẹlẹ́ran wa wá jẹ àwa ń ṣan ọ̀dọ̀ káàkiri kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn kábíyèsí ẹ̀yin ló lórí ọba ẹ jẹ́ kí àṣẹ kó padà sẹ́nu yín tọrọ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ káṣẹ kó padà sẹ́nu yín tí àwọn Fúlàní nǹkan ọ̀rẹ́ dẹ̀ yìí kọ̀ọ̀kan fúnra yín useless ni kábíyèsí ẹ tún wá lọ sọ́dọ̀ ti Buhari last year lẹ lọ sọ́dọ̀ Buhari last year lẹ lọ sọ́dọ̀ Buhari lẹ lọ kí Buhari tó jẹ́ pé gbà tó wà bẹ́ẹ̀ 9,000 ọmọ Yorùbá lọ pa bàbá màálù tí ò díẹ̀ tí ò rán ọmọ Yorùbá ẹ lọ sọ́dọ̀ Buhari ẹ tún wá ń sọ bẹ́ẹ̀ ó dùn mí o ọ̀tún ìkọ̀rí kankan ẹ tún wá ń sọ pé gbàtí Buhari wà bẹ́ẹ̀ Buhari ṣe dáadáa kí ni Buhari ṣe kábíyèsí kò dá bẹ́ẹ̀ yẹn ní ìyájú sọ́ba o àpè ìyájú sí kábíyèsí o kò dá bẹ́ẹ̀ yẹn Buhari ò ṣe dáadáa yìí náà mọ̀ ẹ pọ̀ kábíyèsí bọ̀ ẹ má ti torí pé bẹ́ẹ̀ torí pé ẹ̀yin tí ń jẹ ẹ ti mu ìyàwó pọ̀ láàfin arílẹ̀yàn káàdìyín tó bá wù ilẹ̀ máa lọ sí ilé wà ẹ̀kọ́ shopping plaza káàkiri ẹ̀kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ sinimá ẹ̀ ṣe gbogbo ẹ̀ fine ẹ̀dí sáwẹ̀ ọba bá lórí ohun gbogbo ṣùgbọ́n ẹ̀kọ́ tàwọn tó wà lẹ́yìn nínú kábíyèsí ẹ rò pé ìyà ń jẹ àwọn tó wà lẹ́yìn yìí ẹ̀yẹ́ tó sọ fún kábíyèsí tí ó bá ṣe pé bẹ́ẹ̀ Ọlọ́run wá sí lórí ìbò alábìlí ìgbòmí Ọlọ́run dá wa fún ìyàjẹ ni nílẹ̀ Yorùbá yẹn tó lẹ́nu tẹ̀sí rò pé bí Ọlọ́run ṣe dáwọn ènìyàn fún ìyàjẹ kò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn Ọlọ́run tó dá wa sílẹ̀ Yorùbá ó mọ òkú tó dá wa sí ó dá wa sílẹ̀ Ọlọ́run ayé ló pa kádàrá àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá jà Ọlọ́run á gbọ́ káyé padà Ọlọ́run ẹ̀ka yé pa kádàrá àwọn ọjà sáfù ìwọ Yorùbá òṣèlú tó lè jẹ̀yà kábíyèsí tá a bá gba ilẹ̀ Yorùbá tí Ọlọ́run bá ṣe tó bá lọ́wọ́ sí tó bá wọn báyìí tá a bá gba ilẹ̀ Yorùbá wà láì sọ́ọ́dì láìláì síláwà Yorùbá yìí máa gba wọ̀ wá ní ẹ fún wa ní ọdún mẹ́wàá yẹn gbọ́dọ̀ ti pọ̀ nílẹ̀ yìí ní ìkọ́ta nílẹ̀ Yorùbá yẹn àwọn sáré ni ìlú olómewó dìbò gbàgbá yẹn ọmọ máa gbọ́ wọ̀ wá ní títí nǹkan tí lórí burúkú àwọn British náà rí nìyẹn nǹkan tó rí nìyẹn ọmọ ìpẹ́ ìran Yorùbá ìran tó pọ̀ ní tó fárí ni tó smart ni ọmọ ìpolówó dá wa dáadáa ni wọ́n sọ pé àwọn fún wa ní independent 1960 irọ́ lọ́pàá ṣé kí wọ́n sọ pé tí wọ́n bá fi àgbò fún eégún tí wọ́n bá fàgbò tí wọ́n bá fàgbò sílẹ̀ wọ́n fi sílẹ̀ tó kókó ìmọ̀ tí wọ́n bá fún yàn lágbò wọ́n máa ń fi sílẹ̀ tó kókó nínú ìmọ̀ wọn kọ́ ló fẹ́ sọ pé ó ṣe máa sọ so àwọn Fúlàní yẹn wọ́n fún wa ní independent ní 1960 wọ́n àwọn fòkùn sílẹ̀ lọ́rùn àwọn Yorùbá wọ́n àwọn fòkùn sílẹ̀ lọ́rùn Nàìjíríà wọ́n àwọn fòkùn sílẹ̀ lọ́rùn Nàìjíríà àwọn ọlọ́sìn kọ́ńtró màálù àgbò tó fi sílẹ̀ yẹn ọwọ́ mú okùn wọ́n fi okùn sọ́rùn ẹ̀ tó bá fẹ́ kí àgbò yẹn kó lọ sí left máa kó tó bá ti fa okùn yẹn báyìí lọ sí left tó bá fẹ́ kó lọ sí right tó bá ti fi okùn yẹn báyìí lọ sí right tó ń ṣe fún wa nìyẹn wọ́n mọ àwọn náà mọ ìpínlẹ̀ àwọn bá fi hàn Yorùbá sílẹ̀ onídà London kilo UK àwọn bá wò wà láà ọmọ máa gbé àbọ̀ ọmọ máa tọrọ jẹ lọ́dọ̀ wọn lẹ́yìn Yorùbá tó máa fi wá sílẹ̀
ọmọ ọ̀pọ̀ tó ń ṣe kábíyèsí ẹ̀yìn náà dẹ́ mọ́ wà á fẹ́ tẹ̀lé kàwé náà yín náà mọ̀ ẹ má tẹ̀lé Tinubu ẹ má ṣe pọ̀npọ̀ ìtẹ̀lé Tinubu àwọn báwọn lọ fi yín síbẹ̀ náà lọ fi yín jẹ́ ẹ̀wọ̀n ọlọ́run dẹ̀ sọ pé ó kọ́ sí náà nìyẹn kábíyèsí ẹ má tẹ̀lé Tinubu àwọn anìkẹ́ ẹ̀wọ̀n àwọn ẹlẹ́jọba lé lórí ọlọ́run tó fi yín síbẹ̀ ó mọ̀ ìgbà ìdí sáfẹ̀ náà ló fi yín síbẹ̀ tó tẹ̀sí pẹ̀jẹ́ tó Tinubu náà ló fi yín síbẹ̀ ìfà Tinubu náà ni so ọlọ́run ọmọ yín náà tọ́lọ́run ọmọ yín kò fi yín síbẹ̀ kò kẹ́kẹ́ débẹ̀ so ẹ̀wọ̀n anìkẹ́ ẹ̀wọ̀n àwọn ẹlẹ́jọba lé lórí ni ó bá jẹ̀ṣẹ̀ sí lọ́rùn torí pé òwe oṣù kọ́tẹ̀ kó ṣe lọ́wọ́ fẹ́ pàtó jẹ́ ti ń wá ó kó ṣe lọ́wọ́ fẹ́ pọ̀ wẹ́pọ̀ lẹ́sìn sọ́jọ́ ti sá lọ. Òun náà wá rẹ̀ náà nìyẹn ṣé bàbá gba Yorùbá wa ní ìsìn èmi máa kọ́ pálí kò pátá fún ìlà máa kọ́ pálí mi kápá àwọn ọ̀pọ̀ ìlà fún fún àgbẹ̀dẹ nílẹ̀ Yorùbá ni. Ọlọ́run máa lọ sí skul Yorùbá skul òwe ìtọ́ra kọ́ òwe ló máa ń gbà mí wọ́n parí. Èdè mi là identity mi Ọlọ́run ẹlẹ́dàá gbọ́ èdè mi dùn òyìnbó òyìnbó bẹ́ẹ̀ òyìnbó kókó dáná sọ òyìnbó tí gbogbo yín ti máa fẹ́ ká kí ló tẹ̀lé pẹ̀lú òyìnbó bọ́tà òṣè ojú ọmọ ìyá àti òfin kọ́ni kí ló tẹ̀lé àtò òyìnbó. Èdè mi dùn dáadáa àti wọn kọ́ òwe tó máa ń lè ké pa ẹtí bí wọlé pa bábí ìṣẹ̀jẹ̀ ká gba ilẹ̀ wa àti gbọ́ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe wọ́n mọ̀ pé ìran Yorùbá nǹkan tí wọ́n sábẹ́ yẹn tó máa dìbò jáde nǹkan tí wọ́n sábẹ́ yẹn jáde ilé ìsìn ẹ̀kọ́ báwọn ilé ìsìn ìbò ìrọ̀lẹ́ so kábíyèsí ẹ jẹ́ ká gbalẹ̀ wà ṣètì gbọ́ ọmọ ṣé bí gbà tó fẹ́ gbé ìjọba sílẹ̀ ṣé 1914 yẹn náà ni wọ́n fẹ́ 1914 náà tó fẹ́ àmàkálẹ̀ ìtura wọ́n mọ̀ wọ́n ti rí wípé àwọn ọmọ Yorùbá yà ọmọdé smart wọ́n gbọ́n àwọn onílé control wọn Yorùbá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́run tẹwà dáadáa kábíyèsí wọ́n rí pé àwọn eléyìí gbọ́n wọn smart ọmọ ọ̀tọ̀ ń ṣe náà bá sọ pé wọ́n rí ìgẹ̀ náà ní tọ́jú jẹ́ kí Awólọ́wọ̀ kó débẹ̀ wọ́n mọ̀ nǹkan ṣe wọ́n ti wọ́n pé Awólọ́wọ̀ ìpínlẹ̀ ìkọ́ńtà àwọn onílé control ẹ̀ wọ́n fi gbé fún àwọn Fúlàní wọ́n mọ̀ ẹ̀kọ́ gbọ̀ wọ́n lè mọ̀ gbọ́ máa ń rí fún power wọ́n mọ̀ ẹ̀kọ́ gbọ̀ so wọ́n rí pé àwọn lè control wọn ó mọ̀ British gbọ́ ọmọ ọmọ tó ń ṣe ọkùnrin wa pọ̀ wọ́n kí ọmọ bẹ́rẹ̀ ọkùnrin kan bá ṣe kan náà wọ́n mú wá Nàìjíríà kábíyèsí ọmọ yìí ni mo jẹ́ o ọmọ yìí ni mo jẹ́ bí gbogbo yìí ni lóyún bá sọ̀rọ̀ ṣùgbọ́n mo kàn gbó náà ní ara ń tèmi náà ni bí àṣẹ ń jẹ wọn ni pé kó rí bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bá o ọlọ́wọ́ dalẹ̀ wá fún wa lẹ́yìn mi. Hello. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ bá dá sí tò. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé sà. Àdí o, àdí ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé àjọdílẹ̀ dèrí láìpẹ́ láìṣúná ni ẹ ṣé gan, thank you. Ọ̀rọ̀ àwọn akábíyèsí bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ akábíyèsí yẹn, àwọn ọba tó kú ti wà, a lè àwọn ọba tó lé olóṣèlú náà. Àwọn òbí nínú ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti máa ń sọ pé a kiri pé lẹ́kùn lòdì dáàbò fún ìṣẹ́ rẹ̀. Ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ ká mọ̀ wá. Àwọn aláwọ̀ pèsè ń bẹ̀ fún ẹsẹ̀ tó lóye fún lóye. Ibi kọ́ máa bọ̀ rárá ní ibẹ̀ láti wá sí ní pẹ̀lú àwọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ, yálà nígbà tí wọ́n ní wọ́n ti tó ìbọn wá láti tó máa dé náà fún ìbáyọ̀. Ìgbà ọ̀gá fún fásọ̀rọ̀ pẹ̀ lóye. Ìgbà àgbẹ̀fọ́ sọ pa lóye náà. Àwọn ọba yẹn, ìgbà àgbẹ̀fọ́ sọ pa pé àbúrò ìdí máa wá sí àwọn ẹ̀yẹ ìdí máa wá sílẹ̀ sí àwọn. Ìgbà àgbẹ̀lẹ̀ pé orí àtàkì ẹ̀jẹ̀ fúlọ́ọ̀ṣù. Ìgbà àgbẹ̀wò bẹ́ẹ̀ ṣe gbọ́mọ́ onípẹ́kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá yẹn olóṣèlú tó ń kọ̀ǹtró wọn. Àwọn ọ̀dọ́ nínú àbínú àmọ̀ pé ọjọ́ pẹ̀lú olúwa. Ìyá mi tó wá jẹ́ sọ̀rọ̀ fún yìí. Lẹ́rí nílẹ̀ Yorùbá bá wa sí. Bẹ́ẹ̀ ló lè bá. Bẹ́ẹ̀ni mo ń gbọ́ yìí mo ń gbọ́ yìí. Nílẹ̀ Yorùbá bá wa sí. Fúlàní tó ń pa Yorùbá tó ń pa wá
wọ́n ti pé sọ́nà méjì báyìí o. Àwọn kan pa wọ́n pààyàn nínú láàárín ìlú ẹ̀ lọ́wọ́ òrùlé ló tọ́ àlọ́rin tó pa ọmọbìnrin yẹn. Ṣé Fúlàní ni? Fúlàní ilé ẹgbẹ́ ìgbè nígbà tó bá yẹ̀ lọ fún mi pé kọ́ńtà tó ìgbà bí ẹ̀ bá rí ojú Fúlàní kó tó mọ sọ́fẹ́ mi bí. Ṣé ti yẹ òdìgbà tó bá tẹ̀sẹ̀ lọ pé ìjọba ìlú Fúlàní bẹ́ẹ̀ ti gbé tó mọ̀ pé pupa lọ́ máa bí bí. Lẹ́gbẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ni mo gbọ́ yìí. Ṣé ẹni tó sọ ọ́ sọ̀rọ̀ ẹ̀fọ́ yẹn? Àwọn Fúlàní Ìlọrin ọ̀bẹ yẹn. Bí Fúlàní ló bá yẹ ẹ̀sùn. Lójú rẹ̀ Fúlàní Ìlọrin ni wọ́n ń ṣe Yorùbá. Ẹ̀yin ò rí mú wọn ló Fúlàní lóde. Ẹ̀yin ò rí mú ẹ̀rú ẹ̀rú mú wọn lé wọ́n tó lé Fúlàní ẹ̀ máa dá Fúlàní mọ̀ náà. Òdìbò tó bá yẹ sọ ìwé pé Fúlàní lóde Fúlàní kọ́ lé lé ìta. Fúlàní Ìlọrin ni wọ́n kà ń kírun kọ Yorùbá ni. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Àwọn ilé ẹni tó báyà káàkiri ẹ̀ àwọn ọlọ́rin àwọn Fúlàní Ìlọrin yẹn wọ́n pààyàn nínú ìlú wọ́n lè tún láwọn tó pààyàn nínú pé tó ń dábàá gbalẹ̀ wa gbogbo orúkọ yìí wọ́n máa kó nílẹ̀ àrígbé orúkọ àrígbé orúkọ báyìí mọ́. Àwọn àǹfààní tó wà nínú kápá Yorùbá ní ìṣòro yẹn. Àwọn Fúlàní kan pààyàn nínú ilé àwọn kan lè pààyàn nínú ìgboro lálẹ́ ní nínú ìgboro. Gbogbo ẹgbẹ́ rẹ̀ wọ́n sọ̀rọ̀ nínú ọ̀rẹ́ yẹn lórí àwọn ọmọkùnrin àwọn mẹ́sàn-án lọ́rùn òkú ní ìtọ́jú. Tẹ́lẹ̀ wọ́n yẹ̀ bá ní gbogbo wọn. Fúlàní tó ti ń bẹ̀rẹ̀ yìí Yorùbá tó ti bá wa Yorùbá tó ti bá wa pé orúkọ wọ́n tún ń fi orúkọ wa orúkọ ìdílé ọba sí orúkọ wọn. Àti kẹrọ bẹ́ẹ̀. Adé kìíní kan Adé kìíní kan Adé kìíní kan Adé kìíní kan sọ̀rọ̀ àwọn Fúlàní tó dábàtà. Báwo ṣe máa rọ̀ lọ́dọ̀ tó Fúlàní tó jẹ́ Adé kìíní kan Adé kìíní Adé oríṣiríṣi orúkọ kí Yorùbá máa ń gbé. Yóò Fúlàní jẹ́ àwọn ní àwọn ìgbé kà sí ìṣòro tí wọ́n jẹ́. Àwọn Yorùbá ní àwọn olùwà àdúgbò àti wà nínú ìdílé láti ìdáwà. Ọlọ́run gbàdé wa. Èkìtì àti wà nínú ìpè. Ọlọ́run ṣàánú wa. Lẹ́nu sí àwọn kan tẹ́lẹ̀ àwọn ẹlẹ́bà òkú wọ́n ń gbé káàkiri. Ẹgbẹ́ ọgbọ́n ìlànà wọ́n pín náà fún ọ̀dà àdúgbò di àdúgbò fún ọ̀dà àdúgbò di ìdìbò tẹ́lẹ̀ pé báyà àdúgbò fún wa. Àdúgbò ni wọ́n pín náà wọ́n máa pọ̀ ní iná wọ́n fún adé náà ní 2 days. Lórí ọ̀rùn lórí èdè ọ̀rùn 2 days àwọn àbí ní ọ̀rùn 2 days àwọn àbí ní iná. Ní ìlú tó lọ́ba tó nítorí tẹ́gbà ní òkú tẹ́gbà tẹ́gbà tó láyé ọ̀rùn. So sábà tó máa fẹ́ fún wa ní 2 days yẹn wọ́n wà ní ìtàlọ́sàn ó di òkú tẹ́lẹ̀ bọ́dí. Sábà máa fi dáadọ́ máa ń lọ ẹ̀rọ wọ́n ti pa padà. Ṣáyé ni. Ẹ̀dá kò sí ìlú nìyẹn. Kí náà dájú pé kí ni tó wà ní ìta wà ní ẹ̀ ń bá dùn. Ẹni tí ó yẹ pé ìròyìn ló wà lára ẹ̀ tẹ́lẹ̀. Ìjọba pé tó máa fún yín ní pépà nínú ilé. Happiness yẹn máa tún change. Wọ́n máa rà ókè. Àwọn kò ní wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tí wọ́n lọ́wọ́ kò sí lọ́wọ́ kò sí kankan kò sówó lọ́wọ́ ẹ̀ wọ́n á kọ́ owó parẹ́. Ètò bá wà nílé wọn máa tíkì yẹn máa reduce. Ẹ̀kọ́ síná bísí gọ́ọ̀mẹ̀ntì bá tí ń gbọ́dọ̀ àpárọ̀ lọ ní ẹ̀. Ó sí náà nínú bá wà lẹ́wọ̀ àwọn àti ìwà àwọn àtúkàlẹ̀ fún ọmọ àwọn ẹgbẹ́ tí wọ́n fẹ́ lọ sí ìta àkàtúntò ìṣẹ́ tí wọ́n ṣe. Bàbá mi ní wà wà òkè. Wọ́n jẹ́ bá mi lọ́wọ́ lórí ìtàlórí kọ́ńtẹ́sì ìjọba ìtàlórí kọ́ńtà àti ní ìfúnlẹ̀ ṣùgbọ́n kò sí náà. Wọ́n yẹ ẹjọ́ pé mi lórí kí a ṣùgbọ́n àkókò àtàkù àwọn ọmọ oríṣiríṣi lẹ́nu mi yẹn ìṣúná pé bí ìgbà náà wà sí òkèèrè. So, ọlọ́run ayé wá nínú ìgbésẹ̀ tó ń kàwé sí pé gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tó bá táwọn bá wọn pàjá tí lórí ìlú ìsọ̀rọ̀ Yorùbá ti ọ̀dẹ́ ti rá lè síta ẹ̀rọ máa ń gbéra. Lẹ́yìn tí díẹ̀ jíjà lórí kámúra lẹ̀ ẹ̀rọ máa ń ṣe pósítà kọ́ máa ṣe pósítà. Ẹ̀rọ máa ń ṣe bá gílọ́ọ̀bù báyìí kọ́ lọ ṣe báyìí ẹ̀rọ máa lágbára kó lọ ṣe báyìí. Ẹ̀rọ ìtura ẹ̀rọ múra láti máa jáde àdè máa lọ. A máa lọ a máa kó inú gbèsè náà lè jẹ́ àwọn ìdíkù nínú bíìsì mẹ́tìrì àwọn yàrá máa kó ọ̀dẹ́ yàrá máa jáde. Abẹ́rẹ́ ọlọ́run. A máa fọ́ bíìsì mẹ́tìrì àwọn yàrá máa jáde a máa fọ́ bíìsì mẹ́tìrì àwọn yàrá máa jáde agbára ọlọ́run. Nínú bíìsì mẹ́tìrì àwọn a lè máa fọ́ bíìsì yẹn láṣẹ tó ń parí. Wọ́n kó bá jẹ́ ti ọlọ́run ọba lọ́nà àwọn alálẹ̀ a máa fọ́ bíìsì mẹ́tìrì àwọn yàrá máa jáde tó bẹ́ẹ̀ láti tara ọlọ́run. Tọ́wọ́ ti pé láyé ọmọ Yorùbá
Yorùbá ẹ jáde tán ẹ gbọ́dọ̀ jáde tán ibi tí wọ́n sọ̀rọ̀ ìfẹ́ kúrò ẹ jáde tán ẹ̀fọ́ òbí dáadáa ẹni bá fẹ́ fẹ́ òbí lóko àbí kò fẹ́ dáa fún ọ ní Nàìjíríà wọn Yorùbá lè máa jáde tán ni wọ́n máa jáde tán àyè máa wà lóṣù tí ni ìjọba ìṣẹ̀lẹ̀ lábẹ́ mọ̀ kò sí fún kọ́ńtà máa pàgbà náà nípa gbogbo ẹ̀ tẹ́tẹ́ pa wá. ìgbà náà pa àwọn èèyàn kan ikọ̀ ọ̀rẹ́ nípa wá wọ́n sẹ́ni wọ́n ti tẹ́tẹ́ pààyàn lọ́ọ̀lì bí sùúrù àlùdá bẹ́ ṣe àdàlú abẹ́bẹ̀rẹ̀ lẹ́tọ̀ wa ni wọ́n ti di jọ rálì ẹ̀jáde náà yìí ni ọ̀yọ́ ọmọ Yorùbá olórí kí ọmọ Yorùbá ni o ẹ̀jáde náà ìwọ̀n kúlọ̀ ìtọ́wá bẹ́ẹ̀ lọ sọ mẹ́sàn fún ọmọ ẹ̀jáde pẹ̀lú ọmọ ẹ̀jáde ìtọ́jú ẹ̀bá rí lẹ́yìn ìgbà yẹn abẹ́yẹ olóṣèlú náà máa ń pèsè àárín wa pèsè àwọn akẹ́kọ̀ọ́ àwọn máa àbáwọn ikúkú olórí kúkú tẹ́tẹ́ pèsè àárín wa tẹ́tẹ́ bẹ́ẹ̀ wà láàrin ó ti jọ ẹ̀ náà bí lukúnlẹ̀ lóko ni bí tàkùtẹ́ lóko ni ìpàdé lọ́sà ìyá mi ọ̀gá àgbàgbà ẹ ṣe mo dúpẹ́ ẹ ṣe gan ẹ ṣe pẹ̀lú àbídásí thank you so much ẹ ṣe gan ó dàbọ̀ bye. Mo ti bọ́dà mi sọ yẹn 25 years mo ti dé nílùú ìgbélé 25 years mo ti dé ẹ̀mẹ́jì lọ ẹ̀mẹ́jì iná tó dẹ̀ mú lọ yẹn wọ́n mú lọ wípé atẹ́gùn fẹ́ wọ́n ti fún wa ní notice láti ó pọ̀ ọ̀sẹ̀ kan àwọn weather forecast wọ́n ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ atẹ́gùn yẹn fẹ́ níbi wípé pẹ̀lú wá ṣe tilẹ̀kùn gbogbo wíńdò ó ṣe tìtìtìtì ní ọmọ pa iná yẹn kí kókó má ba nǹkan jẹ́ 25 years mo ti dé ẹ̀mẹ́jì péré ni mi ò rí iná pé lọ́tẹ́gùn yẹn ṣe lọ tán méjì láàrin 5 hours gbogbo atẹ́gùn yẹn tó ti ṣe lọ múná dé padà múná yẹn lọ bí 5 hours lọ ẹ̀mẹ́jì péré báyìí lọ́mú lọ́rọ̀ fún 25 years kò dé mọ̀. ìgbà yẹn lọ́dẹ̀ kẹ́lẹ́lẹ́ tí wọ́n ti sọ nínú news pé ọmọ amúná lọ kọ́ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. hello ìyàwó ṣe kẹ́ ń gbọ́ mi. ẹ máa kó ètò. adúpẹ́ pé a rí yín live èyí tá máa ń rí wò yìí tẹ́ ti ṣe sílẹ̀ ni mo àtúwá ń jàǹfààní ẹ̀ àtúwá ní kí gbogbo àwọn platforms wa náà wọ́n ń jàǹfààní ẹ̀ ní gbogbo YouTube wa àti Mixlr so àwọn tó ń wò yín nísìnyí wọ́n ti lé ní 10,000 torí iṣẹ́ tí a bá ti pè ní mídíà ohun yẹn gbọ́dọ̀ lọ sókè dáadáa so inú wa dùn pé a tẹ̀ láǹfààní àti rí yín live báyìí so a connected sí gbogbo àwọn platforms wa tó kù náà mo á ní kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun so kí ẹ lè bá wa túbọ̀ bá wa sọ fún àwọn ìyá wa tó kù torí àwọn tí wọ́n ti gbà fún Yorùbá nation Ọ̀ṣun state nísìnyí wọ́n tún fẹ́ lọ dìbò election local government mo wá ń bi àwọn èèyàn wa pé láti 1999 Oyinlọ́lá ṣe nígbà military administrator kí ló mú jáde 0 Rauf Arẹ́gbẹ́ṣọlá ṣe kí ló mú jáde 0 Oyètọ́lá tó ń dà lúrú láàrin wọn nísìn kí ló mú jáde 0 Adeleke ń bá lọ báyìí nísìn tẹ́ bá rántí pé Ọ̀ṣun state ní December ni wọ́n jẹ́ kó yé wa pé àwọn Fúlàní tó jẹ́ terrorist wọ́n mú wọn ní Ọ̀ṣun state that was only in December ní Ọ̀ṣun state ni wọ́n náà ti mú wọn so in tí mo wá understand ni àwọn tí wọ́n tún náà wọ́n fi dìbò ẹ mọ̀ pé àwọn olóṣèlú ẹnu wọn dùn gan ISWAP kò tẹ̀ ń ṣàwọn kéékèèké lọ́mú òun ni ó wà níwájú wa ẹ̀. How DSS bust ISWAP terrorists who pose as watch repairers. ṣe rí à ń fi ẹ̀bẹ́ èèyàn ṣe gbọ́wé lèmi náà ṣe gbọ́wé ẹ̀mọ̀ pàtijọ́ pé níta náà ni ọ̀yẹ́ ọdún tẹ̀yìn náà ti lò yẹn lèmi náà ti lò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọ́n expect pé nígbà tí Fúlàní bá wọnú títì gan tó bẹ̀rẹ̀ sí yìnbọn gbòòs tó bẹ̀rẹ̀ sí jólé ló rò pé bóyá intanṣan yẹn ló ṣẹ̀ máa erupt now nígbà tó bá ní ẹni tó ń tún aago ṣe watch repairer ó wà níta but ISWAP terrorist ni
the question ni gbogbo àwọn tẹ́ lọ ń bá ra noodles, àwọn tẹ́ ń jẹ noodles lọ́dọ̀ wọn, àwọn tẹ́ lọ ń ra ìrèké, àwọn tẹ́ ń ra puff-puff, tẹ́ ń ra this, these are all terrorists tó ń gbé láàrin wa. So ó wá ṣe ni láàánú pé àwọn mẹ́wàá tọ́nà mú yẹn nísìn ibẹ̀ la máa gbọmọ. Inú Ọ̀ṣun state náà ni ó súnmọ́ palace bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ǹkan. Mo wá wọ́ndà pé ṣé bí a ṣe parí security summit a ṣe yẹn ṣé bẹ́ẹ̀ náà la máa fi dé. Ìbéèrè ni a gbọ́dọ̀ yájú sọ́ba àtó bẹ́ẹ̀, but ṣé bí láìfù ọmọ Yorùbá ṣe máa lọ náà lélẹ̀. Ǹjẹ́ mọ̀ pé lẹ́nìí náà lánàá wọ́n launch ìwé olórí burúkú Babangida tó ní kú síbi táṣù ẹ̀ wà 17 billion naira ni wọ́n raise lórí ìwé yẹn nìkan. Dangote nìkan fi 8 billion sílẹ̀, Abdul Samad ó fi 5 billion sílẹ̀. Alákìjà ní wọ́n fẹ́ ká mọ òyẹ́ mọ̀ pa máa tákù òun torí pé Alákìjà wà lára àwọn tí ó gba kí ló ń pè lọ́wọ́ ìyàwó Babangida ìyẹn Mariam oil block ibẹ̀ lòun náà ti rówó, so wọn disclose èyí tó ń fi sílẹ̀, but Dangote fi 8 billion fún ẹni tó bayé jẹ́. Tí Babangida ṣẹ̀ wá sọ pé kí gbogbo ọmọ Yorùbá ẹ má bínú o, ẹ má bínú sóhun o, Abiola ló win ní election June 12, but àwọn globalist àti Fulani caliphate wọ́n gbà kóhun gbé fún Abiola. Àwọn èèyàn dẹ̀ rẹ́rìn nínú event yẹn. Mo wá wọ́ndà pé kí ni wọ́n rẹ́rìn fún, kí nìkan tó ń pa wọ́n lẹ́rìn, kí ló funny. Ẹ jẹ́ a gbọ́ bí Babangida ṣe sọ. Credible, free and fair elections were held on June 12, 1993. However, the tragic irony of history remains that the administration that devised a near-perfect electoral system and conducted those near-perfect elections could not complete the process. That accident of history is most regrettable. The nation is entitled to expect my impression of regret. Now, kí ni wọ́n pàtẹ́wọ́ fún pé Babangida ń jẹ́wọ́ póun lòun bá yíwá jẹ́, àwọn kan dẹ̀ ń pàtẹ́wọ́. Ṣé rí àwọn ọmọ Yorùbá tí a bá sùn táà dìde ṣé rí gbogbo àwọn the next generation àwọn Fúlàní tó ń bọ̀, ẹ má ní kàwé o, àwọn náà ti ń kàwé o, Yorùbá kàwé, àwọn alákọ̀ọ́kọ́ gbogbo history yẹn ká tutù ẹ̀ dànù. Wọ́n ti tẹ bá rántí pé èyí tó fẹ́ blow American Airlines ó wá kàwé ní London. Most of ọmọ Yorùbá tó wá kàwé ní London wọ́n rówó fi ṣe owó school fees. Ìyẹn shoe bomber tó wá kàwé ní London tó tún fẹ́ blow American Airlines, the shoe bomber ìyẹn ọmọ Nàìjíríà yẹn Mutalab. So Umar Farouk Abdulmutalab. So if taban rò pé bóyá wọ́n kàwé, they are now well read and they will take over through through terrorism, wàá gbà through power. Irú power wo la mean? Wàá gbà through politics. Wàá fún àwọn ọba wa kan níyàwó lọ́dọ̀ wọn, wàá fún wọn lówó, so wàá tàn wọ́n. Ta ló lè sọ pé ọmọ Yorùbá ni president báyìí? Àtẹ̀mọ̀ pé ọmọ Yorùbá ni president because kò tẹ̀ sí yàtọ̀ láàrin wọn àti Buhari báyìí, because ọmọ Yorùbá tó ti pa pé Tinubu wà lórí oyè nísìnyí, ìyá máa wọ́ndà pé ṣé wọ́n tẹ̀ ní sympathy fún wa ni, ṣé wọ́n ní sympathy. Now the question is ṣé bá ṣe máa bá lọ lélẹ̀. So mo kí gan ìyá wa fún ètò tẹ́ ń ṣe, torí pé mo mọ̀gbà tẹ́ ní ẹ máa jáde, kò ṣe pé yàn kan fọ́ọ̀sì yín, ẹ̀yin náà wo pé background ẹ̀yin wà tẹ́lẹ̀, àwa mọ̀ yín láti 4 years, ẹ̀yin lẹ́kọ̀ọ́ tún wo pé Yorùbá nation rẹ̀ báwọn kan tún wọ́ ọ̀tẹ̀ tí wá jẹ́ kí Yorùbá nation yẹn ṣe ní nǹkan tó gbé kalẹ̀. Distraction ti pọ̀ jù. A lè solve problem Nigeria, kò sí problem Nigeria tá bá mú wa ta fẹ́ níta lè solve ní pé ká gba country wa káwa máa wá deal àwọn lè rí justice fún Mohbad, kò ń ṣe pé ó ń wà káwa náà rí justice fún Jùmọ̀kẹ́ Oyèlékè, Àyànwọlá Bámiṣé,
àwọn ẹ̀gbọ́n ẹ̀ sì pè mí lánàá ó ti pọ́dún mẹ́ta àìtí rí justice fún Sanwó-Olú nísìn ó lọ kí àwọn nígbà tí èèyàn kan kú lẹ́nìí àbí lánàá àbíjọ́ òní Sanwó-Olú sáré lọ síbẹ̀ ó lọ kí wọn àwọn family kan torí àwọn yẹn oil magnet lọ pé máa náà but aláti fọ́ọ̀sì Sanwó-Olú kó lọ mú ọ̀tẹ̀ rò kó tẹ̀ kí àwọn family àwọn àyàn wọlá ó dà pé ó rán yàn lọ ni it didn't go kò lọ so because kò rí àwọn family yẹn ṣé a gbọ́dọ̀ ní gọ́ọ̀mẹ̀ntì tiwa wọ́n bí gọ́ọ̀mẹ̀ntì náà dá whoever you are kíyàn ọmọ Yorùbá kú number one ó tẹ̀ nígbà fún ẹ so Sanwó-Olú sáré lọ síbẹ̀ mo rí image yẹn ní orí page wọn pé torí pé àwọn èèyàn olówó ni wọ́n ó sáré lọ kí wọn but nígbà tí wọ́n pa Àyànwọlá it didn't go kò lọ so the question is ṣé bí irú life ta fi máa gbé lélẹ̀ irú all this fake life and tabana andro ìjọ la fi dúró dà òun lélẹ̀ òun náà wájú mi àná ló lọ àbíjẹta on the 18th today alongside my deputy àwọn méjèèjì lọ́jọ́ lọ Ọbáfẹ́mi Hamzat and other officials ó tún kó officials dání the Lagos state government paid a condolence visit to the home of the family of Chief Samuel no ọ̀tọ̀ nìyẹn kò ṣe é mo fẹ́ mú kò tẹ́ ṣe Táyọ̀ Adébánjọ nìyẹn èyí tó lọ yẹn but ó lọ sí one particular one mo rí that details yẹn mọ́ níbi tí mo ti pick news yẹn so it seems that we are waiting for a miracle pé kó ṣẹlẹ̀ miracle kankan dẹ̀ lè ṣẹlẹ̀ kò sí miracle kankan tó fẹ́ ṣẹlẹ̀ àwa la máa jáde ẹni máa kú ẹni máa yé ni it's as simple as that we can't continue like this èèyàn destroy 1993 election and Ọ̀ṣínbàjò and all of them after many years onítorí pé òun ti confess Ọ̀ṣínbàjò ló kó host event in Abuja Ọ̀ṣínbàjò tó bá tiẹ̀ jẹ́ as the vice president tó jẹ́ kó ní kankan ṣe wọ́n tún wá ń donate owó wa náà lọ́jọ́ ń donate 17 billion naira ni owó tó donate ní Abuja lánàá 17 billion kò ń ṣe mílíọ̀nù billion Dangote nìkan ó fún wọn ní 8 billion inú owó wa náà ni so and if anybody is expecting pé one miracle kọ́ máa ṣẹlẹ̀ èèyàn kankan máa wá gbà wá well I'm very sorry nobody is coming to help anybody tó bá ti pè fún rally it's up to every one of us wọ́n sọ̀rọ̀ ibi tẹ́yìn wà ní sẹ́yìn náà gbádùn èmi náà gbádùn níbi tẹ́mi náà wà but we are concerned we are worried òun la ṣe ń ṣe gbogbo ilé tá a ṣe and we pray that kọ́lọ́ túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá wa Professor Akitoye kí wọ́n lè kó wa délẹ̀ lérí so ẹ jẹ́ tún fáwọn ẹlòmíràn láàyè kọ́ lè pè adúpẹ́ because àwọn tó bá mọ mọ́mí tó jókòó yìí ní so too much in the last 4 years torí pé background lẹ́wà kó tó di pẹ́ tún gbójú jáde and it's not easy mo rí bẹ́ẹ̀ tẹ́ adjust ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ kò àwọn ẹ̀gbọ́n kan tó jáde gbà mí nǹkan àti jáde wà tẹ́ ọ̀pọ̀ òde fìlà so it's a very big task but to come out ìyà ń jẹ́ àwọn ọmọ yín ni àwọn family yìí wọ́n bá tẹ́ bá lè sort out nílé but ẹ wà worried fún ilẹ̀ Yorùbá mo dẹ̀ dúpẹ́ fún mo ní dárúkọ state yìí ká má wà bias but gbogbo ọmọ Yorùbá ẹ bá wa kíyàwó Ajé Olókun 4 years látijọ́ wa movement background ni wọ́n wà kó tó di pé wọ́n tó wá jáde kéèyàn tún lè tó jáde báyìí tó náwó tó nára tó tó wá gbójú jáde ọmọ a máa tátán síbẹ̀ ni o a máa tátán ẹni tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ brother mi Azeez Shakiru ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó bá fi ṣẹlẹ̀ ní kó àwọ̀ tẹ̀gbọ́n kankan tó fẹ́ ṣẹlẹ̀ kíyàn kankan má dẹ̀ ríran kankan kọ́ má lálàá kankan tẹ́ bá fi lálàá kẹ́ bá bàbá God sọ̀rọ̀ padà kẹ́ dá padà sọ́dọ̀ bàbá God. This is not the time to convince us. This is not the time to distract us. And this is not the time to put fear on our heart. Mo wo bàbá Èkìtì lọ́ọ̀ kí n tó join ní nísìn. Kò sí ná. Èkìtì state ní sàn ọmọ wọ̀ rí ná. Wọ́n sọ owó náà wọ̀ fún wọn níná. How is it going to develop? Tàbádẹ́ náà dúró everybody lọ́la ń pa. So bó ṣe jẹ́ nìyẹn. So mo kí gbogbo àwa tí wọ́n ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Tẹ́bádẹ́ ti wọlé èèyàn wa. Ẹ máa pín ètò. Alẹ́ ń dúró de kó wá sọ́ọ̀pù àwọn tó lówó nísìn Dangote fún yọ̀kan 8 billion nísìn àwa ní kẹ fún alówó nísìn ìyá ìnáwó kò ṣe pé kò tún ná ó sì ná wọ́n sì send owó sí wa láti 4 years ó tún jáde ó tún gbójú jáde pé because passion tí àwọn ní fún Yorùbá nation ló ṣe jẹ́ kó tún gbójú jáde àwọn ní láti gbójú jáde ṣì ẹ̀ ń lọ gbójú jáde ṣe wá rò pé yìí sì
so táwọn kan bá wá jókòó tán ní ẹ pé Yorùbá nation yẹn kò lọ́bi kankan irọ́ lẹ́pà o a máa fọ́ mo ti sọ pé tá a bá pọnlẹ̀kùn yẹn títí tá a bá rí sí a máa fipá já ní mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe gan ẹ kú ètò sà ẹ kú ètò mọ́mì bye for now. Yorùbá nation yẹn kò lọ́bi kankan irọ́ lẹ́pà o a máa fọ́ mo ti sọ pé tá a bá pọnlẹ̀kùn yẹn títí tá a bá rí sí a máa fipá já ní a máa já ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe wọ́n ní lọ́sà. Ẹ ṣe brọ́dà mi, ẹ ṣe gan, thank you so much, mo really appreciate mi, ẹ ṣe gan, ṣe. Wọ́n ní bí bàbá dojú dé, àáṣí, bí ó sì ṣe é ṣí, àáfọ̀ àwòrí yẹn pa, orí òwe yẹn pa, kó sì yẹn lẹ́nu. Alright? Love you. Ọmọ mi mo bá sọ̀rọ̀. Bí bàbá dojú dé, àáṣí. Bí ó sì ṣe tó sáré kó sí mi lórí nísinsìnyí o bí ó sì ṣe ṣí àáfọ̀ yamayama ni àáfọ̀ ní oníyẹ iṣẹ́ ọlọ́kà iṣẹ́ èyí tẹ́ bá wa ṣe jẹ́ ẹṣẹ́ ọkọ̀ ìbínú ọmọ mi ti dé mo fẹ́ lọ rí ó ń pè mí ẹ má bínú ṣe ti gbọ́ ẹ ṣe gan adépàdé ayọ̀ tó dàbọ̀ bá ẹni kan. ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Babangida olórí burúkú tẹ́ pé orí wíìchàn yẹn ló máa padà kú sí ẹ̀yin náà ẹ̀gbọ́n tí Babangida sọ ẹ̀gbọ́n tí Babangida sọ ní Àbújá lánàá ẹ̀gbọ́n tí Ọ̀ṣínbàjò sọ ní bíbá ẹ wá wọ́ndà pé ṣé ayé tá máa wà náà lélẹ̀ àbí a máa kúrò ní Nàìjíríà it's up to us. ẹ ní sóríire bẹ ṣe sọ pé nation yín born bastard ẹ ní sóríire àtiwọ́ àti Babangida gbogbo yín pátápátá ogun máa pa gbogbo yín ni ogun gbọ́dọ̀ pa gbogbo yín ni nation òṣìwò ẹ ní sóríire fún ìyàtẹ̀ fi gbogbo ajẹ́ 8 years ni wọ́n wà níbẹ̀ tí wọ́n fi pa 29,000 ọmọ Yorùbá tó dákẹ́ tó ń dé fìlà bàbá Awólọ́wọ̀ tó born bastard short man devil gbogbo yín lẹ máa ríran wò bóyá láti Rẹ́mọ láti máa bẹ̀rẹ̀ bóyá láti Ògùn state láti máa bẹ̀rẹ̀ bóyá nínú state wa ni láti ní kí bàbá kí tó jẹ́ ká bẹ̀rẹ̀ ní tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ kákúkú bẹ̀rẹ̀ láti Ògùn state kákúkú jọ bẹ̀rẹ̀ láti Ògùn state lọ́dọ̀ bàbá Awólọ́wọ̀ kákúkú mú láti Ògùn state àríran wò ó kù díẹ̀ àwọn nation of foyin wọn olórí burúkú ó pe rẹ̀ ní professor ó jókòó tọmọ Fúlàní fọdún mẹ́jọ wọ́n pamọ́ Yorùbá kò rí nǹkan kan sọ sí wọ́n tún lè wá gbé wọ́ wá Babangida tún gbé wọ́ wá kó tún wá sọ̀rọ̀ ó lè gbọ́dọ̀ sọ fún wọn pé ó wà available ta ni ìyàwó ilé concept náà ta ni ìyàwó Ọ̀ṣínbàjò tó bá sọ̀rọ̀ pé ṣé ó gbọ́dọ̀ sọ fún wọn pé ó wà available kan wọ ẹlòmíì ṣe ẹ̀ tiri pé lórí burúkú làwọn Fúlàní ṣẹ́ni bọ́ ṣe ń lo gbogbo wa against ara wa ẹja gbọ́n tó ń sọ mọ́ bọ̀. Babangida from adulthood to the highest levels of public service. It is the story or stories of a journey of a nation. Kò ní dá fún iṣẹ́ má máa pè ní nation Nàìjíríà ò kì í ṣe nation Ọ̀ṣínbàjò you are a professor kò shut up níbo ló ti rí nation bàbá Awólọ́wọ̀ ṣe tí àwọn olórí burúkú òyìnbó àti Britain wọ́n jẹ́ kó rí ṣe ìwọ wá rò pé ó máa rí ṣe níbo ló ti rí nation níbo lẹ ti rí nation òfò níbo lẹ ti rí nation àdánwò tẹ kó gbogbo wa sínú ẹ̀ tí à ń jẹ gbogbo ọmọ Yorùbá all over the world táàrí jẹ táàrí mu tá à ń struggle on a daily basis ogun máa pa gbogbo yín náà ní sóríire. Our nation, Nigeria. It is the Nigerian story. Complex, sometimes unpredictable, sometimes stranger than fiction. Ó gbọ́dọ̀ wà unpredictable because alien ni gbogbo wa àmọ́ra wa rí. So tó bá sọ pé wà unpredictable yes all right lóòótọ́ because we are alien àmọ́ Fúlàní rí àmọ́ Haúsá rí àmọ́ra wa rí and you cannot expect any growth inside something that we are alien. Ìwọ tó yẹ kó pé bàbá professor Akíntóyè ṣé ìwọ náà rọ́pò ti jẹ́ professor ṣé ìwọ wá nílà káyè ju bàbá Akíntóyè lọ mélòó ni wọ́n mọ̀ nípa bàbá Awólọ́wọ̀ ó fẹ́ wọn bàbá Awólọ́wọ̀ and then so what ó mọ bàbá Awólọ́wọ̀ tó bàbá Akíntóyè ẹ̀yin ìka olórí burúkú gbẹ̀yìn tẹ́yìn pé dání ẹlẹ́tẹ̀ tẹ́yìn sóríire ẹ̀yin olóṣì ẹ̀yin ìka ẹ̀yin àdánwò ṣé professor lélẹ̀ ṣé professor lélẹ̀ professor tó lè súnmọ́ bàbá Akíntóyè pé bàbá Akíntóyè bó lẹ bá ṣẹ́ dé ká la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ọkùnkùn ti disgrace ẹ àṣà ọ̀tẹ̀ tún lè gbé wọ́n wá kó wá sọ̀rọ̀ l'Ábújá orí pójú tiẹ̀ tó ń pè rẹ̀ l'Ọ̀ṣínbàjò born bastard. But always fascinating. Many of the key figures in this. Rí bàbá wèrè ẹ wo Babangida bó ṣe rí. Ẹ wo Babangida bó ṣe rí.
ẹ wo Babangida bó ṣe rí, ẹ wo Babangida, ẹ wo bó ṣe rí, ẹ wo bó ṣe rí já pẹ̀lú gbogbo owó ẹ̀, ẹ wo bí Babangida ṣe rí, ẹ wo yìí, ẹ wo Babangida, ẹ wo Babangida lórí burúkú, ó ń yà pampers oní pampers ló wà báyìí nísìn wọ́n dè mọ́lẹ̀, ó pa Délégi wá, ó pa mẹ́ni sójà bí àṣà brọ́dà mi Ṣòwòrẹ́, bí àṣà Ṣòwòrẹ́ ní Babangida ẹ̀jẹ̀ ń sùn lọ́wọ́ ẹ̀ ni, ẹ̀jẹ̀ àwa Ṣòwòrẹ́ lọ, Ṣòwòrẹ́ ní ẹ̀jẹ̀ ń sùn lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ ó ń sùn burúkú burúkú, ó ń sùn burúkú burúkú ni. And at the end of the day, that is exactly like that máa wò náà ní ìdí tán wò káàkiri ní orí TikTok àti orí Facebook náà ní àwọn olórí burúkú. Ẹ jẹ́ àwọn bàbá bí brọ́dà mi Ṣòwòrẹ́, Ọmọyẹlé Ṣòwòrẹ́ bó ṣe sọ. There is a plot to assassinate Ṣòwòrẹ́, wọ́n náà fẹ́ pa Ṣòwòrẹ́ o, wọ́n dẹ̀ ní Gbénga Daniel ló wà behind ẹ̀. Ikú kan lè pa Ṣòwòrẹ́, ikú kan dẹ̀ nípa gbogbo wa, gbogbo ẹ máa dàrú náà ni. Ṣòwòrẹ́ sì ń bọ̀ wá súnmọ́ wa, èyí tó sì náà ń wá revolution yẹn kò lè rí, gbogbo ẹ̀ sì máa dàrú náà ni. Bọ́jà gbọ́n tó sọ, this is the reason this guy Babangida, Ọbásanjọ́, Abubakar Salam and David Mark must be jailed. But ṣé Tinubu ní balls? Tinubu ò ní balls yẹn, àti sọ fún yín, Tinubu is a weaker element. Tinubu kò lè jẹ́lì Babangida torí gbogbo wọn lọ́jọ́ ń líkì àsàrà wọn. Ìwọ tí ìyà ń jẹ, don't expect anything from there, irọ́ ló pa, ó bẹ́tà kò súnmọ́ gbogbo tí ó wà nílẹ̀. Ẹgbọ́n tí Ṣòwòrẹ́ sọ today, ìyẹn ní ìjẹta yìí àbí lánàá rather, former Nigerian dictator olórí burúkú tó ń pè ní Babangida tó pa Délégi wá, ẹ̀jẹ̀ tó wà lọ́rùn ẹ̀ kò ń ṣe kékeré, ó pààyàn lọ rẹpẹtẹ ní ìyẹn Babangida yìí, tó bá nẹni tó pààyàn jù Babangida ni, letter bomb lọ fi pa Délégi wá, kọ́lọ̀ Elédùmarè kó fọ̀run tẹ́ Délégi wá. Nigerian dictator Ibrahim Babangida Maradona will launch his book which is expected to falsely blame late General Abacha. Sanya, ofe blame Abacha. How are you going to blame Abacha for what you did? Another wicked dictator for the annulment of June 12 election. On doing so, it will be admitting that they were free and fair. Hausa dìbò fún Abiola, Igbo dìbò fún, gbogbo èèyàn ló dìbò fún, Yorùbá dìbò fún. Yet, they decided to make that election into to cancel that election. Going further, Babangida narrative will be totally false, as his lifetimes have always been. Don't forget, Babangida killed journalist Delegiwa via Pasu bomb in 1986. One Mali to Onika keep Nigeria. Do you know that Babangida killed Delegiwa in 1986 with a letter bomb? Pasu bomb, rather. He murdered several military officers and a blossom friend in a phantom coup d'etat. He crashed a plane filled with military officers. He stole billions. What if only billion? Imagine somebody that has stolen so much and he has now also received 17 billion ní wọ́n dá fún Babangida lánàá ní Abuja tí ò bá mọ̀, olórí burúkú Fúlàní àmọ́ tó ti kó gbogbo wọn wá tí gbogbo wọn tó yẹ pé British ni gbogbo wọn ṣiṣẹ́ fún bó ṣe wà yẹn, àwọn ìka. He stole billion from Nigeria National Treasury, destroyed the Nigerian economy through SAP, social adjustment program, and introduced a fake transition program that he personally aborted in 1993. Olo aborted 1993 free election. As usual, he will blame someone else for all this. That is what he is good at. Let's continue to listen to how the book launch went yesterday in Abuja. Many of the key figures in this book and who shaped the history of our country are today. And that tells another story all by itself. And that is something truly unique about Nigeria. There's nothing unique about Nigeria. Go shut up, Osibajo. Kilo unique about Nigeria. What is unique about Nigeria? Lies, corruption, the killings of people.
destruction of human life, and the induction of terrorists into Nigeria. So what is unique about Nigeria that you want us to be excited and be grateful about? Isibajo, idiot. Kí ló wà unique about Nigeria? Kí ló fẹ́ ká máa dúpẹ́ fún Nigeria fún? Pé Nigeria ẹ kú oríire o. Do you know that native, I can't show the video, over 40 people were killed by Fulani terrorists. Níjẹta. Economy destroyed. Olóko lè lọ sóko mọ́. Olóko lè lọ sóko mọ́. Gbogbo businesses to wipe down. Àwọn èèyàn tọrọ jẹ lójoojúmọ́ ní lórí social media. Basic things of life people cannot. Ọlọ́run má jọ sick ní Nàìjíríà. Wàá rí ìyá wa pín bàbá. Wàá rí ìyá wàá pín ní bàbá. Tọ́lọ́run bá jẹ́ sick ní Nàìjíríà. Ìgbà ló máa mọ̀ pé Nigeria is not working when it comes to health care. Ṣé o ṣì ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́ nítorí pé ó lálàáfíà ni? Nítorí pé ó lálàáfíà ló ṣe ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́. Tó o bá ní àlàáfíà tó sick wàá mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Because some of you are good at coming out to say, oh, Nigeria is going to work. I pray one day you will not get into a kind of sickness. At the soil our past relationships may have been, and to still come together. So seated among coming together yẹn la gbọ́dọ̀ destroy. Àwa kan gbọ́dọ̀ make sure pé our coming together yẹn ó gbọ́dọ̀ end. Mo kí ẹ má kánjú ọlá Àdìgún brother mi. Mo kí ẹgbọ́n ìdáwà lórí ìtẹ̀mọ́ àbínú àlè máa dárúkọ for now. Àmọ́ kí ẹgbọ́n later. We must end that union. Kò dẹ́n tí tá gbọ́dọ̀ jẹ́ kó pẹ́ mọ́. Ṣẹ́ni tá bá jẹ́ kó pẹ́ sí, they will become more stronger, and like they said, àwọn ọmọ wọn la máa ṣẹrú ẹ̀. Àti ṣẹrú Babangida, àwọn ọmọ Babangida àtàwọn nephew àtàwọn tí tọ́ti sọ de èèyàn láàrin wọn, àwọn la máa nurse. So tó bá rò pé Babangida nìkan là ń dí pẹ̀lú náà, à ń dí pẹ̀lú àwọn tí Babangida náà tọ́ti build, tó ń bọ̀ wá gba Lagos mọ́ yín lọ́wọ́, tó ń bọ̀ wá gbalẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́. Amongst us here today is General Yakubu Gowon. Olórí burúkú another person yẹn Yakubu Gowon kò ní kú síbi táṣọ ẹ wà. Yakubu Gowon another evil Fulani man, gbogbo ilẹ̀ máa jẹ gba. Who became Nigeria's head of state at the age of 32. Ṣó ń gbọ́ ọmọ àlè wàá máa sọ fún wa pé Koiki shut up. Yakubu Gowon became the head of state at the age of 32. Bomb bastard. Ẹni ṣoríire whoever tó bá sọ pé kàdákẹ́ ògùn máa pa gbogbo yín ni. Yakubu Gowon ó mẹ́tọ́ ń jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ń lọ fojú ẹ̀wọ̀n. Yakubu Oṣedare Azeez Shakiru mo mọ̀ pé mọ́mí wà life lẹ́ǹkan. Yakubu Gowon, he was 32 years old when he was the head of state. Idiot all over the place. Ó ti pé 80, ó dẹ̀ ṣì wà relevant in Nigeria. And many of you will tell us, oh, who is going to be our leader? Àwa gba Yorùbá nation. Olóṣì. Ṣé wọ́n ò lè ṣe leader wa? Yakubu Gowon was 32 years old when he was already the head of state. And he is still alive at almost 80 years old. Baba ju gbogbo wọn lọ. So you are expecting Yakubu Gowon to tell you that Nigeria is going to be a successful place. When Professor Akintoye, the leader of the Yoruba Self-Determination, is telling us that we should get the hell out. Baba is 90 years old. Baba is 26 years older than Nigeria from 1960, not from 1940. An idiot, many of you are there telling us to shut up. A number 40 years old. Abi, they trust our 40 years old. But they trust àwọn àgbàlagbà tó ti fìyà jẹ gbogbo wa. Àwa tí a jẹ́ 40 years old. Fi trust àwa àbí? Fi gbé trust yín fáwọn bàbá 80 years old. You think they care about your life? You think they care about you? Eléyìí nísìn wọ́n ti jí gbé báyìí nísìn. Eléyìí tí ẹ sọ pé ó ti lọ. Ẹ bá ń sọ pé ó ti lọ. Afenifere National Youth Council is deeply saddened to announce the kidnap of his national president, Prince Eniola Joseph Ojajuni, in Abuja. Abuja ló ti kidnap ẹ. The unfortunate incident occurred yesterday, and the kidnappers are demanding a ransom. Ó jẹ́ lọ pé Dangote 100 million naira lọ́nà ní kọ́ wá mú wá nísìn kó fi gba ilé sílẹ̀. Àwa ń pariwo pé kí Yorùbá kó dá dúró. Gbogbo wọn dá. Money last everybody go shop breakfast. Care about anybody. Problem tí yín nìyẹn. Báyà gbogbo àmàmọ́ tó ń ṣe wá. Look at all the jihadists. Àwọn tó ń kó wọlé lójoojúmọ́. These are Fulanis. Ìbàdàn lélẹ́yìn níjẹta. Look at them. You think all these ones are just
ordinary people that come and sell tomato and pepper to you and come into Yoruba land. Look at them. They don't have a house. They don't have one. Tó bá fẹ́ yàgbẹ́ nísìn níbo ló máa yàgbẹ́ sí? Táwọn ilé bá fẹ́ yàgbẹ́ nísìn, tó bá fẹ́ yàgbẹ́ nísìn níbo ló máa yàgbẹ́ yẹn sí? Tó bá fẹ́ tọ̀ nísìn níbo ló máa tọ̀ sí? Tó bá dalẹ́ tílẹ̀ bá ṣú tí gbogbo ẹ̀yin bá lọ́lé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́tí lọ ṣe wàhálà tẹ́yin rẹ́ǹtì ilé tẹ́ máa ń pè wá Mr. Koiki fún wa lówó afẹ́ rẹ́ǹtì ilé. Adigun pé studio number má pé the other number tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ ká gbé Adigun wọlé. And I need the mobilization. Kódà mo lọ gbọ́ àwọn Wálé Àlì mo farabalẹ̀ mo gbọ́ program ẹ̀ tó ṣe last wọ́n ti hang wọ̀ rí bí kankan tó ń lọ mọ́ Wálé Àlì sọ pé ẹ má bínú pé mo tún dá ìfà tí díẹ̀ ó ń sọ nínú program ẹ̀ pé láti ìgbà táwọn ti gba Yorùbá nation tiwọn ó ní kò tí sílùú kankan tó kan wọ́n táwa bá declare within 24 hours àwọn òlú gbọ́dọ̀ máa congratulate wa mo rẹ́rìn títí mo fẹ́ tákìtì Wálé Àlì ní láti ìgbà tí ìyá àwọn mú wà ìyá àwọn túbà mo gbọ́ program ẹ̀yẹn tó ṣe the last one wọn náà wá unity ẹ̀ ní ṣoríire níbẹ̀lẹ̀ tí máa rí unity ta ló máa bá ń ṣe unity pump bastard ó náà wá unity pẹ̀lú bàbá Akíntóyè níbẹ̀lẹ̀ ti fẹ́ rí unity ẹ má bínú pé mo kàn mú lọ káàkiri bẹ́ẹ̀ so kí ni mo fẹ́ fàyọ lálẹ́ ni pé Babangida ò kì í ṣe èèyàn burúkú ni bẹ́ẹ̀ ni alátẹnujẹ ní gbogbo àwọn Afẹ́nifẹ́re wọ́n ti kidnap kan nú wọn so ẹ jẹ́ ká gbọ́ ilé lẹ́ẹ̀kan sí bí Babangida ṣe jẹ́wọ́ rẹ̀ pé ọmọ Yorùbá ẹ má bínú òun lòun pa MKO Abiola òun dẹ̀ kọ́ ló pa MKO Abiola àwọn globalist agenda fìlà ni Babangida ń bá ṣiṣẹ́ wọ́n mọ̀ kàn ṣe pé Abiola náà yàn gidi ni but for argument's sake ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ mọ̀ pé tábíọ́lá bá débẹ̀ ó náà nǹkan kan tó lè lọ ṣe so àwọn Britain ní pé Babangida pé tó o bá annul election yẹn wò ó tí gbogbo ti yín ta and they had no other choice than to annul that election and that is the reason why Babangida is now confessing ẹ̀jẹ̀ àgbọ̀n tó sọ. Credible, free and fair elections were held on June 12, 1993. However, the tragic irony of history remains that the administration that devised a near-perfect electoral system and conducted those near-perfect elections could not complete the process. That accident of history is most regrettable. The nation... Oh, ní ṣoríire, Babangida. Oh, ní ṣoríire. Gbogbo ìrun ẹ pátá ò ní ṣoríire fún nǹkan tó ń sọ ẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ pa Abiola tán is much more regrettable. Oh, ní ṣoríire Babangida fún ọ̀rọ̀ tó sọ ẹ̀. Is entitled to expect my impression of regret. Now, kí ló ń pàtẹ́wọ́ fún àwọn Fúlàní olórí burúkú àtàwọn ọmọ Yorùbá tó ti fún lówó? Ẹ ṣé gan ni ìyá mi Ṣadé lótọ̀ mo dẹ̀ rí mẹ́sẹ̀jì yẹn ṣé gan ni. A sì máa raise owó náà lálẹ́ owó la wa need lọ́wọ́ mobilization àwọn Àdìgún nísìn ó pè mí Àdìgún ó sì send message sí mi wọ́n ní di mo promise wọn ní 30,000 ó wá send account number ó nígbà ni wọn fáwọn olówó yẹn mo ní mọ̀ èmi kàn jẹ́ pé mo lówó báwọn èèyàn ṣe fún wa náà là ń jalè lọ́wọ́ wọn so ìyẹn la ṣe sọ fáwọn èèyàn àwọn kan lọ́kó 17 billion sílẹ̀ nísìn táwa bá ní 17 billion ọlọ́wọ́n bá ọ tá bá ní 17 billion níbi tílẹ̀ ṣúdé ẹ gbọ́ pápápópó mobilization máa lọ lójoojúmọ́ ni and that is exactly what we are preparing for a máa jáde tán a dẹ̀ gbọ́dọ̀ jáde tán and that is the solution ẹ jẹ́ gbọ́ Babangida ìtàn lẹ́ẹ̀kan sí without any more interruption. Undoubtedly, credible, free and fair elections were held on June 12, 1993. However, the tragic irony of history remains that the administration that devised a near-perfect electoral system and conducted those near-perfect elections could not complete the process. That accident of history is most regrettable. The nation is entitled to expect my impression of regret.
of the military administration, I accept full responsibility for all decisions taken under my watch. And June 12 happened under my watch. Mistakes, oversights, and missteps happened in quick succession. But I say in my book, in all matters we acted in the supreme national interest so that Nigeria could survive. Our nation's march to democracy was interrupted, a fact that I deeply regret, but Nigeria survived and democracy is still alive, a testament to our... So mo kẹ́yìn yẹn wà ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń gbọ́ ohùn mi, èmi náà ni ọmọ yín Koikimedia. Ẹ ká máa tẹ̀ lọ díẹ̀díẹ̀. Ṣé rí gbogbo àwọn tẹ̀ ń wò yìí? Gbogbo àwọn tẹ̀ ń wò pátápátá yìí, they are all, ẹni tó bá fẹ́ pè wọlé, studio number wa wà on, tẹ̀lé fi bá wa sọ̀rọ̀, kẹ́ fi join conversation yìí. Àtẹ̀lá nìyàn pa fẹ́ ṣe program. I was just going to take a bit of off today, honestly, but nígbà tí mo rí ìyá wa tí wọ́n ṣe program yẹn, ìyá yẹn ẹ ṣáàjẹ́ ká ra fi sílẹ̀ bẹ́ẹ̀. Tó bá náwọn ìyá tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá nation, mo rò pé ìyá yẹn náà tá bá mú the first 10, a gbọ́dọ̀ máa mú ìyá yẹn. She's very passionate and very strong. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ brother mi Àdìgún ti pè mí lẹ́ẹ̀kan. So Àdìgún máa bá wa sọ̀rọ̀ fún àwọn ìntí ẹ ká mọ̀ kí gbogbo wa kí afarabalẹ̀ ká gbọ́ brother mi Àdìgún. Gbóǹfẹ̀ má kí mi ẹ má fi yẹn waste time, ẹ má kí mi, ẹ jẹ́ ká lọ straight. Nígbà tá a bá kò ní ṣoríire. Kò ní dá fún Babangida, kò ní dá fún gbogbo àwọn tó jáde nínú Babangida, kò ní yẹ Babangida, gbogbo wọn àtàwọn àlọ́ Nàìjíríà lẹ́yìn tó wá dìgbẹ́ ló tó fẹ́ pa gbogbo wa. Babangida ló lè foundation ẹ̀ nígbà tó gbàjọba lọ́wọ́ Buhari. Bí wọ́n ṣe pa àwọn 33 officers, the best officers on NDA, Babangida yìí náà ló pa wọn sí Èjìgbò, the plane wọn crash sí. Babangida yìí náà ni. Wọ́n ṣe devalue currency wa tó wá dìgbẹ́ owó Nàìjíríà wà worthless tí wọ́n tó sọ gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà dé ẹrú. Babangida yìí náà ni. Wọ́n ṣe register Nigeria as an Islamic state because officially now Nigeria is an Islamic state. Babangida lọ register wá sí Organization of Islamic Countries tó pé billions of owó wa tó fi lọ register owó tó jí ní government fund. Babangida yìí náà ni. It is shameful pé owó Ọ̀ṣínbàjò yẹn tó pè ní professor of law. A máa bá wọn lọ dúró, a máa bá àwọn olórí fún wa máa ṣàǹfààní. A máa bá wọn lọ ṣe program l'Abuja. Ojú òtí Ọ̀ṣínbàjò òun náà mú máìkì ó sọ̀rọ̀. Gbogbo àwọn tó bá ní àwọn mẹ̀kúnnù ẹ̀sẹ̀ lẹ́nu àwọn ọmọ Yorùbá àwọn bá ti ní ìdẹ̀rù bàbá àní bá ti ṣe àdéhùn gbígbà Ọlọ́run máa fi àjẹ gbogbo wọn ni. Àtàwọn kọ́ bandits wọ Nàìjíríà táwọn káwọn tó pa lórí ilẹ̀ wa lẹ́nu wọn Nàìjíríà as far back as 1992 ni wọ́n tún kó gbogbo wọn wọlé láti ibi ṣayọ̀. Ọ̀rẹ́ òun àti Buhari lọ́ tún kọ́ àwọn àpàyàn yín wọlé. Wọ́n ti plan ẹ̀ tipẹ́tipẹ́ because they have the agenda to Islamize and take charge of every rituals in Nigeria. Babangida Ọlọ́run tó gbóyè ẹ̀ka lẹ́ gbogbo ẹ̀ tó wá pàdé pípẹ́ tí tẹ lọ ṣe bí ti yẹn tẹ́lẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ di Ọlọ́run tó Ọlọ́run àpá gbogbo wọn rẹ̀ tẹ̀bí taratara Ọlọ́run àpá gbogbo wọn rẹ̀ ni. Ẹ̀yọ́ wọn Yorùbá ẹ lọ dìde àsìkò ti tó láti já ara gbà pẹ̀lú gbogbo ìgbèkùn táwọn Babangida ti sọ wọn lọ́wọ́ láti under military regime. Àwọn náà ló kọ́ spire tó gbé Abdulsalam Gbàgàwà tó fi within the 11 months tó kó almost over $900 billion kó nínú currency wọn within 9 months. Àwọn náà lọ́jọ́ fún ọkọ̀ tó pa Abíọ́lá ló tẹ̀lé pé ọ̀rẹ́ wọn Abíọ́lá tẹ́lẹ̀. Kò sí gbogbo ibi tó ṣe ní Nàìjíríà tó sọ Babangida bẹ̀ kò ní yẹ gbogbo àwọn tó lọ sí program ẹ̀ gbogbo tó wà mẹ́ gbogbo wọn bá wọn máa ṣòfò ayé wọn ni. Gbogbo àwọn tó ti kú tó ti pa from the basis of the tó ṣe fáwọn mẹ̀kúnnù lórí ilẹ̀ Nàìjíríà tó sọ Fúlàní ilé gbogbo balẹ̀ lórí. Tẹ́ bá wo gọ́ọ̀mẹ̀ntì àti gbogbo pásítà tó lẹ gọ́ọ̀mẹ̀ntì ọmọ Babangida wà bẹ́ẹ̀ tọ́wọ́ máa yọ anything tọ́wọ́ máa yọ ọ́dá yín kásẹ̀lọ̀ ọmọ Babangida wà bẹ́ẹ̀ ó wá sọ ọ̀rẹ́ lọ́lọ́run òun náà ló padélé jíwá tó padélé kan tó yẹ tó àṣírí rẹ̀ lórí ọ̀rọ̀ gbọ́dọ̀ ògùn olórí burúkú yìí náà ni kò ní ṣoríire àwọn alálẹ̀ ọ̀tún tó ṣoríire kò ní ikú ẹ̀sìn Babangida máa kú. Ìlú lágbáwọn náà lẹ́nu àti tí gbogbo wá ń sìn àwọn mẹ̀kúnnù tí yà jẹ́ lórí Nàìjíríà Ọlọ́run á gbé ẹkún wa àwọn aláìní wa gbé ẹkún wa Babangida kò ní kú síbi tá a ṣe bá wà wá ṣòfò ni. Ẹ̀yọ́ mo máa ń lọ dídé o ẹ lọ dídé gbogbo ọ̀rẹ́ ni wọ́n o àti èyí tó wá láti north àti tó wá láti east west south gbogbo wọn àwọn tó láwọn bá wọn ṣòṣèlú tí wọ́n promote olókè gbogbo wọn Nàìjíríà kan gbogbo wọn lọ́jọ́ jẹ́ bí ìbàjẹ́ o wọ́n ti mú láìfà wọ́n ti mú kéjì láìfà Ọlọ́run máa pa Babangida ni Koiki láyé wọn ṣe o Ọlọ́run á pọ̀ ẹ́ lé o ọ̀rọ̀ tí Koiki sọ pé dé sí o ọ̀rọ̀ ìṣẹ́ tí o. Nípa rally wa kí ni
nípa rally wa kí làwọn èèyàn wá láti mọ̀ nípa rally tó ń bọ̀. Rally yẹn òun ni ó ta ní o gbogbo ọmọ káàró jíire tó ń gbọ́ mi lórí Koikimedia lálẹ́ yìí ẹjọ́ tó lọ́wọ́ ọlọ́ọ̀bẹ yìí kẹ́tù síta kẹ́tù yàyà a máa organize ara wa lórí street nítorí street lágbára wa the sovereignty of the sovereignty táwọn lé claim sí àwọn ala ni àwọn sovereignty yẹn the sovereignty to be who we are belongs to us and power is taken on the street nobody will give you freedom you take it by your resolve to be free òun ni gbogbo àwọn Yorùbá gbójúlé o Ọlọ́run adé fún wa ṣe o láti yẹn òun ni ìdílé ti ta nísìnyí o ó lè máa wà organize ut ensars lọ ẹgbẹ́ pọ́ọ̀tì kòkó yín ẹgbẹ́ stove yín ẹgbẹ́ cooking pot yín ẹgbẹ́ mi ẹgbẹ́ aṣọ yín ẹgbẹ́ bag aṣọ ẹ lọ sí street gbogbo àwọn àwà tí a máa gbòmìn nígbà yẹn Ọlọ́run adé fún wa ṣe o. Àmín. Thank you very much. ẹ ṣé God bless you sir thank you sir ẹ ṣé. Adigun nìyẹn convener of the mobilization group. Ṣẹ́rí kò sí àní kankan mọ́ kò sí àròjọ action làwọn èèyàn action after the burial tó bá ti parí burial báyìí kí bàbá máa yẹ kó pẹ́ mọ́ kọ́ṣà bá wa ṣe announcement torí àwa kan tẹ̀ níṣẹ́ afẹ́ bọ́ sí títì ká máa pariwo ká máa make demands wa àbá kankan jẹ́ o à destroy anything gbogbo ẹni tó bá fi pè tẹ́ bá ní studio number ẹ pè wọlé. But one thing is that we must remember that these are the grown men. They were all young. Yakubu Gowon was 30 years old when he was the Nigerian head of state. Ó ti pé 90. As the head of state of Nigeria, he was 32 years old. Yakubu Gowon. Ìwọ tó ń bi mí pé Koiki ta ló máa ṣe this, ta ló máa ṣe that. How old are you? Ẹ jẹ́ ká lọ wo Yakubu Gowon. Yakubu Dan Yuma Jack Gowon was born on the 19th of October 1934. Is a Nigerian former head of state and a statesman who led the federal government war effort during the Nigerian civil war against the Biafra, where 5 million people were killed. Genocide ló ṣẹlẹ̀ during that period. Genocide took place and many people lost their lives. And you expect us to remain in that union. You think the Igbo will ever forgive Yakubu Gowon? Hey, but they forgive us, Igbo man forgive us. Ìbéèrè ni o. Ṣé Igbo man forgive Yakubu Gowon for what Yakubu Gowon did during that era? Ẹ bá mi share problem tá máa ní nìyẹn. Because tá a bá share, how do you get more people to come and watch and listen to us? Yakubu Gowon delivered the famous no victory, no vanquish speech at the war end. More call is coming in. Alẹ́ ìlàlẹ́ yìí jẹ́. Okay, brother mi. Mo wà lórí program mo bàbá. Mo wà lórí program. Yakubu Gowon ó ní no victor, no vanquished speech at the war end to promote healing and reconciliation. My question is, have we been able to reconcile and have there been healing since the civil war of 1967? It's a question I'm asking many Nigerians tonight. Ẹ jẹ́ ká sọ òyìnbó díẹ̀. Have we able to gain healing and reconciliation? Do you know the meaning of reconciliation? Shall I explain that to us according to the English dictionary? Have we able to reconcile with the Igbos, the Yorubas, the Hausas? What is the meaning of reconciliation? Let's go on the English dictionary. Réconciliation. Reconciliation. Réconciliation. Bon. Show result in talo benche pé kó ẹ má bínú. Why is he giving it to me torí àsì ní English country àbí? Ta ló bẹ̀ ṣẹ́ nísìn báwo la ṣe fi gbọ́ Réconciliation. even gbọ́ pé a ní kó fún wa ní
show result in English. C'est tout qu'on appelle le French. Réconciliation. Le temps for many result in Bongo. Let's go one more step again. Search. To show result in English, you can also learn more about filtering the language. I don't want it in any other language. Okay, jẹ́ ká fi hàn sílẹ̀, Madame Duro. I don't know why he's bringing everything up in French. Ta ló bẹ̀ ṣe nísìn. Problem ta máa ní pẹ̀lú àwọn technology. See more results. Ta ló bẹ̀ ṣe nísìn pé kó fún mi ní. All right, I'm going to leave that because anyway. The Nigerian Civil War is listed as one of the deadliest in the modern history. Wọ́n ní nígbà tó máa jẹ ogun Civil War yẹn bá ṣe gbọ́, wọ́n ní ogun tó máa kọ́kọ́ show. Nigerian Civil War was the first war to be shown on the TV. Bí wọ́n fẹ́ show ogun ní in the history of the world, it was the Biafra War. So when some of you are saying, let's leave Biafra alone. No, you cannot leave them alone because they are bitter. They are upset. They are angry. Mukia brother, shalom. We cannot leave them. It does not matter however you feel about the Igbos. The Biafra war was fought to defeat not just the Igbo and the Yoruba. We are all suffering the consequence right now. Because Ijalama fi padà gbà, but kashi jáde fún rally. So when some of you say, no, we are not going to leave Biafra alone. Because the British was fighting them, and they are still fighting the two of us. So kilo data wa méjèèjì tá sowọ́ papọ̀ ká fọ́ kòkò Britain. Oh, because àwọn kan sì fẹ́ lọ sí England. Okay, fẹ́ lọ gbé ní UK. Any business níbẹ̀, any family níbẹ̀. So kíyà máa jẹ́lẹ̀ Yorùbá for the interest. Ṣebí yẹn ni David Lamy olórí gbásẹ́lẹ̀ tó sọ fún wa pé Nigeria will be great. Ẹ ti gbàgbé. Ó ní Nigeria máa great by 2075. That is what David Lamy said. The growth at the act of foreign secretary visit to Nigeria and South Africa. I just want to go straight to it. Only Africa has a huge growth potential with the continent on track. With the continent on track, the continent is not on track because it is a lie. Fabuni, to make up 25% of the world population by 2050. Africa is bigger than European countries, yet we are the ones suffering. How? Because Babangida and the rest of them are part and parcel of the game. Destroy the Yoruba, make sure you announce the June 12th election because Abiola is stepping on the foot of the globalists. And eventually walk Abiola. Walk by MP Abiola, Babangida wants of our say, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ má bínú sí mi o, pé àná June 12, mo launch ìwé mi o, Dangote yá fún mi lówó. Dangote fún ní 8 billion. Do you know what 8 billion naira is? Ẹ̀yin lòṣì, tẹ́ sọ pé ká dákẹ́. Mo kí ẹlẹ́ǹkan sí brother mi Shalom. Ó kù díẹ̀ ni. I don't think some of you knows the agenda. Ẹgbọ́n kan tí David Lamy sọ, only in Nigeria was signed a modern and progressive strategy. Nǹkan kan tẹ̀tí wọ́n kọ́ sí mi ní. Ṣé mọ̀ pé Britain ti lọ bá Ọọ̀ni of Ifẹ̀? Mo ní bíbẹ̀ tó bá miss program mi tẹ́ bá miss program mi ní mo tó ń lọ lára because ibi ìbàlẹ̀ ti máa píkẹ̀ káwọn tó kù tó píkẹ̀. Èmi sọ́fẹ̀ èyí ti bá píkì ní bíbà káwọn tó lè píkẹ̀.
a jẹ́ pé a jọ on the same part náà àdẹjọ́ sí on the same part because mo mọ bí tèmi dé lórí ìrìn àjò yìí gbogbo mídíà ló ṣiṣẹ́ bọ̀ mo mọ bí tèmi dé kò ń ṣe tẹnu mo dẹ̀ sọ fún yín pé journalist èmi ṣé gbọ́ pé Britain ti lọ kí Ọọ̀ni of Ifẹ̀ ẹ rí lálẹ́ yìí ẹ má sá lọ ẹ sábà mi gbọ́ ẹgbẹ́ wọlé share button Britain ti lọ kí Ọọ̀ni of Ifẹ̀ tẹ́ bá kan tí British sọ fún Ọọ̀ni of Ifẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ẹ máa wọ́ndà pé ọmọ Koiki the more tá bá pẹ́ sí the more problem tabarẹ tó máa support wa next week la fẹ́ lọ sìn yá wa a ṣe struggle pẹ̀lú owó and struggle pẹ̀lú owó ọlọ́run ọba the question is how do we defeat Nigeria nígbà kan owó lọ́wọ́ báyìí movement olówó ẹ mọ̀ kí wọ́n sọ fún yín last year pé tó ń dá Yorùbá nation dúró sí owó ni Babangida ló gba 17 billion lánàá nísìn nínú owó Nigeria so the more tá a bá tètè end in Nigeria they will become more powerful àwọn dẹ̀ lówó lọ́wọ́ adẹ̀ láwọn ọmọ wa tó rẹ́dì wọ́n rẹ́dì pé láti fẹ̀mí wọn sílẹ̀ kò ń ṣe pé mo dẹnu àmọ́ àwọn tó rẹ́dì kò ń ṣe gbogbo wọn but ṣé ẹ kàn lè kọ́ àwọn ọmọ kan síta tẹ́ ẹ̀ fún wọn ní gbogbo right materials gbogbo tó ẹ kọ́ lò fún awareness mobilization tá a máa fi bọ́ sórí m1 ẹ̀ náà ìka tán ra wa o so Yorùbá nation ṣe nǹkan ta kàn rárá ń sọ pé Yorùbá nation mo sọ fún yín pé owó ló kù tá a fẹ́ fi ṣe tẹ́ ẹ̀ bá fún bàbá Akíntóyè ní owó tó need àti gbogbo moral support akọ̀ náà ń gbàdúrà àdúrà máa gbà o but á pẹ́ torí àwọn táwọn bá jà owó wà lọ́wọ́ wọn mo ní 17 billion ni wọ́n fún Babangida lánàá nípa pé wọ́n launch ìwé 17 billion sáwọn ìlà sáwọn àtàtì ní 1 million ní 1 million a fi lọ sí Èkìtì ní next week mọ́tò èèyàn kan tẹ̀ send message kan sórí comment section onítàwọn bá ní mọ́tò ṣàmà rẹ̀ pòsì definitely omi la máa rà sí náà máa rẹ̀ pòsì so mo ti ní káwọn ọmọ ẹ lọ sí park ìtàbá lè ṣe la máa ṣe ni but in tó important ni pé tó bá pè fún rally in tó bá ti ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ kíyàn kan máa sọ fún wa pé àdẹ̀mọ̀ kó bó ṣe máa rí leléyìí o àní mo lọ gbọ́ program Wálé Àlí ó ní àwọn lè pèyàn 2000 kó jáde wọ́n tó bẹ́ẹ̀ ni mo sọ mo farabalẹ̀ gbọ́ program ẹ̀ tó ṣe lánàá mo farabalẹ̀ gbọ́ èyí tó ṣìṣe lánàá ni o ìyẹn Wálé Àlí tó wà London yẹn tó ń dẹnu yamayama wọn náà wá reconciliation àwọn àti Ayọ̀ Brown gbogbo yóò ní ṣoríire gbogbo yín pátápátá ó náà wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ sórí rally tó fẹ́ ṣe ẹ sọ̀rọ̀ sí kí ṣépè fún bàbá gbogbo yẹn ní ṣoríire ṣẹ́rí Wálé Àlí lélẹ̀ mo ti wò dé 1 hour 24 minutes lórun yẹn gbé mi lọ ó sọ síbẹ̀ ó náà wọn ò lè pèèyàn jáde ó tó bẹ́ẹ̀ ni Ìgbòho ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́ Ìgbòho lọ́lọ́run fún Ìgbòho lọ́lọ́run rán sí wa Ìgbòho ìyẹn ló ṣe ní má wálé o Ìgbòho má wálé o Ìgbòho má wálé o mò ń bọ̀ níbẹ̀ yẹn mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ìrìn àjò táwa gbé dání confam ọmọ Wálé Àlí sọ pé èèyàn kọ̀ọ̀kan ẹ̀gbọ́n kan tẹ ẹ̀yìn tẹwà lamẹ́ríkà orí yìí ti gbálẹ̀ ìkan tẹ pè láti Amẹ́ríkà ó ní ẹni ẹ ti gba nation wọ́n congratulate me láti last year tom bastard. How do we defeat individual in this country? Ẹ tún béèrè bàbá mi prophet Ilẹ̀kùn Ayọ̀ báwo la ṣe máa defeat ẹ jẹ́ kí gbogbo abọ́sọ ti títì náà tí bàbá wa bá ti pè fún pé ká jáde that's the only way we can defeat them. Tá a bá ti rówó then we can do what we have to do. Tó bá ti dìjà gbòòrò kó dìjà gbòòrò tó dẹ̀ dìjà gbòòrò kó má dìjà gbòòrò bọ̀ pé kò ní bọ́ọ̀sì yẹn irọ́ lẹ́pa ẹgbọ́n kan tí David Lammy sọ ìyẹn mo fẹ́ mú jáde níbí báyìí òun lélẹ̀ press statement tó jáde lélẹ̀ yìí ní last year November 3rd kí David Lammy máa sọ fún wa pé Nigeria will be the world 5th largest economy by 2075 that's 50 years from now ẹ pé David Lammy is joking he's a joker he's talking nonsense and jagbajantis. David Lammy is talking nonsense and jagbajantis to be telling us that the Yoruba people should go and wait for 50 years. Do you know what 50 years is right now? Do you know how long 50 years is? I have lived half of that in UK. 25 years. That's half of 50 years. So you expect that Nigeria will be great with all these monsters that are not ready to die.
and eventually they will die. Gbogbo ló máa kú pátápátá, ikú máa pa gbogbo wọn bọ̀. Kọ́ tó kú, ẹ jẹ́ ká sọ ọmọkọ, ẹ jẹ́ ká sọ fún Babangida, ká sọ fún Yakubu Gowon, ká sọ fún Tinubu, ká sọ fún Professor Yemi Osinbajo, ká sọ fún Sanwo-Olu pé ọmọkọ làwa, a kì í ṣe coward. That is what we should be telling them. Pé ká jẹ́ kọ́ mọ̀ pọ̀ ọmọkọ ni wá. But nígbà táwa gbọ́ bá ti wà cowardness ti mú gbogbo wa àti ń bẹ̀rù. Àbí? We are scared already. Ìbẹ̀rù ti mú gbogbo wa. Ẹjọ́. And the same people destroy us. Yakubu Gowon Ambalo, he was only 32 years old nígbà tó ṣe head of state. Yakubu was 32 years old and fought the Biafra from 1966. Àbí 67 lógun yẹn bẹ̀rẹ̀. Wọ́n ní ogun yẹn, the Nigerian Civil War is listed as one of the deadliest in the modern history. Wọ́n ti rí rẹ́rì. Ṣógun ló rò pé wọ́n ń jà ní Ukraine ni. Ṣógun ló rò pé wọ́n ń jà ní Iraq ni. Ogun Biafra was fighting many countries. Maybe some of you don't know that. And you say that they are not determined. Biafra are so determined because they are tired. So tí yàn kan bá ń knock Igbo, kò ṣe pé torí pé à ń knock wọn pé torí anything more than bí àwọn kan tó ń ṣe fún wa. But pé kí yàn kan máa sọ pé kí Biafra máa lọ yẹn lórí platform mi máa gbá sí fún yín ni, doesn't matter whoever you are. Ẹ̀dẹ̀ máa ever pè mí kí a máa sọ pé kí Igboho máa sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ Nnamdi Kanu. I will continue to tell Igboho to speak about Nnamdi Kanu. Ẹni tó bá fẹ́ kú ni kó kú. Àti dójú ẹ̀. Lè jókòó sí abroad kẹ́ máa sọ pé kí Igboho máa sọ̀rọ̀ Nnamdi Kanu. Ṣé ìnìkan lè dájà? Ṣé tí Igboho bá fẹ́ já sí Nàìjíríà ṣíṣe máa tẹ̀lé lọ Nàìjíríà? Èmi máa tẹ̀lé lọ, ta ló máa tẹ̀lé lọ? Èèyàn méjì fẹ́ kúrò nínú country kan. Àwọn méjèèjì yẹn rẹ̀ ló serious. Wọ́n mú kan mọ́nu lé, Igboho ń pariwo pé kó fi sílẹ̀. Ẹ̀tún máa ní pé kí Igboho máa sọ̀rọ̀ lórí ẹ̀ pé terrorist ni. Platform yẹn kì í ṣe platform tí yàn kan máa sọ̀rọ̀ Igbo anyhow. Tẹ́ bá máa sọ̀rọ̀ Igbo, à ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ò fi lọ ní tó jẹ́ pé àwọn lórí burúkú wọn. Not the Biafra. Tá bá ń sọ̀rọ̀ Biafra, we are not fighting Biafra people. We are fighting the Igbo that doesn't want Biafra. Tó lórí burúkú àwọn tó fẹ́ Biafra wà nù wọn. But don't put them all together. We will not tolerate that on this platform. Ẹ lọ sí platform mi tẹ́ bá ti ń sọ̀rọ̀ Igbo. Mo máa tó wọ́n wà against wọn. You don't against Biafra because they want to go. And you let them go. It's as simple as that. Wọ́n náà wọ́n ṣe Nàìjíríà mọ̀, kò ń ṣe dandan náà. Let the Biafra go, and they will go back and develop their own part of their land, and we can also develop our own land, and we can restrict them. Kò ń ṣe dandan ni pé kí Igbo wá bá wa gbé dábàá ti gba country. If they cannot be good neighbors, we will kick them out of Lagos. They will kick them out of your brother. But you cannot do that right now when you're in Nigeria. So stop fooling yourself and telling us, Mori Utoni wọ́n sọ pé Igbo ni kó máa ṣe language lẹ́kọ̀ọ́, wọ́n ní ṣoríire. But you cannot be doing that when you are still in Nigeria. Wọ́n máa lẹ́nu ni, wọ́n náà náà, we are all one Nigeria. Pé ṣe báwọn náà lọ́mọ ní school. Ṣé táwọn bá lọ sí Germany, tí wọ́n máa sọ fún German pé kó máa kọ́ wọn ní èdè Igbo nínú class. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká gba country wa, tá bá gba country wa, tabati gba country wa, we will restrict anybody to respect our language. Tí Igbo bá lè kọ́ Yorùbá, they have every right to. Mo fẹ́ lu èdè tí mo sì mi tún lè máa sọ pé no, bàbá sọ bẹ́ẹ̀. Let them go back to their country. We will put them on the flight and take them back. But while you are in Nigeria, it will be so difficult to do all these things. Ìyẹn la sọ fáwọn kan pẹ̀lú àwọn náà náà conservative. So we have the right to attack the Igbos that attack us. I am not saying that we should not attack them. But I am not saying that àwọn tó náà fẹ́ Biafra kátó náà fẹ́ attack wọn. Nnamdi Kanu wants a Biafra, Kanu wants a Biafra. It doesn't matter the agenda. Wọ́n ti bú wa, tó bá bú wa kí ni ẹni ṣe pẹ̀lú àwa? Kọ́ bú wa ká lé wọn lọ́kọ́ padà sílùú wọn, ká dẹ̀ mọ̀ pàwọ́ lá nílùú wa. Wọ́n ní Nnamdi Kanu ló dá problem ẹ̀ sà sílẹ̀. Ṣé àti gbọ́ nísìn pé Amẹ́ríkà àbíṣebí wà la gbọ́ news yẹn? Mo bọ̀, ẹ jẹ́ lọ mú Arise yẹn wá, ó dà pé mo wò ní ìjẹta àbẹ́ànà dẹ̀ ni. Ó fúlẹ̀ aṣíwà lórí kìíní ni. Ṣèbá gbọ́ tí Professor kíní yẹn jẹ́, and don't believe that man. Ẹ rí pé mo wo ìjìnlẹ̀ náà, kábàkàbà kóbókóbó ìjìnlẹ̀ ti kó gbogbo ọmọ rí, bomb bastard olórí burúkú ọmọ àlè, ẹ̀rọ orí ẹ̀ bó ṣe ń dán, kò lè kúrò ní Turkey yẹn, wọ́n kódà ìjìnlẹ̀ bí ìjìnlẹ̀ dá kó ṣe fídíò nínú Turkey pé bí báyìí ló wà. Àwọn yẹn lẹ́yìn wá ń believe.
nonsense and jagbajantis mo náà wà lánìí sí ẹgbẹ̀yìn mo ń bọ̀ mo fẹ́ lọ mú professor aṣáàtì mọ̀ ní sí pé ń bọ̀ ilé ẹ̀kọ́ la fẹ́ gbọ́ ẹ̀gbọ́n kan tí wọ́n sọ níbí báyìí ẹ̀dá ọkọ̀ gbọ́ báyìí mo ń bọ̀ The Canadian government and the United States Agency for International ẹ̀dá gbọ́n tí bàbá ẹ̀ fi sọ ń bọ̀ ẹ wá jẹ pọpọ́ọ̀fù pọpọ́ọ̀fù ni wọ́n rán jẹ níbí báyìí plus the shipments of cash funds madrasas, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That's what it's funding. If you think that the program padà sẹ́yìn kọ̀ọ̀kan ni ó ti sọ International Development Fund and terrorist organizations, including Boko Haram. Your money, $697 million annually, plus the shipments of cash funds madrasas, ISIS, Al-Qaeda, Boko Haram, ISIS Khorasan, terrorist training camps. That's what it's funding. If you think that the program under Operation Enduring Sentinel, entitled Women's Scholarship Endowment, which receives $60 million annually, or the If don't know America, US aid was used to fund terrorism in Nigeria. For us to free ourselves, we need to do whatever it takes. I've been wanting to be caught on by. I'm gonna do. I have to talk to them. And how are you? You okay? How are you? Hello, Bobo. Are you enjoying your holiday? Why are you hiding your face? Hello. I'm in my program, okay? Can you see? That is busy right now. I'm in my program. I'm doing my program. How are you? Is everything okay? But Mama, look at it. Down the shirt. One day calling. Okay. Taking point about she come on the program by. I'll call you back later, okay, Princess? I love you. All right, bye. I'm not being in your. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí orí ètò Koikimedia lẹ tí ń gbọ́ wa látẹ̀ǹkan lórí ìkànnì tó ń pè ní bringing the world closer to your doorstep. Mo kí brother mi àrólé òdúdú wa dáadáa. Ẹ dáwó sórí ẹ wọ ọ̀ràn míyàn. Ẹ má jẹ́ kẹ́ni kankan sọ fún yín pé owó tẹ̀rẹ́ àwọn olówó náà bọ́ ṣe ń dáwó fúnra wọn. Ẹ̀yin ò mọ̀ pé owó tó ń dá fúnra wọn ló fi ń jẹ́ kó wà powerful. Owó dà. Eré tí Babangida gbà lánàá. Babangida gba 17 billion. Owó kékeré lẹ pé 17 billion ni. Owó kékeré kọ́ ní 17 billion. Babangida tó lówó lọ́wọ́ wọ́n tún fún ní 17 billion. Àwa wà níbí bá sọ pé a fẹ́ gba Yorùbá nation. Ní 1 billion naira lọ́wọ́. Tí mo tán fẹ́. Ẹ dá owó sí YSDM. Ẹ gbé owó gidi jáde. Ní time tá fẹ́ jáde tán yìí. Owó gidi. Olówó kan tún gbówó fúnra wọn ṣe ríran 16 billion lọ́dá fún Babangida àbí 17 billion kí ni yàtọ̀ 16.940000 that's 17 billion lówó tí Babangida gbà lánàá níbi pé ń launch ìwé níbi pé Babangida launch ìwé ó rí 17 billion gbà so àwọn tá fẹ́ gba country kúrò lọ́wọ́ ẹ̀ nílé because Babangida is a stakeholder nínú Nàìjíríà ìtọ́ba ó lè direct Dangote kò ṣe anything tí Dangote máa ṣe fún yín ó lè dàrẹ́tì Abdul Samad àtàlákìjà gbogbo wọn pátápátá sọ̀tẹ̀bẹ́rẹ̀ pẹ̀kan Yorùbá nation orí social media irọ́ là ń pa fúnra wa máa ẹ̀ka tọ́ra wa àfihàn àwọn tó bá fẹ́ máa waste time yín àwọn waste time yín àní time yẹn àwọn tí wọ́n wà tó jẹ́ position wa gan self mo sọ fún yín mo wà lórí ètò wọn Wálé Àdìlélẹ̀ kábàkàbà ló ń sọ ó ní àwọn lè kóyàn 2000 jáde kọ́ bọ́ sójú títì
tí Ìgbòho bá dẹ̀ sọ pé òun bọ̀ nísìn 5 million people máa tẹ̀lé lẹ́yìn 20 million máa tẹ̀lé lẹ́yìn but we gotta mobilize a gbọ́dọ̀ mobilize ẹ̀ owó dẹ̀ lẹ́nà fi mobilize èlé ta sì ní ká jáwó síbí ẹ fún wa lówó ẹ ṣe kìnnìkan and struggle nínú movement torí pé àwọn kan ní àwọn ṣe mọ́ ká má ṣe mọ́ ìyá máa jẹ gbogbo wa rìn títà máa fi débi náà lọ ẹ jẹ́ ká padà sí bíbà mú bọ̀ mo kí gbogbo èèyàn wa Yorùbá nation òun lọ́nà àbáyọ ẹ̀yin tẹ́ wà lórí Koikimedia Odùduwà ẹ lọ darapọ̀ mọ́ the next page kọ́lọ̀ àwọn ọmọ ẹ ti gbádà nù àyàfẹ́ gba country àwa rò pé eré ní country ṣé wá jẹ́ Yorùbá nation wá jẹ́ gẹ́gẹ́ bí àwàdà kò ń ṣàwàdà tí bá fẹ́ máa ṣe skit Yorùbá nation máa mọ̀ pé skit ni mo fẹ́ máa ṣe ẹni tó pààyàn gan ní Ìlọrin ní sí wọ́n ti ń ṣe skit ẹ̀ jáde kí ní kọ àwọn èèyàn àwa country lánàá fẹ́ gbà country lánàá fẹ́ gbà àwọn tó náà wọ́n gba country gan sẹ̀ wọ́n dìbọn ni wọ́n náà fẹ́ reconciliation wọ́n ní ìdìgbòwò nísìn kígbò máa bọ̀ lọ́dọ̀ àwọn olóṣì wọ́n ọ̀dì dá kankan ṣe wọ́n náà wọ́n YP dry nation tẹ bá gbọ́ gbogbo tó sọ mọ́ farabalẹ̀ òun lélẹ̀ 1 hour 24 minutes máa lọ gbọ́ ìtókù tán kò rí point kankan mú jáde àwọn náà dẹ̀ mọ̀ báwọn ẹ̀ṣẹ̀ máa ní ẹgbà country tí kò sí kankan tó wà tó move tó ń lọ síwájú àwọn olè fi máa tàn jẹ ẹ jẹ́ ká sowọ́pọ̀ tàbá mọ̀ ká fẹ́ lọ ní yẹ̀yìn ká kúkú tatán délẹ̀ tàbá dẹ̀ mọ̀ ká ìdífẹ́ lọ kájọ máa ṣe ní díẹ̀díẹ̀ it's entirely up to us ẹ fi pé kò sí ìtókan ayé Babangida pẹ̀lú ayé tiwa Babangida ò sí ìtókan pẹ̀lú ayé tiwa bó ṣe wà lórí wheelchair yẹn agbára ṣì wà lọ́wọ́ ẹ̀ kò lágbára ní wọ́n wá kó 17 billion fún lánàá adẹ̀lẹ̀ olówó ọmọ Yorùbá wà wọ́n ọ̀dá sọ̀rọ̀ tó wà ń lẹ̀ ṣùgbọ́n ẹmọ value Ọ̀tẹ́dọ́lá 1 point something billion US dollars ní Ọ̀tẹ́dọ́lá worth Ọ̀tẹ́dọ́lá is worth 1 point something billion US dollars ṣó máa náà wọ́n gbọ́ pàà pariwo Yorùbá nation ẹ fi ìpàyé wọn kí ní kọ ayé tí Ọ̀tẹ́dọ́lá pẹ̀lú ayé tiwa they don't care. Dangote is worth 20 something billion US dollars. Alakija is worth about something Alakija fúnra rẹ̀ náà 1 point something billion Alakija worth dollars ni mo ń sọ kò ṣe owó kékeré o ẹ̀sìn ẹ̀fẹ́ gba Yorùbá nation àwọn tá à ń bá fa wàhálà nìyẹn stakeholder ní gbogbo àwọn yẹn nínú Nàìjíríà so tàbá rò pé a fẹ́ gba Yorùbá nation akọ̀mọ́ máa lọ post sórí Facebook à ń ṣe program ìyẹn ló máa gba Yorùbá nation dọ́là ń pa ìyẹn ò lè gba Yorùbá nation kankan fún wa in tó lè gba Yorùbá nation ni pé ká mobilize àwọn èèyàn jáde fún 2025 yìí tó fi jáde fún rally ká jáde tán pátápátá ká jáde tán pátápátá in tó bá fẹ́ gbà ní kó gbà bọ̀tà bá bọ̀ mú bá àgbà Yorùbá nation ẹ ká máa gbogbo ẹ máa ṣe program kébì náà jáde káwọn tó kù náà jáde ká máa fúnra wa ní headline ká dẹ̀ sọ̀rọ̀ ká tún padà wọnú lé ìyẹn lẹ́fẹ́ ìyẹn náà wá òkè ìgbà jókòó sí London àmà pariwo Yorùbá nation ẹ jẹ́ ká padà sí bíbà tó ń bọ̀. Women Lead, which gets about $5 million annually, is going to women who, by the way, if you read the Inspector General's report, is telling you that the Taliban does not allow women to speak in public. Taliban does not allow women to speak in public. Yet, America lọ síbẹ̀. Ẹ̀rìpọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. America is funding Taliban that does not allow women to speak. Ṣé ìyẹn kọ́ ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà nísìn? Ọ̀nà fi gbé Sharia wọlé. And the same agenda àwọn tó fẹ́ gbé Sharia wọlé náà ni Babangida. Somehow, you're believing, and American people are supposed to believe, that this money is going for the betterment of the women in Afghanistan. It is not. You are funding terrorism. And You are funding terrorism. America has been funding terrorism. America has been funding terrorism for a very long time, but we are all living in denial. America has been funding terrorism, yet everybody is living denial. One day, Ọlọ́run á jẹ́ kó dá, Ọlọ́run á jẹ́ kó dá. Yes, Ọlọ́run á jẹ́ kó dá, but nígbà wo? Ṣé ìgbà tí gbogbo èèyàn bá kú tán lọ́lọ́run á jẹ́ kó dá? Ọlọ́run ò stupid now. Ọlọ́run ti fún wa lọ́gbọ́n, ó fún wa lóye, ó fún wa ní nǹkan tó yẹ ká lò, ó fún wa ní nǹkan tó yẹ ká ṣe. Àwa tún sọ pé Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà kó ṣe bákan. Ọlọ́run kọ́ máa wò wá pé àwọn people yóò serious jàre. So it's entirely up to us. We can continue to come out and do what we have to do
or we can continue to live in denial. Èmi ò dẹ̀ fẹ́ live in denial. Àbámọ̀ kan ṣe Yorùbá nation, ká mọ̀ kan ṣe Yorùbá nation. Ká fọwọ́ kún wọn. Ẹni tó bá lè ra drone, kó ra drone. A struggle. Àwọn kan already pé ká gba country ní kíákíá. Fact lẹ́ ń gbọ́ yẹn. Kò ń ṣe gbogbo àwa tájọ́ náà ṣe Yorùbá nation lájọ fẹ́ gbà pé kí wọ́n ká gbà kíákíá. Èmi fẹ́ ká gbà lálẹ́ tó bá possible. Kò ń ṣe gbogbo yẹn. Ká máa fi Yorùbá nation, ká máa drag ẹ̀, ká máa fà. Àwa ń fà. Aṣọ Yorùbá nation di string. Ká máa fà síbí fà sọ́hùn. Ìdí tí mo fẹ́ gbọ́ gangan ní bíbá òun ibi tí bàbá yìí ti ń sọ̀rọ̀. Ẹja gbọ́n tí bàbá yìí sọ. National Security Advisor President Tinubu and other diplomatic issues making the rounds is Professor OLAYOMI, former Minister of Foreign Affairs. Great to have you, Prof. Ẹ má believe bàbá yìí kankan èèyàn Tinubu ni bàbá yìí bó ṣe wà yẹn o. Confirm lẹ́gbọ́n lẹ́nu gbogbo àwọn bàbá yìí ti jẹun yóò gbogbo pátápátá. Ọ̀rọ̀ tó kọ̀ fẹ́ sọ ni mẹ́sẹ̀jì ní ká mú pé mo trust bàbá yìí. Professor Akinyemi àbí kí ló ń pè rẹ̀. Èèyàn Tinubu to the core ní Professor Akinyemi. Àwọn tí Tinubu lélẹ̀. So kẹ máa rò pé bóyá toro ti sọ̀rọ̀ because àwa Yorùbá àti wà carried away too much. We get carried away too much. Koiki ṣo ti rí tí Professor Akinyemi sọ kí ló ṣe sọ yes ọ̀rọ̀ tó sọ yẹn wà okay. Ọ̀rọ̀ tó sọ yẹn káwa náà ti sọ ni kí ni Professor Ife sọ tí bàbá Akíntóyè ti sọ. Kí ni bàbá Ife bá wa sọ tí bàbá Akíntóyè ti sọ fún wa. So tàbá kan lo gbogbo àwọn eléyìí just to buttress pé ìtawà náà ti sọ ni kí ni bàbá Ife sọ tí mo ti sọ in the last 4 years nípa terrorism. So ká lè mọ̀ tá à ń ṣe o. Yeah, to you, and also you're looking dapper. Always, great as always. Real quickly, Prof, I want to get your comments as regards the USAID case. An American congressman has said that money... Good morning, Professor Kiyoshi. And I listened to you earlier on this morning, and you say you want facts, because really you are not buying into this narrative about USAID funding Boko Haram. Well, I'd like to give you some facts. I served on the Boko Haram committee. Now, 2 + 2 at times has to be equal to 4. So even if I can't give you 4, but I can give you 2 + 2, we will then have to come to the conclusion that I'm giving you 4. I served on that committee, and villagers kept telling us that in the middle of the night, helicopters piloted by white people kept landing and offloading guns, goods, and all kinds of and money to these people. Now, villagers they don't even know who these white people are, and they have no reason to lie to us. Now, we made a mistake. When I said we, some of us on the Boko Haram committee made a mistake. We thought it was the French that were doing this. Now we have an American congressman said, no, it was the Americans who were doing this. All right, Atigbon Baba, the question is, Baba, how long la gbọ́dọ̀ wà nínú this mess? Gbogbo ilé tẹ́ ń sọ yìí àti gbọ́. Tẹ́ bá bi bàbá yìí ní sí pé how long la máa fi wà nínú Nàìjíríà? A ní ká jẹ́ kí Tinubu ṣe tán. Àná ọmọ wa ni. Ọmọ Yorùbá dẹ̀ ni bàbá yìí náà. Ṣé àwọn eléyìí ṣe in tí bàbá Akíntóyè ń ṣe? Ṣé àwọn eléyìí náà lè ṣe ni? Ó ṣe lè jẹ́ bàbá Akíntóyè nìkan ló ń pariwo pé kí ìran Yorùbá kó bọ́. Kí ni Professor Akinyemi iṣẹ́ wo lòun gbà? Ibi tẹ́ ti máa rí pé bullshit ni gbogbo wọn pátá látòkè délẹ̀, they are all bullshit, time waster ni gbogbo wọn. Ọ̀rọ̀ Boko Haram gbogbo wa ti mọ̀ yẹn, but kí ni the next step? Tinubu wà ń bẹ̀ nísìn, Tinubu fúnra rẹ̀ gan ó ń free Boko Haram. Lọ́nà pé mo post mo gbé kíní ẹ̀ jáde lẹ́ẹ̀kan.
ẹ̀bọ́n lélẹ̀ ẹ̀bọ́n lẹ́wọ́ níwájú mi 789 ex-terrorists ẹ bá wa bèèrè lọ́wọ́ Professor Akínyẹmí pé kí ló sọ fún Tinubu pẹ̀lú àwọn terrorists tí wọ́n rehabilitate yìí ṣé bọ́ ṣe ń rehabilitate terrorists l'Amẹ́ríkà nìyẹn ní Canada ní Australia ní France ní Germany ní China ní Russia do you bring terrorists back and bring them back into the system? Why do we like lying to ourselves and say that, oh, this is our professor? Which kind of professor, Lily? So if you believe this kind of people, their agenda is to keep us in one Nigeria. Bí bàbá yìí ṣe wà nísìn, wọ́n ti fún ní National Board of Guinea kan under this government. Ó ṣe kò ṣe ṣéǹjì kan máa wọlé sí lọ́wọ́. Bó ṣe wà nísìn, ó ní network nínú Nàìjíríà. Ìwọ tí yà ń jẹ ẹ́ tó bá ti pè fún rádì má jáde. Má jáde o. So let's leave that. Now, níbo la fẹ́ padà sí nísìn? Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Yakubu Gowon again. The Nigerian Civil War is listed as one of the deadliest in the modern history, with some accusing Gowon of crime against humanity and genocide, and yet Gowon is still moving scot-free around all over the world. You know why? Because he was fighting on behalf of the British government, as at the time in 1967 or whatever, Gowon was fighting on behalf of the British agenda to conquer that part of Nigeria called Biafra. So when some of you are against Biafra, you got to remember that it is clearly stated that Gowon was the one that created crime against humanity and genocide. But today, same Yoruba people are now also facing genocide on their land. Eka bẹ̀rẹ̀ sí gbójú àwọ̀ lílẹ̀ kankan. Kẹlẹ̀ rí mi náà, at least látẹ̀kan lẹ́tí ń wo screen. The same genocide ti Britain ti táwọn Biafra tó face. Òun làwọn náà máa ti face báyìí. Àbí? Òun làwọn náà ti face. We are facing the same thing. And the question is, what do we do? Or what are we going to do? That's the question. Do we sit back and do nothing? Or do we do something? That is the question we should be asking ourselves. But we love to live in denial. We are waiting. Alandrode. We are waiting that one day things will get better. That one day has been going on for the last how many years now, and nothing seems to have changed. That one day has been going on. That one day has been going on, and yet every one of us is now suffering the consequence of being stupid. And we are not stupid people, but Erumba gbogbo wa ni àtẹ̀mí náà. Erumba gbogbo wa, and do kígbo wa bá wa ṣe. When we can all do it together. But since we have refused to do it together, we are going to suffer the consequence together. Kujubelo. We will suffer the consequence. There might be no those of you on Twitter. I'm just trying to adjust my camera and bring it back to my face. Because only Ojulo Rowa. Erumba Bubuwa. We are fearful, just like Fela said. Erumba. And we are waiting for one miracle that Baba Deboye or Iyadura or one of these churches that is still promoting one Nigeria to come and tell us. Erumba Gbogbwa. And that is the fact. Erumba wa, ẹ jẹ́wọ́ pé Erumba wa, èmi ti jẹ́wọ́ pé Erumba mi, Erumba ẹ̀yin náà. Ìyẹn láti ṣe gba Yorùbá nation. Erumba Gbogbwa. Let's be factual. Erumba Gbogbwa. That is the reason why that's a country. And at age 32, ni Yakubu Gowon ló ti jẹ́ head of state. I am 44, if not a little bit older than that. For any age, èmi náà ṣọmọ kékeré, ẹ̀yin náà kì í ṣọmọ kékeré, but ẹ̀rù ń bà wá, ẹ jẹ́ ká jẹ́wọ́. Ẹ̀rù ń bà wá because we don't know what is going to happen, but we love the way it is happening already in our lives. Very fearful people.
And we are not cowards. But ẹ̀rù ń bà wá. À ń wá machinery tó máa wá bá wa jà nínú Nàìjíríà, tó máa bá Nàìjíríà jà. Orí ń ta gbogbo wa. À ń wá machinery, lówó lọ́wọ́. Ọmọ ẹ̀ tó ń gba machinery. Ṣẹ́yìn lówó. Àwọn kan lọ donate 17 billion. Ẹ̀rù ń bà wá. We are all scared, including myself. That is the reason why we are where we are today. Because we are waiting. Always waiting for somebody to come and tell us what to do. Fearful people. Ẹ̀rù ń bà wá ni. Torí àfẹ́kú. Àdẹ́ ṣọmọ àlè. Ilẹ̀ Yorùbá láti gbọ́ pé wọ́n ja oríṣiríṣi ogun, and we defeated and we won it. Kí ló wọ́n bà wá lẹ́rù this time around? Àti bímọ. Ṣé báwọn ọmọ tèmi ló pè mí láti London nísìn? Mo sọ fún ìyàwó mi, àwọn ìyàwó mi pé anything tó bá fẹ́ ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. Ẹ̀rù ń bà wá ni, we are cowards, including myself. Very coward Yoruba people. Coward ni gbogbo wa. Fúlàní pààyàn, àmà wá sórí social media. Tó bá pààyàn kíyàn pa wọ́n padà ni. It is allowed. Tó bá pa wá nípa wọ́n. Tó bá pààyàn ni ó gbọ́dọ̀ pa wọ́n ni. Èèyàn máa lè. Including myself, ọmọ àlè ní gbogbo wa. Tá bá ṣọmọ àlè ní, tó bá bí gbogbo ada, tó bá pè fún rádìí ká má jáde. Tó bá kí ṣọmọ àlè, tó bá pè fún rádìí kí gbogbo wa má jáde. Ẹrù pa ń ṣeré ni. Kí ni mo fẹ́ máa ṣe ní London at 25 years in my UK? Kí ni mo wá ní UK? Bóun sókè Ṣakiru. Bàbá mi, kò ní bàjẹ́ fún Mr. Koiki. Bàbá mi dúró tì. Àmín. Mo fi gíláàsì mi sí. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ tẹ sọ́ọ́nì, ẹ̀dẹ́gbẹ̀ gbà wá. Yes. Ẹ̀rù gba everybody ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ lẹ̀rù ẹ̀dẹ̀ tó bá wa kan. Ẹ̀rù gba everybody, ẹ̀rù ẹ̀dẹ̀ tó bá wa kan. Ṣé Mr. Koiki, èmi kàn fẹ́ bá wa pàṣẹ mẹ́sẹ̀gì yìí. Orí ẹ̀rù tẹ sọ ẹ gángan. Ọ̀fẹ́ mọ̀ bẹ́yà ẹ̀rù bá wa ń ṣe àbẹ̀wò ọ̀bà wa. Tó ti gé bẹ́ẹ̀ Mr. Koiki. Mẹ́sẹ̀gì tí mo fẹ́ kẹ́ bá mi pàṣẹ sáwọn leader wa ń sìn. Àti anybody tó bá support the movement. Àwọn àkàrẹ́dì, àwọn arẹ́dì, èmi rẹ́dì láti deliver message yẹn. Tọ́ba rẹ́dì láti ṣe lóòótọ́ àwọn olówó lọ́wọ́, ṣùgbọ́n èmi rẹ́dì láti deliver message yẹn lẹ́ni tó bá fọ́nà tí ààrẹ ilẹ̀ láti ṣe. Èyí tí mo fẹ́ bẹ̀rẹ̀ wá ni pé tọ́jọ́ tó bá ti announce rally, even though before kan tó announce rally, káwọn kan ti bá wa máa ṣe pósítà lẹ̀. Wọ́n ti ṣèlú ṣe é ṣe táwọn náà máa ń lẹ pósítà káàkiri. Àwa náà máa lẹ pósítà síta, tẹ́ bá mọ̀ pẹ̀lú ọ̀bà wa tó tọ́. A máa lẹ pósítà síta pé àfẹ́ṣe rálì ní ọba yìí. Kọ́ máa ṣe pósítà pé bàbá. Wọ́n ti mute látọ̀dọ̀ wọn. Ẹ bá wọn mute, bàbá mi Ṣakiru, ẹ ti mute. Ọmọ kan ni wá. We are true sons and daughters of Yoruba land. Ọmọ kan ni wá. À ń gbọ́ yín padà. Ó mute látọ̀dọ̀ wọn ni wọ́n ti sọ̀rọ̀ padà. Ẹ má bínú. Bó ṣe ká mi lára ni. Mo ní ẹ̀rù ń bà wá, ẹ̀rù ẹ̀dẹ̀ tó bà wá. Mo fẹ́ kí ẹ bá wa deliver message kan fáwọn leader wa. Bàbá mọ̀ yìí pé lóòótọ́ làwọn fẹ́ kó wa kó lóko ẹrú dẹ́rù ọ̀bà wọn náà. Àwọn tó ń ṣètò movement yìí, ẹ bá wa deliver message fún yín pé báwo olóṣèlú ṣe ń ṣe pósítà síta fáwọn fẹ́ ṣe election. Tá máa ń lo pósítà wọn kiri. Tá a bá mọ̀ pé lóòótọ́ a fẹ́ gbalẹ̀ Yorùbá, a rẹ̀ fẹ́ kí gbogbo ayé gbọ́. A rẹ̀ ẹ̀rù kọ́kọ́ ọ̀dẹ̀ bà wá. Ìpé lóòótọ́ a fẹ́ jáde tán. Ẹ ṣe pósítà síta àwọn àkànrẹ́dì láti fira wálẹ̀ láti pè mí gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ máa lẹ pósítà kiri gbogbo àdúgbò tó bá yẹ kí lẹ mọ́. Ó sórí fóònù kan tá a ti ń sọ̀rọ̀ láti máa gbọ́ àwọn kọ́ńtẹ́ tí wọ́n gbé fóònù dání tí wọ́n sí ní online tí wọ́n tẹ̀ fọ́lọ́ wa. Ẹ jẹ́ káwọn yẹn náà gbọ́ pé àwọn ní pósítà kan táwọn ní Yorùbá ní sọ̀bẹ́ jáde jọ báyìí. Ẹ jẹ́ ká mú ọ̀kẹ́ lè darapọ̀ mọ́ wa. Àwọn kò mọ̀ àwọn tó náà bá fún lágbára nígbà tó àwọn olówó lọ láti ṣe ìlera àwa ṣùgbọ́n àwọn tó náà bá fún lágbára ẹ ṣe pósítà síta olóṣèlú náà táwọn amẹ́dìbò wọ́n máa ń ṣe pósítà síta ni ìgbà bẹ́ẹ̀ ṣe àfẹ́sẹ̀ lẹ́ṣọ̀ wọ́n máa lẹ̀ káàkiri gbogbo ibi lọ́yẹ̀ kọ́lẹ̀ máa wá náà máa lẹ̀ èmi yìí máa jẹ níbi tó bá wà tẹ́ bá ti lè níbẹ̀ iṣẹ́ èmi máa lọ bẹ̀ máa lọ gbà máa lẹ̀. ẹ bá yẹ kí wọ́n bá wa mọ́ nígbà bẹ́ẹ̀ ṣe é sì kó ṣe bójúbójúmọ́ ẹ má jẹ́ káwọn fi dúdú pé funfun fúnra wa mọ́. káyọ̀ ẹ sọ sí bàbá bẹ́ẹ̀ ṣe ẹ dìklẹ̀ fún wa pátápátá ní gbogbo pé
pátápátá náà fọ́jú lọ fún wọn ládẹ́tẹ̀ ó bá fọ̀fọ̀ tẹ ìjà ní dálẹ̀ kò sí nǹkan tó bá wọn lẹ́rù mọ́ ẹ má jẹ́ ká bẹ̀rù mọ́ ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe ń dáhùn tó yẹ ká ṣe nígbà wo yẹn fi lè gbọ́ ni mo sọ fún yín Mr. Koiki bàbá ní kánsẹ́lọ̀ tó jáde láti gbé wa tó lò fẹsẹ̀ lẹ́sọ̀ á gbé pósítà sísá náà àwọn èèyàn lò wípé ètò ẹni tó lò ká dìbò fún òun lẹ́yìn àwọn òṣè àkínsọ́lẹ́sọ̀lù àdìbò ṣùgbọ́n akẹ́kẹ́ ọmọ Yorùbá mọ̀ wípé à ń lọ. ẹ jẹ́ kí ó wà nínú bọ́jẹ́tì dáhùn ṣe lọ́wọ́ pé àìsẹ́ ṣàkàṣe pósítà sísá yẹ pé ẹ pín sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá kálẹ̀ káàkiri. àgbọ̀yé ó dà. káwọn èèyàn lè mọ̀ pé lóòótọ́ ọmọ Yorùbá fẹ́ jáde kó nínú Nàìjíríà rẹ̀ ṣe láyé tó tọ́. ó ti yẹ ẹgbẹ́ Mr. Koiki àgbọ̀yé àwọn ọlọ́tí ààrẹ mi máa yẹ pósítà àwọn ọgbọ́ mi káwọn èèyàn máa ń pọ̀ sí máa lẹ̀ pósítọ̀ everywhere máa lẹ̀ sí gbogbo tẹ́lifíṣàn gbà tó ń gbà ọmọ Yorùbá tí Yorùbá mọ̀ pé Yorùbá fẹ́ jáde àfẹ́sẹ̀ láti tí wọ́n bá ti ń pósítà wọn máa gbà wúra ni wọ́n máa gbé wọn máa kà pé Yorùbá ti sọ fẹ́ jáde nígbà wọn ṣe láyé kò sí kan tó ń gbà wá lẹ́rù. wọ́n tẹ̀ tí wà wọ́ ẹ̀pá ń bọ́ tí mọ̀ ká máa jáde so kò àfi bójúbójú Yorùbá Nation movement tó ń ṣe bójúbójú kò ń ṣe bójúbójú kò ń ṣe bójúbójú ẹ̀tọ́ wà là ń béèrè fún. ṣe ń gbọ́ ẹ̀yin èèyàn wa wọ́n lè bá ẹ ṣe pósítà ẹ̀yẹ ṣe pósítà yẹn ẹ ṣe pósítà kẹsọ̀bí tó wà àwọn tó wà ń lé wa lọ kọ̀lẹ́tẹ̀ wá bẹ̀rẹ̀ sí lẹ̀ káàkiri wà á lẹ̀ everywhere tó bá possible gan á lẹ̀ sọ́dọ̀ á lẹ̀ sí government office gan gbogbo government office tó bá wà ń lẹ̀ Yorùbá á lẹ̀ síbẹ̀ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ rálì bọ̀. ẹ ṣe pósítà ní kẹ́ mọ́wọ́ síta ẹ ṣe pósítà ẹ ṣe pósítà ayé bẹ̀rù àdẹ̀ ń bẹ̀rù à ń bẹ̀rù kí ló ń bà wá lẹ́rù gan sẹ̀ kí là ń bẹ̀rù fún lọ àdẹ̀ ń bẹ̀rù látọdún mẹ́rin à ń bẹ̀rù níjọ́ la máa bẹ̀rù ti. tẹ bá ti àmọ́ sí ní aláàlì ká ṣe pósítà fún akọ́fí déètì tẹ ọbẹ̀ jáde síbẹ̀ fún wa fún sínú pósítà yẹn ẹ bẹ má bẹ̀rù ẹni tì ẹ ṣe pósítà èmi máa pé rúra pósítà máa lẹ pósítà ẹ pé bẹ́ẹ̀ mi ẹ sọ fi tó wà máa lọ kó. kí ló dé náà. ẹ ṣe gan ni brother mi. yàtí tó náà yàtí tó ẹ má yà kò sí nǹkan tó jágùn bọ̀ àwọn tí yóò sọ̀pọ̀tù ẹ má dé ìgbà abẹ́rẹ́ dàlúwà àdàlúrú peaceful rally la fẹ́ ṣe à ń béèrè fún kankan ni jọjọ ni à ń béèrè fún kankan. Saudi Arabia nísìn ló ń host America àti Russia jọjọ ni wọ́n ti jàjàjàjàjà tó tún padà sórí tébù wọ́n ti jàjàjàjàjàjà láti bí ọdún méjì wọ́n ti wà lórí round table báyìí nísìn American delegate wà níbẹ̀ Russia wà níbẹ̀ wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ láti lè stop ogun yẹn so àwọn ọjà ogun à ń béèrè ẹ̀tọ́ wa ni. Bàbá mi ọdún ìsìta pẹ̀lú pósítà bàbá mi àwọn tí wọ́n mọ táà sọ wọ́n dára pọ̀ mọ́ wájú ẹ̀ tó ti máa ọkọ̀ tó ti máa wà lọ́kàn wọn pé wọ́n ní Yorùbá rẹ̀ jáde ìjọba yìí àbẹ́ jáde wọ́n jáde ẹ̀fọ̀ wáyé náà máa jáde tẹ̀lé wa. ṣùgbọ́n lórí pé agbófóònù dání nìkan la ti fẹ́ máa sọ ẹ má jà tẹ́ra wa jẹ kíláàdù tá a la ní ìdí àlẹ́ ó ṣe pè. dùpẹ́ ẹ jẹ́ ká fi tàbẹ́ fi síta ibi ọdẹ tẹ́lẹ̀ gbòmù síta ẹ jẹ́ kí pósítà máa tẹ̀lé ká máa lẹ́ kiri. ìjọba yà fẹ́ jáde yàrá tá a máa bàbá lọ́jà ni wọ́n mú tán. déédéé náà yóò bá wa lẹ́rù àìsí kálọ̀ ń gbọ́ làǹdọ̀wọ́ bò náà. ẹ ṣé gan ni brother mi ẹ ṣé gan ni thank you very much. Oda no problem ẹ ṣé gan ni thank you very much. Mo kí gbogbo èèyàn wa tí ẹ ń bá wà lórí ètò lọ àsìkò yóò kì í ṣe àsìkò eré àsìkò iṣẹ́ ni àsìkò iṣẹ́ la wà nísìn kò ń ṣe àsìkò eré kò ń ṣe àsìkò eré àsìkò iṣẹ́ la wà láti béèrè fún ẹ̀tọ́ wa olóṣèlú náà ń béèrè fẹ́tọ̀ wọn lọ́ṣẹ́ ṣe campaign àwa náà ń béèrè fẹ́tọ̀ wa ni ẹgbọ́n sókè brother mi. ẹ ṣé gan ni ẹ bá mute background yẹn. Aṣẹ́dùmarè. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ní láyé. Àmín.
àmín olórí oko ni ẹ bàbá ṣẹlẹ̀ àmín bàbá ní bàbá ó lóun wá òun wá pé kí lóun sáà kó pé pé kí lóun sáà tẹ̀ nǹkan tí bàbá yẹn wà nígbà wọ́n dẹ̀ lè kúrò nílùú mo ti gbọ́ ẹ má bínú brother mo ti gbọ́ tí Àwùjalẹ̀ in tí Ọbásanjọ́ ṣe ní 2006 pẹ̀lú Mike Adenuga gbogbo wọn náà ló lọ lọ́nkàn yẹn ìyẹn ò ní kí Mike Adenuga support Yorùbá nation ẹ má gbọ́ ra nínú they are all same best of same gbóhùn sókè brother mi. ẹ̀ka ní ẹ̀jẹ̀ ẹgbẹ́sẹ̀ ló wẹ̀ ọkọ̀ wọn sọ pé tí máa ń tẹ̀wọ́n ọ̀nà ṣetán ìgbà tó sọ pé ẹbí bí ìbò wọ́n ti ní nǹkan gbàdúrà wọn ní ọ̀dà sáńdì ẹ̀sìn ìjẹ́ ìdòwú ẹ̀ ní lọ́sọ̀tẹ̀ káyìí lára òkú ẹgbẹ́sẹ̀ lé. Tinubu mọ̀ kankan pé Tinubu mọ̀ pé tóun bá rí nọ́mbà wán tó bá rí ìṣòwò yẹn ó máa ní agbára láti pass back. Àwọn Fúlàní ẹ̀ kan pé kíní yìí o kò gbọ́dọ̀ release ẹ̀. Tanzania àbí Malami. Ọmọ. Ṣé ó lágbára tó Tinubu lọ́wọ́ tá a wà yìí? Ṣé àwọn tẹ̀lé wà ní gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣebí Tinubu ló wà ní gọ́ọ̀mẹ̀ntì. So why is Tinubu finding it difficult to release Igboho's account? Why is he making it difficult? You are the president. Àṣẹ tó bá sì pa nísìn tí Fúlàní bá wá débẹ̀ wọ́n lè upturn àṣẹ yẹn. It's like Trump is in power. Ṣé Biden tún máa pàṣẹ fún Trump ni? You are in power. Release Igboho's account, put unwanted out of his name. You can't do that. So ṣọmọ kọ́ ní Tinubu ìbéèrè ni o ṣọmọ kọ́ ní Tinubu ìwọ ló wà in power ìwọ lágbára wà lọ́wọ́ ẹ̀ you are the current president whatever you say òun la ṣe gbé and yet he cannot do that. tó bá tẹ̀ tó fẹ́ padà tó bá tó fẹ́ lọ́gán sẹ̀ ó lè fi presidential order kó tó fi pin ẹ̀ mọ́lẹ̀ kí lè rò pé Biden ṣe ó fi executive order ó fi pinning so many things mọ́lẹ̀ tí Donald Trump ò lè uphold tí kò lè upturn àbí whatever ìbò tó bá jẹ́ ó wà ń bẹ lọ́dún méjì ìbò ó wà níta ìyẹn dẹ̀ ṣe ó dẹ̀ jẹ́ pé president wa mo kí bàbá mi ọmọ ọba Abiodun Grace Chapel ẹ ṣé gan ni àlàáfíà mo wà sà àlàáfíà mo ń gbádùn Áfíríkà lọ́wọ́ àlàáfíà mo wà mo ń gbádùn brother mi má bínú kò lè pàṣẹ pé bọ́dílọ̀ bọ́dà wà ní wọ́n ṣe kó jẹ́ wọlé. Ebi ń pa ilẹ̀ Yorùbá. wọ́n ti sinọ́ sílẹ̀. It's unbelievable. ṣé ọ̀rọ̀ Tinubu ọ̀rọ̀ ẹ̀ àtúnṣọ́ láti ìgbàlẹ̀ ìgbà wọlé ẹ̀ pé kò sí nǹkan tó lè fi ṣe. alákọ̀ọ́kọ́ ẹ̀ náà it's a weaker element. kí gbogbo Yorùbá pa ẹ kálẹ́ sà bàbá mi. àwọn tó bá lè dé dúró ti bàbá yìí they are waiting on a long thing o. ẹ bẹ̀ máa dúró pẹ́pẹ́. Ọlọ́run àpò ní lọ́wọ́. Àmín Jésù Kristi àmín àṣẹ ìdùnnú àṣẹ. Bọ́dà wa tó sọ̀rọ̀ nípa kúta yẹn. In fact, ọkàn mi lọ síbẹ̀ because mo pe bàbá. Even kò bá jẹ́ 100 lẹ bá lè ṣe kò bá jẹ́ 50 ẹ fáwọn tó wà ní community yìí táwọn bá lè pín ẹ sọ pé Mr. Koiki pósítà ti wà ńlẹ̀ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí lẹ pósítà síta. Ẹ̀yin ni kẹ́ ṣe ẹ̀ ní because so many things that we are doing èní nísìn 2 places ni mo rán àwọn èèyàn lọ bó ṣe ń lọ sálábà lọ sí computer village láti 6 o'clock àbẹ̀ almost 7 ni mo ti gbé èèyàn kan dìde kò tí bí ẹlẹ́ṣẹ̀ máa wọlé nísìn and one item la fẹ́ rà wọ́n di alábàwọ̀ ọ̀rẹ́ item yẹn wọ́n tún lọ sí computer village and that item I need it next week ta fẹ́ lò fún burial and I need it fún upcoming event. So ẹ tó bá lè ṣe 50 ẹ pé àwọn ẹ ní láti pe Koiki ẹ pé printer wà ní Nàìjíríà printer tó bá wá lè ṣe fún yín ẹ wá pé àwa àfún yín láwọn printer tó máa bá yín ṣe. Bẹ́ẹ̀ni tó bá dé stage a máa block anywhere block international airport road block everywhere ẹ lè ṣoríire one bastard. Ó kù díẹ̀ ẹ̀dẹ́ kẹ́kẹ́ jáde tán. So ìkẹ́ tètè máa sọ fáwọn èèyàn yín tó wà nílé pé rálì ń bọ̀ nínú ọdún ìdẹ́ ni kò ń ṣọdún tó ń bọ̀ ìyàn kan dẹ̀ banner ta máa lò àwọn pósítà ta ti fi síta yẹn anybody lè múnú ẹ̀
ẹ kò sọ fáwọn tó jẹ́ àwọn tó ń ṣe printer upcoming rally wá gbé sórí ẹ̀ wá gbé banner poster flyer tẹ́ẹ̀rí yẹn ẹ mú flyer yẹn ẹ sẹ́ndẹ̀ sí wọn tábà tẹ̀tí ní date kọ́tẹ̀sì kọ́kọ́ máa fi síta náà kọ́ máa lẹ̀ káàkiri two fearful people kí là ń bẹ̀rù fún. ẹ pè printer ládùúgbò yín. wọ́n bẹ̀rẹ̀ sí ilẹ̀ káàkiri. So they got the general there should be a kind of megaphone gbogbo tíyàn bá ń lò fún tíyàn bá lè lò fún rally gbogbo tíyàn bá lè fi ṣe mobilization it does not matter whatever it is méjì lẹ bá lè get ni mẹ́ta ni ẹ get ẹ fáwọn èèyàn yín that's all I will say gbogbo ala láwọn èèyàn wa nílé èyí tí media máa ṣe ọ̀tọ̀ èyí tí YSD máa ṣe ọ̀tọ̀ èyí táwa individual máa ṣe ọ̀tọ̀ wọ́n ní wọ́n blọ́ọ̀kì airport road fún 3 hours torí èèyàn kan lẹ́nìí àmọ́ èèyàn náà brother mi tó wà ní Èkó sọ ní the block international airport road Lagos Ikeja today for almost 3 hours. Alright brother mi ṣe gan ni àdúpẹ́. àmín ẹ ṣe gan ni thank you very much so àmín ẹ ṣe gan ni thank you very much. No problem. Order. Ẹ ṣé gan ni. All right, sir. Màá jíṣẹ́. Yàrá dání yá yẹn. She's a great woman. Bọ́ ṣe náwó lọ́nà ara lọ́tún jáde. Ẹ ṣé gan ni. Thank you very much. All right. Bá ṣe ń bá ètò yẹn lọ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo bíkíbi tá bá wà ẹ jẹ́ ká rántí pé wọ́n ní Tinubu is part of them during Buhari that plucked everything against Osha. Don't expect Tinubu to stop what is part of the founder of the Chief Sunday Igboho destruction. Kò sẹ́ni tó mọ̀ yẹn tẹ́lẹ̀ ẹni tó bá náà wọ̀ mọ̀ yẹn ń parọ́ fún rẹ̀. Two things. The longer we stay in Nigeria, the more Nigeria is going to be affecting us. Ó máa fi oríṣiríṣi ìdọ̀tí á máa fi affect wa. And the agenda of Britain is to keep Nigeria together. Agenda tí wọ́n nìyẹn. It doesn't matter whatever anybody says. Agenda Britain ni pé kí wọ́n keep Nigeria together for as long as they can. So àwa la láti sọ fún Britain pé fẹ́ Nigeria. They're not going to come and do anything, but àwa la gbọ́dọ̀ jáde la máa sọ pé àfẹ́. Okay, wọ́n níyàwó Tinubu wá sí Lagos State lẹ́nìí láti block gbogbo everywhere. Ó dàbẹ̀. So àwọn èèyàn wa because à ní pẹ́ mọ́ lórí program ni a máa mú wálẹ̀. What are we expecting? Babangida ti sọ pé ká má bínú òun lòun àná election tó ṣẹlẹ̀ ní 1993. Ó ní ká foríjì òun. Ó ní ká má bínú pé òun lòun padé légi wá. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ wá tóun jẹ́ military administrator. Ó ní ká yáfí òun. It's entirely up to you whether you are going to accept that or not. But one thing is either you are outside the country and you are doing very well for yourself and your family, or you have not been able to understand that the destruction that has been committed on Yoruba land today will take
some time to rebuild. It's not a day destruction. And that agenda is still not yet over. Agenda 1 is still over. Their agenda is to make sure that we are all going to suffer. And it is important that we break away from this empty barrel country called Nigeria. Armenia is 3 million, far better than Nigeria. Armenia, 3 million, far, far better than Nigeria. Nigeria has all it takes to destroy us. We have all it takes to stop it now. Tabade stop anything. It will go on and on and on, and nothing will change. And this is the reason why we must continue to prepare our mind. Gbogbo wa la ní responsibility to mobilize. Mobilization kò ń ṣiṣẹ́ èèyàn kan. If you're gonna bring 50 million people out, it's not Mokia brother me Falana Muyiwa. Taba máa mú àwọn èèyàn jáde pé kó jáde is a lot of work for mobilization. Monday next week, the burial for Mama Kickstart from Lagos State in Isolo, where they will be having service of song. Then on the 27th, all heading to Ekiti, where the burial would also kickstart. For those of us that are going, like I said, let us be in our good behavior. For those that are not going, that will be watching it through Koikimedia, Yoruba Radio, World Media, Home-Based Media, and all other independent media. We hope that you would have a good watch. On our own end, we are programming and planning everything just like we did during Igbowo's mother's burial. We have seen our mistakes, we have received feedbacks, and that is why we are pleading. Item kan tí mo ní kó lọ rà lẹ́nìí, a budget is 285,000 fún. On getting to Alaba, ìtọ́ ní kó lọ rà rí. Ìtọ́rí wọ́n ní 420,000. Tèmi gan bá rí ti bá rí 100,000 lé lórí gan sẹ̀ máa gbà lọ́wọ́ wọn. We left Alaba, we went to Computer Village. Wọ́n rí again. Ìtọ́rí ní Computer Village was 350,000. Mo láti ní kó yá mi lówó kó fi kún. Because taba order online, wọ́n ní kò ní dé, and they need it the next week ní Ekiti. That is how expensive media could be. So at the right time here. So gbogbo ìtí a ṣe nígbà tí a lọ sin ìyá wa Olóyè Ìgbòho, we want to make sure that we get things right and the production will be good. Especially millions of people that are in diaspora would not be able to come home for the burial. And they were expecting to watch event as it's unfolding. Kò ń ṣe gbogbo nǹkan la lè máa fi mobile phone máa fi stream. Bẹ́ẹ̀ náà ṣáà rí àwọn churches. Owó dẹ̀ wà lọ́wọ́ àwọn èèyàn burúkú. Ẹ̀rí bọ́ ṣe máa ń stream. Ẹ̀rí quality wọn. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀. But because àdúrà ń gbà níbẹ̀, àwọn èèyàn ń dáwó síbẹ̀. And I'm sure pé àwọn èèyàn rí result náà ní bíbá. Àwọn tó ń dáńdá o, but it seems that majority are just waiting until crisis. Amáyẹ̀ká dúró de crisis ká tó bẹ̀rẹ̀ sí ń dáwó. We need to mobilize a dáwó sínú YSDM. This is the time that they need that money. Babangida gba 17 billion lánàá. Do you know what 17 billion naira is? Àwọn tàbí gba country lọ́wọ́ ẹ̀rọ nìyẹn. Àwọn tàbí náà fi gba country lọ́wọ́ ẹ̀ nìyẹn.
àwọn Dangote nìkan fi 8 billion naira sílẹ̀. Abdulsamad Rabiu ìyẹn fi 5 billion síbẹ̀. Alákìjà ò jẹ́ ká mọ èyí tóun fi sílẹ̀. Àwọn tá náà fẹ́ gba country lọ́rọ̀ wẹ̀lẹ́ nìyẹn. So tá bá ń sọ̀rọ̀ owó táwọn kan ní owó important. Okay, kò important, mo ti gbọ́. Owó important. Àwọn tí ó jẹ́ different coordinators wọ́n ní iṣẹ́ tó máa ṣe, wọ́n gbọ́dọ̀ fún wọn ní something to work with. Ṣètà bá wọn àfẹ́ jáde nísìn tí àdẹ̀wò month tàfẹ́ jáde tó ń súnmọ́, because wọ́n ní the first quarter of this year, that means next month là ń sọ yìí. Date ni àkọ́tí ni wọ́n ti fún anybody níjọba ìlú máa já ló máa ṣẹlẹ̀. So ṣá serious bá fẹ́ jáde ṣá àbákọ̀ṣe tún ṣeré. I'm asking question. This is the time for all the media to be helping them to raise money for the YSDA. This is the time for every media láti máa prepare for mobilization. Ṣé akọ̀wọ́n máa pariwo Yorùbá Nation lórí social media nìkan ni? Mo kí bàbá wa Adéyẹmí Ọlárẹ̀wájú. Ṣé orí social media yìí náà láti máa pariwo Yorùbá Nation? Pẹ̀lú àwọn tó ń ná 17 billion. Wọ́n rí 17 billion naira ní Àbújá lánàá. Àwa ṣì ń struggle kí movement ní owó lọ́wọ́ kí a lè fi push for mobilization. So in tẹ́mi kan mọ̀ ní pé what will be will be. Alówó ní tó bá ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. It's as simple as that. But ẹ rántí pé some of my videos will be rewind back in the future. Whatever the outcome in tá à ń bá lọ yìí, torí kò sẹ́ni tó ń gbàdúrà pé kó dìjà, kò sẹ́ni kankan, kò sí bí ṣe lè máa pariwo kó máa dìjà, kò sẹ́ni kankan tó ń gbàdúrà pé kọ́rọ̀ kó dìjà. But tá a bá múra sílẹ̀ ká prepare dáadáa a lè wà lẹ́nu ẹ̀ for another 4 years tá a bá ti bẹ̀rẹ̀ ká má ti gba Yorùbá Nation yẹn gan. 4 years ni mo sọ, torí pé àwọn tá a fẹ́ bá fa wàhálà àwọn náà máa ṣé àwọn tó ní 17 billion lè fẹ́ bá fa wàhálà. Do you know what 17 billion naira is? Ká má ti sọ èyí tó wà lọ́wọ́ wọn. Kí la mọ̀ táwọn fẹ́ ṣe? Ẹ fi pé wọ́n ń gbọ́ gbogbo táwọn sọ ni wọ́n ń gbọ́. Àwọn kan ní speaker sọ Yorùbá kọ́ má bàa gbọ́. Odi ni wọ́n gbọ́n tí mò ń sọ, wọ́n gbọ́n táwọn tó kù náà sọ. Gbaná fi jáde fún rally, gbaná fi gba Yorùbá Nation. Ẹ fi pé Tinubu ò mọ̀ pa fi gba Yorùbá Nation ni. Kí lẹ tí mọ̀ tí Tinubu máa ṣe fún yín? Ẹ bá jáde. Kí lẹ tí mọ̀ tí Dàpọ̀ Abíọ́dún máa ṣe fún yín? Kí lẹ tí mọ̀ tí Sanwó-Olú máa ṣe fún yín? Wọ́n mọ̀ pa fẹ́ jáde. Wọ́n mọ̀ pa serious pé bàbá Akíntóyè serious pé òun fi gba country fún gbogbo ọmọ Yorùbá. Àwọn làwọn ò fi gba country fún wa because ìkà ni wọ́n, èèyàn burúkú ni wọ́n. Kọ̀tọ́ bá ṣe èèyàn burúkú ni, ṣèbí 30 million lọ́nà pín ní Lagos House of Assembly. Ẹ wo gbogbo shenanigans tó lọ níbẹ̀. Wọ́n yọ Ọbaṣá, wọ́n fi woman kan sí, wọ́n tún resign yẹn, wọ́n ṣe gbogbo ẹ̀ bákabàka bókòbókò. Ṣerú politics àfẹ́ máa ṣe ìwọlé lọ bá wọn play ru politics yẹn kò survive kẹ́mi ẹ̀ kó gùn. Ṣé bọ́ ṣe ń play politics ní Germany nìyẹn? Ṣé bọ́ ṣe ń play politics ní France nìyẹn? Ìjẹ́ mọ̀ pé South Korea president wọ́n ti wà lórí ẹjọ́ báyìí nísìn, wọ́n ṣe kéèsì lọ́wọ́ báyìí. South Korea president irú country táwọn afẹ́ nìyẹn ta lè president lọ sí court. So tẹ́ bá rò pé Yorùbá Nation kérò pọ̀ lórí program, it's not about kérò pọ̀ lórí program, it's about kí ni wọ́n sọ lórí program yẹn tó relate mọ́ nǹkan tá gbé dání nísìn. Wọ́n kì wọ́n pa Fúsá ní Ìlọrin, wọ́n sì máa pa Múbárà, wọ́n máa pa Múbárà tó máa pa Bímpé, máa pa gbogbo èèyàn tó olórí burúkú ní ọ̀rọ̀ Nàìjíríà. Until we put an end to Nigeria, more people will die. Ṣé ni lọ́sẹ̀ ń ṣàyàn nílẹ̀ Yorùbá? Ṣé ni lọ́sẹ̀ ń fẹ́ àwọn ìṣe ritual? When we do not put things in place, Nigeria cannot allow you to put those structures in place and you will see more death.
And this is the reason why we need to know what we are doing. Tàbá mọ̀ pàfi gba country ká mọ̀ tá ń ṣe. Tàbá dẹ̀ mọ̀ pàfi gba country ká kúkú mọ̀ tá ń ṣe náà. Ká mọ̀ tá ń ṣe. Òun lélẹ̀. South Korea, and this is coming from Reuters. Kò sí nǹkan tí Reuters wá gbé jáde. Ìjọ tá bá ti bẹ̀rẹ̀ Yorùbá Nation rally. Tí Reuters bá ti bẹ̀rẹ̀ sí, tó bá ti bẹ̀rẹ̀ sí push story wá jáde, that is going to be the end of Nigeria. 3 differentiation ni mo ní pé kọ́kọ́ sọ̀rọ̀ wa within 24 hours tá bá ti jáde fún rally. AFP gbọ́dọ̀ gbé, Reuters gbọ́dọ̀ gbé, and I'll leave the rest, the last one for myself. Táwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti lè push it, every other news around the world will pick our story. Pé nílẹ̀ Yorùbá, ní Nigeria, àwọn kan sọ pé àwọn fẹ́ break away from Nigeria. Then you will see what would happen. You will see the reaction. But abájọ́ kò sóde ya kan pariwo Yorùbá Nation nínú conference room tí gbogbo àjọ wà táàpé 100,000. Táwọn kan tẹ̀lé share, ẹlòmí ò lè share, ẹ̀rù ń bà wọ́n. Ṣé yẹn lánàá fi gba country? Ojú títì yẹn láti máa sọ fún ọ̀pá fi gba country. Ẹgbọ́n kan tó ṣẹlẹ̀ sí South Korea. The South Korea Yoon attend the first trial hearing for insurrection. Kí ló ń pè ní insurrection? Ẹ jẹ́ ká kọ́kọ́, I hope we could fún mi ní French translation this time around. Okay. With the mute speaker. Insurrection. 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 Kí ló ń pè bẹ́ẹ̀? A violent uprising against an authority or government. Gbogbo ilé lọ fi pin àwọn mọ́lẹ̀ pé àdàlúrú ni wọ́n, àwọn àdàlúrú ni wọ́n, àwọn ọmọ bàbá Kítóyè, àwọn ọmọ Ìgbòho wọ́n fẹ́ dàlúrú ni, kò sẹ́ni kankan tó ń dàlúrú o. Ẹ̀tọ́ tá ń béèrè fún ó wà enshrined under the United Nations law. Tí kò bá wà enshrined, Vice President ò ní lọ sí UN summit ní last year kó máa sọ pé kó fún àwọn Palestinian ní right to self-determination. That means pé Nigeria náà ní right láti sọ fáwọn náà pé ká máa lọ, but Nigeria ní because inú Nigeria yẹn làwa wà. So ará àta tá bá pariwo sínú láti inú ilé, ará àta ló máa bí Nigeria pé kí ni nǹkan tó ń béèrè fún? Àwọn náwọn ọmọ Yorùbá kan náwọn ò fẹ́ ṣe Nigeria mọ̀, then ṣé right wọn ni? Ó wà under the UN Charter, right wọn ni. And that means we will be able to start winding down. But abájókòó tí à ń dúró. So this particular man was gbèdé court. That is the kind of government we want in Yoruba land. Bí Tinubu ṣe wà nísìnyí kò lè charge anybody sí court. Kò tó bẹ́ẹ̀ gbogbo ìtàn máa ní ẹ Tinubu máa mú Ọbásanjọ́ ó máa tì mọ́ gbogbo ìkọlẹ̀ ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Tinubu ò lè probe any past president, kò tó bẹ́ẹ̀ ni mo sọ. Kò ń ṣe nínú Nàìjíríà tèmi. Kò ń ṣe nínú Nàìjíríà tèmi. Any president tó bá wà lórí yóò lè probe the next president. But ẹ wo country tá à ń sọ yìí. Àwọn lọ́ọ̀yà arákùnrin ìyẹn South Korea president tó impeach, wọ́n impeach. Do you know the meaning of impeach? Wọ́n yọ kúrò lórí oyè. Can that ever happen in Nigeria? Ṣé a lè impeach Tinubu? Ṣé Eric Buhari impeach? Ẹ lè ṣe because the country tá wà nú ẹ̀ kò fi àyè yẹn sílẹ̀. South Korea president wọ́n impeach ẹ̀. Kí ló impeach ẹ̀ fún? Wọ́n impeach ẹ̀ for insurrection. Lawyer wa argue that insurrection probe is illegal. Àwọn prosecutor seek quick proceeding due to the case gravity. Constitutional court to decide on the Yoon impeachment.
The 1999 constitution tó ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn Tinubu ò lè rí kankan ṣe lé lórí wọ́n lè change it wọ́n máa amend ẹ̀ ní kí ni wọ́n amend nìkan tó wà fraudulent in the first place according to many of the senior advocates of Nigeria that are lawyers, constitutional lawyers. How do you amend something that is fraud, that is put together in a fraudulent way? And when they amend it, we are amending the constitution. She will just amend the constitution and because pull it down. But for 30 years, everyone tí Akpabio ṣe fún Natasha, ìyẹn tó represent Kogi ní house, ìyẹn lẹ́ni. The mic was switched on. Is that the kind of country you want us to continue? Is that the kind of country? How do you think that country is going to function when a representative cannot be allowed to speak? Ṣé tí opposition tó bá ń sọ̀rọ̀ nínú parliament ṣé ó máa pa mic mọ́ lẹ́nu wọn ní jẹ́ kó sọ̀rọ̀? Do you know how many people that are members of parliament that are against the current government in UK right now? Ṣé wọ́n máa pa mic mọ́ wọn lẹ́nu? Pé kọ́ má bá sọ̀rọ̀. Irú country ẹ̀ ló wá fẹ́ káwa wà nínú ẹ̀ pẹ̀lú àwọn olórí burúkú tí wọ́n ní value for human life, for sympathy of humanity. Ẹ wo bó ṣe pa mic mọ́ Natasha lẹ́nu, the Kogi state representative. Wọ́n jẹ́ kó sọ̀rọ̀ tán, the same Akpabio olórí burúkú ọmọ olè fọ̀. Allow Nigeria to go, ẹ sọ pé kó máa go. Tó bá máa dìjà kó dìjà, tó bá máa dogun kó dogun. Àwọn olùṣolórí burúkú 30 years lọ sọ fún Akpabio pé change this constitution yóò lè work. Gbogbo wọn lọ́mọ̀. When Saraki was the Senate president, he knew that this constitution was not going to work. Kí ló rí ṣe sí? Kí ni Saraki rí ṣe sí? Kí ni David Mark rí ṣe sí? It was not David Mark kan ló wà níbẹ̀ nígbà tí Babangida ń ṣe gbogbo òṣì tó ń ṣe tó fi non-election. So it seems that most of us are coward ní gbogbo wa. A fẹ́ ti Ìgbòho síwájú, àwa ò fẹ́ move síwájú. Ìyẹn la ti sọ fún Ìgbòho kó má lọ Nàìjíríà. Tó bá jẹ́ pé gbogbo ara sọ pé a fẹ́ lọ Nàìjíríà pẹ̀lú Ìgbòho, ṣé gbogbo wa ni gọ́ọ̀mẹ̀ntì máa mú mọ́lẹ̀ ni? A fẹ́ tẹ̀lé Ìgbòho, a fẹ́ jẹ́ kí Ìgbòho nìkan máa dá lọ. Ó máa easy fún gọ́ọ̀mẹ̀ntì láti mú Ìgbòho náà. But tí gbogbo wa bá dìde tán, báwo lọ ṣe fẹ́ rí Ìgbòho mú? That's why I say we are coward ní gbogbo wa. Tá a bá ṣe coward tó bá pè fún rádìkà má jáde. February 20, lẹ́ni, the South Korean impeached president. Do you know what it means to impeach a president? Or believe in that president anymore? Can you impeach Tinubu? Eri Buhari impeached with all the atrocities that Buhari ṣe kó tó lọ for 8 years. Our joke, our analysis in Nigeria, the same analysis of Nigeria that they've done for 25 years. For 64 years, ni wọ́n fi ṣe analysis in Nigeria. Orí yẹn la fẹ́ káwọn jókòó sí ká máa analysis Yorùbá nation for the next how many years? Ìta ṣe òtítọ́ for 4 years. For good 4 years, wọ́n mú ìrìn àjò yẹn, wọ́n tún penetrate wa. Àwọn tó tẹ̀lé dúpọ̀ ní tìrì gan sọ nísìn pé wọ́n gbọ́ ẹni wọ́n gbọ́ pọ́ wọ́n gbọ́ pa gbogbo ẹ̀dá kẹ́ lọ́lọ́ọ̀dì. Tó bá bí wọn dá kọ́ sọ bí tọ́fíìsì wọn wà ní anywhere nínú ilẹ̀ Yorùbá. Wọ́n mú ìrìn àjò wọ́n lò wọ́n fi disrupt the real movement, and yet they can't do anything. Tẹ̀bí òní Wálé Àdé sọ, tẹ̀bí mi gbọ́ program Wálé Àdé. And stupid diaspora yóò lò ṣe lórí burúkú, stupid idiot. Ẹ̀ ń sọ pé dúpẹ́ gba country fún yín. Ẹ̀yin dẹ̀ gbé abroad. Báwo lẹ ń ṣe dé America, báwo lẹ ń ṣe dé Canada, báwo lẹ ń ṣe wọ UK? Idiot all over the place. Bomb bastard. Ẹni ṣoríire. Báwo ẹ̀ ń ṣe wà abroad? O ti gba country fún yín. Ṣé bí UK ṣe ń run as a country lẹ́rí yẹn? Lẹ́yìn ṣe ń run the country. Idiot all over the place. South Korea impeached President Yoon Suk Yeol appear in a Seoul court on Thursday. What beat down one of the court? What impeach it? Do you know what it means to impeach the president? For his first trial hearing on charges of insurrection in the country's first criminal persecution of an incumbent leader. The first president non lay, the next president tó bá wá sórí oyè, ó máa respect the citizen. Does Tinubu respect us?
Does Tinubu respect us as a citizen of the Federal Republic of Nigeria? Ṣé Tinubu respect wa? Ó respect wa ní Fúlàní pa wá? Ní kò rí kankan ṣe sí? The economy is in crisis. Many Nigerians cannot have 3 square meals. Does that mean that Tinubu respect us? Last month, prosecutor in South Korea indicted the president after accusing him of leading an insurrection. President was supposed to lead insurrection. We saw the election, how it all went. Koroju, one G ballot box. No songogon lai shelale. And that is the kind of country you want us to continue and say Katulo Debo 2027. Come back to the G ballot box. Because Tinubu Makwe, come back shake credible election in Nigeria, Tinubu will lose that election. Everybody knows that. That 2023 election was a fraud. Everybody knows that. Tinubu was almost defeated. Well, defeated, could lose the word there. Ni body long. Why did Tinubu lose his word? Ni body long. To buy a genuine election, let's say, loto. Say the countries that come continue the lori ni. The first ever criminal prosecution against an incumbent leader. That can never happen anywhere in Africa. Nowhere, not even in Nigeria. Àwọn pariwo Yorùbá nation. Àwọn arúgbó Yorùbá nation lórí àwọn lásán là ń pariwo Yorùbá nation. Tá bá mọ̀ pé a fẹ́ gba country ká ṣe tán délẹ̀. Ká fọwọ́ kún bàbá yẹn. Bàbá is 90 years old. By grace of God, lákàn bẹ Ọlọ́run pé kó túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn ni. Bàbá ló máa raise the flag. Bàbá ló máa raise flag pẹ̀lú kóbòkòbó tí gbogbo àwọn media wá ń ṣe yìí. Including myself. Kì má yọra mi sílẹ̀. Kóbòkòbó tá ń ṣe yìí. Náà bàbá ló máa gbà fún wa lóòótọ́. Pẹ̀lú kóbòkòbó tá ń ṣe táwọn bàbá yẹn lọ́wọ́. Àwọn bàbá yẹn lọ́wọ́ àní bàbá ló máa gbé wa délẹ̀ lérí o. Bàbá ló máa gbé wa délẹ̀. Ó máa gbé délẹ̀ lérí. Àbẹ̀ ọ̀dọ́ ọ̀kọ́dọ̀ túbọ̀ lọ́rẹ̀ mi bàbá yẹn dáadáa. If Baba Adebanjo can be 96, Baba can be 100 years old. Oh, possible. But if we are not working hard, in 100 years, Baba, I think by Yoruba nation. And that's in 10 years from now. Do we want him to rest or do you want him to continue to be saying Yoruba nation? Láti Kútọ́nù. Kí bàbá ní bàbá tó kù sínú Kútọ́nù kó máa pariwo Yoruba nation for 4 years. Ojú ò ti gbogbo wa. Ó yẹ kójú tì wá tójú ò bá tẹ̀yìn. Ojú tì èmi. So tàbá náà fẹ́ gba Yoruba nation, a gbọ́dọ̀ dìde tán as warriors, as ọmọkọ Yoruba, and prepare our mind so that this man can raise the flag. Tàbá dẹ̀ mọ̀ pé àfẹ́ kó raise the flag, ká fi bàbá yẹn sílẹ̀, ká fi sílẹ̀ lọ́rùn, kó máa wò wá ràn. Ṣèbá wà lá ní life wa, bàbá ti live life ẹ̀ at 90, ẹni tó bá pé 90, ó ti live life ẹ̀. Ṣèbá wà lá ní life tàfẹ́ live. Wọ́n dẹ̀ mọ̀ pé bàbá yẹn gangan ni bàbá tó yẹ kó tó máa gbé adélẹ̀ lérí, but wọ́n fi crush bàbá yẹn mọ́lẹ̀ àwọn ìka. Ẹlòmíì wọ́n kọ̀ fún ní chicken change, ó fẹ́ destroy olóyè, ó fẹ́ destroy bàbá yẹn, owó àṣírí, idiot all over the place. If the media cannot help this man, then who is going to help him? So àwọn wọlé lọ́wọ́ tẹ́ ń tán parọ́ fúnra wa, tẹ́lẹ̀ lọ́wọ́ gbogbo wa. Àwọn wọlé lọ́wọ́ tẹ́ ń parọ́ fúnra wa. Ẹ tó bá ní ẹgbẹ́rún kan wà tó ṣe Yorùbá nation nísìn. Yèyé Kudi, she's doing very well. Kò sọ̀rọ̀ Yorùbá nation, and we agree, we accept it like that. Esther Bodo sọ̀rọ̀ Yorùbá nation, kò sí tó kàn wọ́n. Ìtàn wa ni wọ́n wá flood tí Igboho máa sọ̀rọ̀ tó máa bẹ̀rẹ̀ ṣíṣe analysis lórí ọ̀rọ̀ tí Igboho bá sọ. Many of them like that. Níbo ni Tẹ́ni Ọmọlógo wà nísìn? Ṣó sọ̀rọ̀ Yorùbá nation mọ́? Kò sí tó kàn pẹ́ lọ́rọ̀ Yorùbá nation mọ́. Ìyẹn ṣe pé wọ́n kì í ṣọmọ Yorùbá. But our Tabana gbé Yorùbá nation dání, let us deliver it, let us help the movement so that the movement can be delivered to the people. Àwa lọ sinmi nígbà yẹn, àwa máa lọ ṣe nǹkan míì. A gbé Yorùbá nation dání, a tún wà distracted. Tábà mọ̀ ká fẹ́ ṣe Yorùbá nation, ká ṣe Yorùbá nation. Nígbà táwọn omíyalé náà ṣe Yorùbá nation, wọ́n tún tẹ̀lé olóṣèlú lọ. Ẹ̀yin tí mo dárúkọ omíyalé, this is gonna be the very first time tí mo dárúkọ ẹ̀. Ṣèbí màá tó omíyalé jọ wà lọ́dọ̀ olóyè Ìgbòho ni. Ṣé ó lè sọ pé irú yẹn tó máa náà lọ ó tẹ̀lé olóṣèlú?
ṣe bóun ló ti padà wá nísìn ṣe bóun ló ti padà wá nísìn bí ọwọ́ rò pé táwọn bá lọ sí Àbújá wọ́n máa fún wọn ní meal ticket wọ́n kọ̀ gbé meal ticket lé wọn lọ́wọ́ kẹ́ lọ máa jẹun lọ́fẹ̀ẹ́ bí ọwọ́ kan máa fún wọn lọ́fẹ̀ẹ́sì kan l'Àbújá tó wọn máa fi ṣe mídíà ṣé Tinubu rí tí wọ́n rò ní bí àwọ̀ lọ lórí plane rí because they were so excited on the plane àwọn lọ sí Àbújá o àwọn làbújá o àwọn làbújá o àwọn jẹ chicken o àwọn jẹ tọ̀ìtọ̀ì the same moment yàtọ̀ tẹ́yìn invest lé lórí nígbà yẹn ó tún dìre o ṣèbó padà wá nísìn ṣoko tí ò tẹ̀lé wọn lọ ní ṣèbí ṣoko tí nísìn ló ń pariwo pé Fúlàní ti fẹ́ pa gbogbo wa o. So let us all know what we are doing. This year is very very important. àfi tá bá tún sọ délé ariwo tó yẹ kí gbogbo ẹ̀ máa pa nísìn ní mobilization bá ṣe máa kó àwọn èèyàn wá jáde káwá wo bí Tinubu máa pa gbogbo wa tán ni ṣé possible kí Tinubu kó pa gbogbo ọmọ Yorùbá ni kóhun dẹ̀ survive ṣé possible even tó bá tẹ̀ jẹ́ pé Fúlàní ló wà níbẹ̀ tó ṣe Tinubu ló wà níbẹ̀ even káwo bí tí Tinubu bá pa gbogbo wa káwo bí palace ọba kan máa wà tó sì máa wà lórí ìjókòó tí wọ́n máa pa wá tí palace kan ní sọ̀rọ̀ káwọn tó máa ṣẹlẹ̀ nígbà yẹn bí a tó bá pa wá Ọọ̀ni of Ifẹ̀ kan máa sọ̀rọ̀ kí Aláàfin máa sọ̀rọ̀ kádẹ̀wò bí àwọn sí máa ẹ jẹ́ kí n dákẹ́ bí a ti sójà bá ń pa gbogbo wa tàbá jáde káwọn palace máa sọ̀rọ̀ kọ́ má dá sí káwọn tó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn káwọn tó máa ṣẹlẹ̀ nígbà yẹn so kò ń sọ̀rọ̀ eré o ẹ máa pèsè ẹ máa sọ fún wọn pé ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ kò ń sọ̀rọ̀ eré rárá it is a very very important thing ta ló máa ti gbowó gbogbo ala máa tira wa ó ṣe jẹ́ gbòòrò lẹ́fẹ̀ẹ́ tì gbogbo ala máa tira wa torí ìgbowó ní kọ́kọ́ lọ́mọ Yorùbá and we continue to call Labour Gani Adams to prepare himself because àwọn ọmọ OPC náà gbọ́dọ̀ jáde fún rally gbogbo ala gbọ́dọ̀ jáde gbogbo ala máa jáde torí ìyà ń jẹ gbogbo wa everybody ni ìyà ń jẹ àtàgbẹ́kọ̀yà àti farmers hunters o àti every part of Yoruba land we must come out and say enough is enough. The end of Nigeria must happen in our lifetime. Yakubu Gowon was 32 years old nígbà tó lead Nigeria. Do you know what it means to lead Nigeria at 32 years old? Idiot all over the place telling us that àwọn olóòfin are leading to buy anybody to buy ever comment nonsense about bẹ́ẹ̀ oníṣòrí ni ma sọ fún ẹ a ma sọ fún apẹta ló ma lead Yorùbá nation. Tí Yakubu Gowon bá lè lead Nigeria at 32, do you know what it means? 32 kí ló ń bá wà lẹ́rù. Last month, prosecutor indicted the former president of South Korea, accusing him of leading an insurrection with his short-lived imposition of martial law on December 3rd. Ogbe martial law, wale. And that we should be expecting in Nigeria. Tinubu will use every goddamn thing to push us back inside. So no, they will make sure they want to push you back in. No, we are not going back in, we are sitting outside. Because as a criminal, our demands must be met. A Justice Ministry motorcade took the former president from the sole detention center. Detention center, not in his own house. The country. This is the kind of country that we should be thinking of in the future. Everything is wrong in that country. And one more money, because the more the more Yoruba. Odin the president in Lukan. What yọ kúrò lórí wọ́n impeach ẹ̀ pé ṣe báwa la gbé sórí ibẹ̀ ṣé ẹ̀yin lẹ gbé Tinubu síbẹ̀ nísìn ṣebí Tinubu rí ìgbà rẹ̀ wọlé ni so báwo lẹ ṣe fẹ́ yọ pẹ̀lú constitution tó ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn ṣé ẹ̀yin ò mọ̀ pé Tinubu rí ìgbà rẹ̀ wọlé ni mo ṣe máa sọ fún yín ṣé election yẹn was free and fair ṣé ìwọ lè sọ pé election ti Tinubu tó ṣe yẹn ó free and fair èyí tí Buhari kan ṣe kò free and fair kàmáà ti sọ ti Tinubu so how do you impeach Tinubu? How do you take him out? Prosecutor called for a swift proceeding considering the gravity of the case. Wọ́n ní kò ṣẹlẹ̀ rí ní South Korea kó impeach president kó wá gbé wá sí court. A jẹ́ kí president tó ń bọ̀ again
èmi àjẹ́ kórí ẹ̀ pé no ò ní ṣe agbára lò ò ní ṣe agbára lò, and that is what the politicians have done on our life for a very long time. Wọ́n mú agbára wọ́n lò bí wà tẹ́ pé àwọn nìkan làwọn lágbára. Let's tell them that enough is enough. A fẹ́ kúrò ní Nàìjíríà, a ní kankan tá a fi ṣe ju pé a fẹ́ kúrò lọ, a fẹ́ wàhálà. A fẹ́ wàhálà. It's either they call Baba Akintoye and start talking now, or tàbá ti bọ́ sójú títì, that will be the end of it. Ìkànnì méjèèjì ni. Tó bá di wàhálà, a ṣì máa padà sórí round table. Russia and America are already on the round table as we speak right now in Saudi Arabia, how to end the war. And America ti sọ pé òun ready until Russia bá fẹ́ láti make sure pé òun fún wọn. And 3 things. Let's see if I can get you that video, kẹgbọ́. 3 things will end the war between Russia and Ukraine. Awitan Zelensky, the comedian, olórí burúkú tí kò lówó lọ́wọ́. America ti pump over $500 billion sí ìjà Ukraine yẹn tó lè win. Ṣáwọn European country lè defeat am, only defeat Russia ni. Wọ́n tó bẹ́ẹ̀. They don't. Russia economy grew during this time more than the whole European country. Ìyẹn lẹ́wọ́n ní fẹ́ defeat. Trump náà wọ́n ní gbogbo time yẹn. Òun ò lówó tó ń fẹ́ kó fún Ukraine mọ́. So the world needs us to come out so that they can support us. But that by nobody is going to support anybody. Mo kí gbogbo èèyàn wa tẹ́ ń gbọ́ wa. My name is OLAYOMI KOIKI. Àkọ́kọ́ tẹ́ máa gbọ́ mi lélẹ̀. Mo kí pé káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ bá mi gbọ́ wọlé share button lẹ́ẹ̀kan sí torí pé kí ni àìtí ìparí ètò yẹn. Ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe sọ lánàá nígbà tí ìyàwó mi nǹkan lélẹ̀. Ìyàwó mi ọmọ India nígbà tó ń sọ analysis nípa how Trump is ready. And please, mo sọ fún ẹ̀yin lo video mi, do not use my video anyhow and put one kind of stupid headline. My flag get down. I cannot be sitting here and be talking and you cannot put my video and use what kind of headline. Tí kò bá nǹkan tí mò ń sọ̀rọ̀. Kò ṣe dandan kẹ́ lo video mi o. Kò ṣe dandan. The game is up for Ukraine. The game is up. Kò lówó lọ́wọ́ lórí burúkú ẹ̀. Kò ní owó lọ́wọ́. America ló ń fọ́ndẹ̀. Ẹ jẹ́ gbọ́. Mo ń bọ̀ mo fẹ́ orí tí máa ti mú. So tí a bá jà náà a ṣe máa padà sórí round table. Ìyẹn la sọ pé a fẹ́ jà ní agbára láti jà. A ní agbára kankan láti jà, but a ní agbára láti mobilize ká jáde sí títì ká béèrè fẹ́tọ̀ wa. Peace will come whether Ukraine likes it or not. Gbogbo àwọn European countries sákàkiri báyìí ni wọ́n mọ̀ tó máa ṣe fún Trump. Let's play this and listen. As a comedian, playing the common man and then a fictional president on TV. But in the year 2019, the line between fiction and reality blurred. Zelensky contested an actual election. He promised reform and peace, and he won. He's been president for 6 years. And for 6 years, promised. And now he may have to pay a big price for it. Peace in Ukraine may cost Zelensky his job. Yesterday there was a meeting in Riyadh, Saudi Arabia, between delegations from Russia and the US. Ukraine was not at the table. A report suggests Saudi wanted to invite. Kí ló fẹ́ wà lórí table fún? Ẹni tí ẹ̀bẹ̀ntọ́ lówó ló máa wà lórí table. Ìtọ́jú Nàìjíríà nìyẹn. Wọ́n mọ̀ lẹ́sìn gbogbo ètò lówó lọ́wọ́. Jẹ́ ká jáde ká sọ fún wọn pé àfẹ́ẹ̀tọ́ wa lọ ra white handkerchief. Ọmọ tó ń pè ní white handkerchief make sure kò ní lọ́wọ́ kò dẹ̀ ní enough gàrí nínú báàgì ẹ̀ tó bá lè rẹ̀pà sí àti ṣúgà kò gbé sínú báàgì ẹ̀ torí afẹ́ lò tó 7 days to start with. Nítorí bá fi ṣe fún wa kọ́ tètè wá ṣe fún wa. Bí a tọ́ bá bẹ̀rẹ̀ sí ṣe fún wa bí a palace ọ̀nà fífẹ̀ níbẹ̀ ni gbogbo máa sùn
àti palace Aláàfin àwọn alákòókò ní palace tó bá lé wa lójú títì a bọ́ sínú palace a máa sùn palace tó bá ti lé wa kúrò lójú títì à ń lọ palace nìyẹn a lọ máa sùn náà palace wa gbogbo palace ilẹ̀ Yorùbá a máa occupy ẹ̀ kakúkú wà nínú palace ká mọ̀ bí a máa pa wá sínú palace àwa la ní palace ọba kò ń ṣe ibi tó yẹ kó máa tì tó bá ti lé wa kúrò lójú títì à ń lọ àwọn palace wa nìyẹn olúkálùkù máa padà lọ sí state ẹ̀ à lọ sí palace wa èmi á lọ sí tọ̀wọ̀ Àwùjalẹ̀ ìwà lọ sí state tọ̀dọ̀ tiẹ̀. Yeah, but the idea was shot down both by Washington and Moscow. Needless to say, Kiev did not like the snub. Zelensky called it surprise. Olórí burúkú. Olórí burúkú comedian to the president, bomb pastor. Why should I be invited? Why should you be invited? Ṣé wọ́n lò náwó? Being left out was bad enough. What followed was worse. US President Donald Trump took the stage and he blamed Ukraine for starting the war. Ukraine, not Russia. Ọlọ́run ẹ̀kọ́ blame Tinubu tí wàhálà bá ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ kí wọ́n blame President Bola Tinubu la ṣe ń bẹ Tinubu nísìn pé ẹ jẹ́ ká divide Nigeria before it is too late. I hope Tinubu and his team are listening. Tinubu is not as powerful as Yugoslavia nígbàtí àwọn náà tó ń ṣogún gbogbogbogbo tó ń sọ fún pé Yugoslavia ti deal láti pín onáwó àgbà máa lo military might ọmọ ó padà kú sẹ́wọ̀n ni ti Tinubu ò ní rí bẹ́ẹ̀ o Nàìjíríà kò nágbára tó Yugoslavia nígbàtí Yugoslavia pín lóòótọ́ ó lu agbára might ó páwọn èèyàn rẹpẹtẹ ìbò lòun náà wà nínú nísìn ìyẹn former Yugoslavia òun náà padà kú náà ni gbogbo ẹ̀ láti ṣàlàyé fún wa rí sọ tí Tinubu bá rẹ̀ pé a máa kó sójà jáde a máa kó ọlọ́pàá jáde a máa kó DSS jáde àwọn ní kankan ta fi kó jáde ju pé à ń pariwo pa fẹ́ country wa tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí pa wá a máa lọ da bọ́dì síwájú palace gbogbo òkú tó bá pa gbogbo bọ́dì yẹn à ń kó lọ síwájú àwọn palace wa ibẹ̀ la máa dá sí a máa jẹrà mọ́ bẹ́ẹ̀ a máa wà níbẹ̀ a máa kú síbẹ̀ that's tó bá pa wá nìyẹn. We hope it's not going to get to that stage and we will go without any wahala. Fẹ́ wàhálà. Bọ̀ pé ẹ bá rò pé bóyá ẹ yìnbọn fún ẹni òkú tó bá yìnbọn fún tó bá kú pẹ́ à ń gbé bọ́dì yẹn lọ sí palace a máa lọ dá síwájú palace. Gbóhùn sókè ìyàwó mi àtàtà ọmọ India òun ni mo fẹ́ nísìn jẹ́ approve abẹ́ approve bóyá gbóhùn sókè. I have the power to end this war. Only I have the power to end this war. Donald Trump might have the power to stop whatever agenda Nigeria has on us. But how about approve of Moko? Donald Trump will ṣe kankan. Because Donald Trump was why anything own gbasi fún àti European Union no àti own gbasi anybody. They might have their own agenda. But we must also prove who we are. Go on, okay. Very well. But today, I don't know, we weren't invited. Well, you've been there for 3 years. You should have ended it 3 years. You should have... Joe Biden only end there because Joe Biden ti ní dementia. Kò lè end there, kò mọ tán ṣe mọ́. Wọ́n ní gbogbo tán sign, òun kọ́ ló sign ẹ̀ kò mọ kankan mọ́, ó ti ní dementia. So Trump ní àwọn ò lè máa kówó fún Ukraine o. Owó tó kó fún Ukraine ó miss wọn náà wọ́n mọ̀bí tó wà. Gbóhùn sókè. Sounds like Kremlin's talking points. Trump said Ukraine could have avoided this war altogether. How? Did he say that? Tinubu might avoid any crisis. Ó ṣì wà very ṣẹ́rí ó ṣì wà early nísìn. Tó bá ti dé orí M1 ó máa hard gan ó máa difficult gan. Sẹ̀yìn dàrẹ́ pé kò lè kò sí nǹkan kan tó máa tẹ̀lẹ̀. A kò lé gbogbo yín dànù ni ọlọ́pàá kan máa ṣe báyìí sójà máa ṣe báyìí. Torí pé ẹ̀yin ò jáde ni ẹ̀yin ò mọ history ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí lóòótọ́ ìlú yẹn padà pín náà Yugoslavia ṣe jù bẹ́ẹ̀ lọ ìlú yẹn padà pín
Yugoslavia ó ṣe jù bẹ́ẹ̀ lọ, ìlú yẹn padà pín ni. So ẹ̀yin náà rò pé ìgbà wọ́n máa dín pẹ̀lú gbogbo yín ni. Ok, àwọn òkúkú ní nǹkan kan ìyẹn la ṣe ń bẹ tí àwa ń bẹ Tinubu ni ṣáà divide ẹ pé bàbá Akíntóyè ẹ jẹ́ ká jọ sórí round table ká wo bá ra ṣe fẹ́ ṣe ní kíákíá lọ́dún yìí olúkálukú máa lọ. Àwọn representative wa tó wà ní Àbújá ká rìkọ́ọ̀lù wọn padà sí nǹkan kan tó ń ṣe lábújá olè gbogbo wọn they are 419. wọ́n jẹ́ kí Natasha wọ́n jẹ́ kó sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n block ẹnu ẹ̀, wọ́n pa mic mọ́ lẹ́nu bọ́ ṣe pa iná mọ́ Nnamdi Kanu ní last week. ṣe ìwọ́n tó ń sọ pé shut up gbogbo yín yẹn tẹ́ ń pariwo yẹn kíníkan o mọ history ni. Tó bá mọ history ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. O mọ history ni. Yugoslavia ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ tó wà lórí oyè níjọ́ náà ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọ́n sọ fún wọn ní Yugoslavia was due to break up. Ó náà wọn gbà, ó náà wọn ò ní jẹ́ kó break. Wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó máa jẹ́ kó lọ ní, ó náà wọn ò ní gbà. Ó lo gbogbo agbára tó ní, ó padà kú sẹ́wọ̀n ni. Tí Tinubu ò ní rí bẹ́ẹ̀ o, lágbára àwọn tó nílẹ̀ ayé tó nílẹ̀ Yorùbá o. Bọ́ tó bá dẹ̀ wá sọ pé òun ò gbọ́, whatever happened is out of my own. Bóyá kan tí Trump ń sọ lọ́wọ́lọ́wọ́ gbó sókè. Finding a deal with Russia. You could have made a deal. I could have made a deal for Ukraine. I would have given them almost all of the land. Everything, almost all of the land, and no people would have been killed, and no city would have been demolished, and not one dome would have been knocked down. You could have made a deal. Zelensky will make a deal because continue. Do you know that Ukraine will never be a NATO country or NATO? Láyé Russia ò ní gbà. Kí ni mo sọ? Láyé Russia ò ní gbà pé kí Ukraine di NATO country. Láyé Russia ready láti lo nuclear weapon. Russia. Mọ̀ tán pè ní Russia ni. Russia. So at the end of the day, kí wá ní purpose of allowing innocent people to die for 3 years? Olórí burúkú Zelensky. Comedian ni tẹ́lẹ̀ o. Olùṣọ́ lórí burúkú ọmọ àlè. Bomb bastard. Ìyẹn lásán fáyẹn olóṣèlú. Ní wéèrè. Àwọ̀ ní wéèrè bọ̀tẹ̀ yìí náà ní wéèrè. Àjọ ní wéèrè. Ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ jẹ́ àjọ jókòó ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wa, ká gba ilẹ̀ wa padà. Ká draw constitution. Ká ní credibility. Kò tó ṣòṣèlú, ká mọ orí èèyàn tó jẹ́. Àfẹ́ ọba tí wọ́n máa fi joyè, tó máa lọ mú l'Amẹ́ríkà tó máa sún ẹ̀wọ̀n. Àfẹ́ ọba tó máa gbé ṣàríà wọlé. Ká ní country tiwa, ká ní rule of law tiwa. Ẹni ẹ̀fẹ́ yẹn. Ẹ̀ ń sọ̀rọ̀ 2027. Ọmọ Yorùbá ẹ dìde. Ó ń sókè lẹ́ẹ̀kan sí Trump. But they chose not to do it that way. He could have made a deal with Russia. That's what he said. And Trump was not done with this. He had more advice for Ukraine. He said they should hold elections. Remember, this is a country still at war, a country under martial law, which makes elections legally and logistically impossible. But Trump does not care about that. He wants polls. It's a proposition that Zelensky has denounced. Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ gbòṣè lórí burúkú máa lè pọ́n pásítà. As we are talking about 4%, we have seen this disinformation. Paul ti lọ́lẹ̀, kò sẹ́ni tó mọ̀ ẹ́ mọ́ ní Russia, ní Ukraine. Are being discussed between America and Russia. Idiot. Tẹ̀rí kó ń sọ èdè. Kò gbọ́ English kankan. But it seems Trump wants to see him go. One of it go, you must go. You must go. Zelensky, mo kàn mélè jáde fún wa ká lè sọ pé when we are talking about tí wàhálà ìbádógún a sì máa padà sórí round table, but ogun yẹn lè lọ short ó lè lọ long subject to bí Nàìjíríà bá ṣe fẹ́ jà. Biafra war was 3 years. Tíjà bá bẹ́lẹ̀ pẹ̀lú Biafra àti Nàìjíríà again nísìn kò ní tó 3 years. Ẹ mọ̀ why? Because wọ́n ti wà much more knowledgeable, wọ́n ti ní understanding. Nàìjíríà ò lè defeat ìlú méjì tó fẹ́ lọ so possible.
Nigeria will defeat Biafra, go to defeat Yoruba nation. That's if we are truly ready. But nígbà tá a bá ń ṣe wash tá à ń ṣe wash ẹ má bà Biafra ṣe, ẹ fi Biafra sílẹ̀, ká fi wọ́n sílẹ̀, ká jẹ́ kálukú máa ṣe tiẹ̀. From the US, Trump wants to keep Zelensky's approval ratings are too low. Okay. His first buddy, Elon Musk, thinks worse. A post on X said, and I'm quoting, Zelensky doesn't want peace. He wants money and power. Ego. Olórí burúkú ni olóṣèlú káàkiri àgbáyé wọ̀ gbádùn. Àwa fẹ́ peace nísìn. Àwọn olóṣèlú ò fẹ́ peace because tó bá fẹ́ peace ni peace gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. The reason that ṣe rí peace nílẹ̀ Yorùbá lè nísìn is because there's an agenda kan wà wọ́n fẹ́ Islamize Nigeria. Nobody can ever tell us it's not going to be possible or possible tá bá fi wọ́n sílẹ̀. The agenda to Islamize Nigeria. Ẹgbẹ́ Sharia wọlé, ẹgbẹ́ Rúgà wọlé. And Elon Musk agreed to that. So they don't have a favorable opinion of Zelensky, Trump and Musk. Unfortunately for the Ukrainian president, many people in his own country might share this view. Look at his approval ratings. Approval rating, When the war began, it was at 90%. Okay. By the end of 2023, it dropped to 77%. And now it is at 57%. And we understand why. It's been 3 years of war. The toll has been devastating. Reduced to rubble. And even after all of this, there is no clear path to military victory. Okay. So disillusionment is inevitable. Where does that leave Volodymyr Zelensky? The Americans want him gone, so do the Russians, of course. His own people do not trust him. Military aid is dwindling, and Europe cannot make up its mind on how to help him. Okay. So what choice does he have? Only choice. He doesn't have no choice. To a peace deal brokered by the US and Russia. Now, and accept the concessions, which, by the way, still kí ló ń pè ní concession? guarantee his presence. Concession is what might end up for the breakup of Nigeria. Concession gbọ́dọ̀ wà. And what are the concessions? The Yoruba will go. The Biafra must go. Middle Belt must go. Hausa must have their country. That is the final solution. Not 2027, not 2031, not any other agenda of any politician, regardless of whoever they are inside Nigeria. The one concession to can divide country, everybody man law. There will be peace of mind. We will be good neighbors. We will not be hostile. We will have cordial relationship with each other. But if somebody is telling you, can it possible in Jesus' name? Oh man, but Jesus is like Begari. Go be anabi segbe. Don't okay, ìyàwó mi dáadáa mo gbádùn ẹ. The other option is refusal. Okay. Zelensky can reject the deal. Okay. And risk being seen as standing in the way of peace. Okay. So calls for elections may intensify, and he may still end up out of office. Okay. Like I said yesterday, there are only bad options for him right now. Bad option. I hope that is not going to be the same thing with Tinubu. Bad option. And risk losing his job. Okay. Kò tí tán. ń bá Russia jà. Ṣé Russia wá gẹ́gẹ́ bí ẹran rírọ̀? Tí bá ti rí ibi tí mo fẹ́ lò ń bẹ̀ máa ṣàlàyé fún yín, máa ṣe analysis ibẹ̀. Kódà àwọn European country ti wọ́n ti get stuck báyìí, wọ́n mọ̀ tó lè ṣe báyìí. Wọ́n mọ̀ tó lè ṣe pẹ̀lú Trump lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Zelensky will be brooding. But Okay. I tell you who isn't. Russian President Vladimir Putin. Now, ṣé mo kó ti sọ ti Zelensky? Ṣé rí tá a bá jáde a ní mọ̀ kí ni gains wa a lè lose because we have nothing to lose. But a bá ń bẹ̀rù ká má jáde ká jókòó sínú ilé ká má jáde, then we will continue to lose because we are losing. They are becoming more stronger, they are becoming more powerful, and they are coming in their influx.
these jihadis don't wá sórí ilẹ̀ wa. Number one, we cannot defend our land. Ẹ̀kọ́ èmi sílẹ̀ èmi 20. I can bet you in 6 months, all the meetings the governor does last week, 0 ló máa bọ́ sí. Nothing is going to come out of it. In 6 months, tún ní gbọ́n kankan mọ́, just like after Ọọ̀ni of Ife, Ọ̀jájá II kábíyèsí tó ṣe security summit, ó ti lọ pọ́dún kan nísìn. 0 àgbọ́n kankan mọ́, àmọ́ bí a Tinubu ló pe Ọọ̀ni, bí àwọn kan ló pe Ọọ̀ni ni, all of a sudden àbá ti stọ́pù àwọn Fúlàní yẹn díẹ̀ tó bá yẹ pé wọ́n fún olóyè Ìgbòho ní all clear, because Ọọ̀ni gbọ́dọ̀ sign pé àwọn làwọn ní kí olóyè lé àwọn Fúlàní kúrò nínú igbó, but Ọọ̀ni ò lè ṣe é nítorí pé cordial relationship ṣì wà pẹ̀lú Sultan of Sokoto, and I'll just leave it like that. So summit yẹn ta ló stọ́pù Ọọ̀ni wa láti continue. And please do not misquote me. I have no issue with Kábíyèsí, especially in the Bafi blogging or the Timon Soy. I am just a journalist asking question. Who stopped Ọọ̀ni of Ife from giving Igboho that says òun need owó, but òun need the approval Kábíyèsí ká tó lé Fúlàní jáde kúrò lórí ilẹ̀ wa? Gbogbo ìdáyìn yàn sọ fún wa pé ká má lọ yẹn tí Ọọ̀ni bá fún wa ní approval, èmi àti Igboho àtàwọn gbogbo àwọn ọmọ Yorùbá àwọnúgbó àlé wọn kàbàkàbà. We were ready for that, but we couldn't do that because some people must have spoken to Ọọ̀ni. Who is the question? Was it the Emirates or Tinubu or some other foreigners? Tàbí kò fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá nísinmi, because Ọọ̀ni wanted to approve it from what we heard, but everything went quiet. Gbọ́n kankan mọ́ títí fi ṣe báyìí sọ̀rọ̀ báyìí, and Igboho was ready to push. Need owó Ọọ̀ni, need owó governor, need owó anybody. So the question is, after that summit, ta ló pe Kábíyèsí? Kọ́ọ̀dù wo ló wá sí palace tó sọ fún Kábíyèsí pé ẹ gbọ́dọ̀ fún Ìgbòho láyè kó wọlé láti push àwọn Fúlàní yẹn lọ? We are all in danger. I'll leave the program for tonight so that I can go. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ má gbàgbé kẹ́ support wa. If you can, it will be very appreciative. We love you all. And I was not meant to have a program today at all. I was meant to take a day off. But when I saw the program in the afternoon through Ajé Olókun, I decided, because we have the platform, she is building a platform, and we wanted to push our message out. So in Tebalo 2 program, the first hour of the program was one of our mother that was campaigning as well. Moki Bugwala can say Yoruba Nation is the final solution. Moki I'm not going to bring anybody in. Somebody's sending a request. I don't have that time anymore. Briefly, but am I because money Mr. Shegun Gbonsuke ni kíákíá mo kàn máa fún yín ní just a very kama jọra ti gba call náà lẹ́ǹkan so kókó mo kí yonkan ẹ kúṣẹ́ mo kí yonkan mo kí gbogbo ọmọ Yorùbá mobilize in your own area. I am doing my own from the media, you do yours as part of the movement. That's all I can say. Ẹ má fi sí ilẹ̀ fún YSDM nìkan, ẹ má dá fún Bàbá Akíntóyè nìkan, ẹ má dá sí Ìgbòho nìkan. Gbogbo alọ́mọ Yorùbá, gbogbo ala ní responsibility. Ẹgbọ́n sókè Mr. Shegun because àti ṣe máa lọ́lé. I'll call you one more time again, Mr. Shegun, on Twitter space. Ẹgbọ́n sókè, if you can hear me. Ẹ kálẹ́ sà. Yes, about everything. I enjoy the program. Ẹ ṣé gan ni sà. So 2027, òun ló máa dá ibi tá a lọ. Agbára Ọlọ́run. Because a lọ àwọn àbẹ̀bẹ̀ àgbà tí ó bá jẹ́ kòwé ẹ̀. Kò sígbà tí oníkálukú ò ní lọ nílọ tiẹ̀. Lọ́sẹ̀ bá wo Twitter page ẹ̀rí kan tí àwọn ọmọ Ìgbò sọ, ẹ̀rí kan tí Hausa sọ, abájẹ́ wo critically àwọn pé game ti set ahead of 2027. Yorùbá ní contract wọ́n fi ara wọn ṣe ìṣòwò kan
night kí nǹkan tí ìbá tẹ̀ ṣẹlẹ̀ lórí kò nígbà tá à ní pẹ́ country because hausa ń dó pé power máa rìn tó tọ́dọ̀ wọn ibo máa play along pẹ̀lú wọn àjẹ́ nígbà so opportunity oníkàlùkù. So kí lẹ́yìn rò kó fẹ́ ṣẹlẹ̀ ní 2027 kátẹ̀ fi Yorùbá nation yẹn sẹ́gbẹ̀ẹ́ kí ni game tẹ́ rò kó fẹ́ ṣẹlẹ̀ ní 2027 because there is a lot of movement tó ń lọ back and forth. There's a lot of movement. Tí mo calculator Tinubu, but strategy kan ti wà lọ́wọ́ mi tó ṣe fi ṣe campaign wọn tí mo lè release síta. But kí lẹ́yìn rò kó fẹ́ ṣe? Ìyẹn àwọn tó jẹ́ opposition. All right, I think he's losing his mic. I can't hear him anymore. Mo bí ọgbọ́n kan tí mo sọ Mr. Shegun there. All right, if that is the case, mo kí Bishop Adesina tẹ́ bá wa pè lálẹ́ Bishop. Ṣé kò sí ẹ ti busy ìyàwó yín ti ro ẹ̀bà fún yín. Okay, yeah, mo ń gbọ́ yín nísìn. Àwọn politician interest ara wọn ló protect o. Okay. Because tẹ́ bá wọlé nísìn tí. Network bàbá wa location 9 lọ wà ní àṣẹ ìyá ń já àwọn èèyàn nílé gan. Serious. Ìbí gan tí mò ń lo internet à ń lò yìí kò ń ṣòwò kan tó jẹ́ wọ́n láà but Africa yìí ṣúkúṣúkú làwọn èèyàn máa ń rà lọ́tẹ̀ mọ̀ pé media làwà so a lè afford láti lo a very small one. All right, ẹja fi Mr. Shegun sílẹ̀. There's a struggle coming from you there so adúpẹ́ fún yín tí ẹ bá wa dá sí lálẹ́ a ti ṣe 3 hours so yẹn náà ti tó díẹ̀. Mo kí gbogbo wa káàkiri gbogbo àgbáyé níbikíbi tí ẹ ti ń gbọ́ wa alálẹ̀ àwa pẹ̀lú wa àníṣe lásán láṣẹ ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn kábíyèsí wa mo kí ẹ̀yin tẹ́ dá sí náà ilẹ̀ Yorùbá gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ láàrin wa. Mo kí gbogbo yẹn má dárúkọ ẹ má bínú pé mo lè má dárúkọ a ti ṣe 3 hours. Mo kí Aziz, mo kí Taofik, mo kí Mr. Stephen Aparako ẹ ṣé gan ni mo kí Mr. Afan. Nigeria can never work even if Jesus Christ comes. Everybody can demand Jesus Christ. It can never work. That's just more than good. Let's respect Jesus and let's respect Muhammad and all others as well. But really, Joseph Mokinyo, Moki our Titilola Shaw, Pastor Mo Mokinyi Clement. We will never forgive nor forget Yakubu Gowon and the British monarch government slaves, owners of the genocide. How Biafra will ever forgive Yakubu Gowon and Britain life? Go to sing what that is often they can't. So, Mr. Gbadamosi Ismaila Moki, Mr. Johnson, just reason Moke Samson Adekunle Mofita Toki, Baba mi Kende Oseni Mokinyo. Let's quickly shout out to Arole Oduduwa, Okeowo Taiwo, Ismaila Mokinyi, Brother mi Jimmy Koya, Ajangbara Media TV Mokio, Olawoyin Ibrahim Mokinyi, Usman Wahab, Baba Yawa Debisi Boboye. Tinubu is part of them during Buhari. Ó wà lára àwọn tó ní ká wá ṣe jàǹbá sọ́dọ̀ Ìlóyè Ìgbòho. Ajidi Ismaila Mokinyi, Chelsea Robert, thank you so much. Yawa Cole, Usman again, Ismaila Rashid, Francis Gabriel Adioti. Yorubas that are martyrs are traitors, but God Almighty will disable them and their ability and capability. Yawa Grace Olushota Mofita Otawakiya Kunawo, brother me, Yasamara, thank you so much. Moki Aziz, Bubu Miami, Mr. Lawrence, Moki, and who is the Bamdele Rahim, Omobalaji Abdullahi, Moki OLAKUNLE, Olawale Lawal, Kule Shita, Michael Alake, Akim Ajani, Moki went in Libya, Ẹ̀gbọ́n mi Yẹmí Fatoke, Moki àwọn mẹ́ńlá, Moki Surulere. Mo rí pé Tinubu ó destroy gbogbo àwọn tí wọ́n ń tajà ní gbogbo abẹ́ bíríjì Ìdúmọ̀tà yẹn. I need the rubbish nílẹ̀ Yorùbá. But again, people are struggling. Nígbà tó bá lè gba ṣọ́ọ̀pù gidi, owó ṣọ́ọ̀pù tí wọ́n. So quite a lot is going on. Adamola Lekan mo kí ẹ dáadáa. Káṣínró mo fi tọ̀tọ̀ kí ẹgbẹ́ yín tí ẹ wà lórí Facebook tí ẹ darapọ̀ mọ́ wa ní alẹ́. Tó àmì jù báyìí lọ lórí ìkànnì wa ti alẹ́ yìí. Ó tún di ìgbà míì tí ẹ bá rántí pé mo sọ lẹ́ẹ̀kan. Muhammadu Babangida ó ní ká jọ ká foríjì òun ó náà òun lòun pa Bíọ́lá ó náà lòun pa o òun lòun pa Bíọ́lá o òun lòun pa Bíọ́lá torí pé
Abiola ó gbé gbogbo trust lé òun lórí àmọ́ òun lòun pa òun lòun ní election June 12 kọ́ dá sérí àbá inú àgò kọ́ dé pa òun ti wá tú sílẹ̀ báyìí lẹ́yìn tí Abiola ti kú. Abiola won June 12 election. Ibrahim Babangida ló sọ bẹ́ẹ̀ nínú ìwé tí ó kọ síta tó òun lẹ ti gbọ́ yẹn ọmọ Yorùbá mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Bamidele Mohammed Adeolu Adebanjo mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o wọ́n ní longest time bí àyè ilẹ̀ ní credit ẹ fi ń wò mí èmi wà níbi tèmi wà ẹ mọ̀ pé credit wọn láfíríkà kò rọrùn rárá agbábọ́ ṣe máa ń ra ṣúkúṣúkú tó máa ń pa data ẹ lè blame wọn èmi máa ń tan tèmi lẹ̀ 24/7 lágbàá àti dé ní but ó wà expensive gan very very expensive it's not cheap at all but kí la fi ṣe sí báyìí kọ́lọ́n kó wá pẹ̀lú wa that is what the politicians have done and they are doing that purposely to make sure that ní access sí information mo kí ìyá wa Olúwakẹ́mi Táíwò mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo kí yín à ń ṣe coward gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká dúró dáadáa mo kí ọlá nípẹ̀kun mo kí ẹ ní gbogbo Ifọ̀ ẹlòmíì ti jáde kúrò ní movement ọ̀nà àwọn ṣe mọ́ it's not a problem àwọn tó náà gba country mo sọ fún yín Wálé Àdégán sunkún ó ní láti ìgbà tí ìyá wọn ti declare ìlú kọ̀ọ̀kan tí congratulate àwọn so that shows àwọn bomb torí ọ̀pẹ̀ bomb bastard 1 hour 29 minutes ní program tí mo wò tó ń gbé ní UK ó náwọn tí ó ní ìyá àwọn mo tẹ̀ mọ́ bí line bá play bẹ̀yẹn fún yín ó ní ìyá àwọn pé òsẹ́nì kankan tó congratulate àwọn láti bàtà àwọn ti gba country mo kí wà látà mo kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ mo kí gbogbo àwọn family mi mo kí bàbá wa Fápóhùndà ó tójọ́ mẹ́ta ọ̀ ṣàlàfíà mo kẹ́yìn ti South Africa a máa ń gbàgbé ní gbogbo gbà mo kí Razak mo kí Adétóyè Steve Ọlámilékan Ọpẹ́ àwọn tíìmù wa nìyẹn Saheed Balógun ẹjọ ẹran iléeṣẹ́ ìlọ́wọ́ wà very very important mo kí ẹ brother mi Ìmọ́lẹ̀ mo kí Yonkan mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ẹ̀ṣẹ́gun ni tí ẹ darapọ̀ mọ́ wa Solomon mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí gbogbo wa o àmọ́ lọ́àbí ni gbogbo wa bọ̀ ẹ jẹ́ ká sì gbọmọ lọ́àbí yẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ tá a bá ti gba country tán àrólé Odùduwà náà àrólé 1010 ẹ kí àrólé bá wa sọ̀rọ̀ ẹ jẹ́ kí n wò bí ẹ máa get àrólé tí ó bá ti sùn ní tíyàwó bá ti gbé mọ́ra báyìí kọ́ lọ sùn àrólé 1010 brother mi dáadáa ni ẹ jẹ́ ìwọ̀n bí a máa get àrólé kárólé kọ̀ fún wa ní ọ̀rọ̀ bí few minutes ká tó wá ẹ̀ǹdẹ̀ ẹ jẹ́ ìgbà àrólé mo kí àwọn Biafra o ẹ máa ká bá Biafra jà àwọn ọmọ Ìgbò tó bá ń bú wa àwọn èèyàn ṣe Biafra àwọn Biafra gangan mọ̀ pé àjọṣepọ̀ àwa méjèèjì ló máa jẹ́ kí àṣeyọrí wà so tó bá wá ní àwọn fẹ́ Yorùbá nínú mo fi sáré mú àrólé 1010 ìgbótẹ̀ ló wà o kádẹ́kọ̀ gbóhùn àrólé ká tó máa lọ ní o mo kí brother mi dáadáa mo kí gbogbo Yorùbá World Media látòrí Dr. Zabi títí dáwọn home based media mo kí wọn medias wa ẹ jẹ́ ká túbọ̀ máa polongo fún rally wa wà very very important ká lè ran bàbá wa Akíntóyè lọ́wọ́ tàbá fẹ́ kí bàbá yẹn kó wa délẹ̀ lérí àfi tí a bá ń parọ́ fúnra wa torí àwa fẹ́ kí bàbá yẹn kó wa délẹ̀ lérí o ẹ̀dàn pé àgbà ti dé bàbá òun ṣọmọ kékeré mọ́ 90 akọ̀hún wọ Ọlọ́run pé kọ́lọ́n túbọ̀ jẹ́ kí bàbá wa kí Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn dáadáa kọ́ pé 100 so ìyẹn ni àdúrà tí a gbà àwa kí gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ bàbá fún birthday wọn mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí mo mọ̀ bí tí brother bàbá wà tó ṣe if otherwise I will just end the program mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí Yorùbá country will come but it's not gonna come èèyàn kan ni máa ń gbọ́ tó máa ń ní Yorùbá nation is not like a Christmas gift ọ̀kan ní fún yín bí ìgbà tí ẹ mọ̀ bá ṣe máa ń gba Christmas gift it doesn't come like that a máa ṣiṣẹ́ a máa work hard ká tó lè débẹ̀ and that's exactly what we are doing and we are going to do that continuously and on that note mo rò pa ka anthem wa nígbà tí àrólé tún pè jẹ́ ká kí àrólé fún wa ní àrólé bàbá 1010 ẹ má bínú pé a pè yí báyẹn ẹ kọ̀ fún wa ní ẹ kọ̀ bá sọ̀rọ̀ fún bí 2 minutes káwọn èèyàn wa ká tó end the program yẹn àti wà ní the last few seconds. ẹ ṣeun bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ yìí fún opportunity tẹ́ fún mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé Olódùmarè àmúwadé ìlérí wa gẹ́gẹ́ bí bàbá wa Ọláyọmí Kóìkì ṣe máa ń sọ
wípé èyí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tá a bá fẹ́ bọ́ kò sí ní ká má jagun ọ̀rọ̀ yẹn mo máa ń dì mú tẹ́ bá dẹ̀ wá wù báyìí níbi tá à ń bá lọ báyìí ẹ̀rí pé àwọn náà wọn ò fẹ́ fi ilẹ̀ bọ̀rọ̀ fún wa wọ́n fẹ́ máa jẹjẹkújẹ yẹn lọ so fúdìí èyí ọ̀nà àbáyọ kan ṣoṣo tí Olódùmarè là kalẹ̀ báyìí ò ní mega rally tó ń bọ̀ yìí so ẹ̀yin bàbá wa àwa ò plan bá máa jagun o ṣùgbọ́n gẹ́gẹ́ bí bàbá wa ṣe máa sọ ẹ jẹ́ á múra lẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa lọ máa jẹ wédú ká lọ máa jẹ gbogbo nǹkan tá a bá máa jẹ ó dàbí ọ̀rọ̀ brọ́dà mi kan náà Mákànjọ́lá ó ní ráàkì ilé ìta fẹ́ ṣe òun la máa ṣe tá a tún ní ṣe míì mọ́ tí ì ṣe pé ti kú o tó jẹ́ pé the first and the last ó máa jẹ́ the last one tí ò ní sí irú ẹ̀ mọ́ ni o so fúdìí èyí ẹ̀yin yẹn wa kẹ́yìn náà mo bẹ́ ṣe máa gbáradì dẹ̀ mọ̀ pé ojúbọ̀rọ̀ gbọ́ wọn lọ́wọ́ èkúrò àwọn aráabí so kò sí nǹkan méjì sìn ní pé ká múra lẹ̀ ká dira ẹ wo gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn Fúlàní ti yí wa ká wọ́n ti sọ̀ráǹdì wa ojoojúmọ́ la dẹ̀ ń pariwo Fúlàní rèé o Fúlàní rèé bó ṣe ń ṣọṣẹ́ lóńdó náà ṣẹṣẹ́ ní Èkìtì náà ṣọṣẹ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ṣé bá a ṣe fẹ́ máa bá lọ rèé so gbogbo ẹ̀yàn ọmọ aládé ariwo tá a ń pa ó dà pé ariwo yẹn ń sìn ó bùkù díẹ̀ tí gbogbo ẹ̀ máa tó jẹ́ pé celebration ló máa wá kù lẹ́yìn ariwo tá a ń pa yìí so celebration yẹn dẹ̀rẹ̀ òun ni mega rally wa tó wà níwájú tí gbogbo wa máa jáde abẹ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé pátápátá gbogbo ibi tá a bá wọ̀ ẹ̀jẹ̀ á jáde so mega rally à ń gbáradì mi gan ṣe exercise lọ́wọ́ mò ń ṣe exercise lọ́wọ́ mo dẹ̀ mọ̀ pé bàbá wa Olóyè Ìgbòho bàbá náà múra lẹ̀ so àkókò náà ti dé o déètì là ń retí déètì yẹn máa tó tẹ everybody wa lọ́wọ́ so ṣùgbọ́n kí déètì yẹn tó bàbá wa fẹ́ ká máa fi opportunity yìí ká máa fi gbáradì sílẹ̀ ẹ má dẹ̀ jẹ́ ká fáwọn Fúlàní ẹ má jà fún wọn láàyè ní ibikíbi tá a bá wà o kó tó di ìgbà yẹn ní Fúlàní tẹ bá rí pé ó ta sí àgẹ̀rẹ̀ àbí nínú oko àbí lẹ́niwẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á kọ̀yà fúnra wa o ẹ jẹ́ á dira ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbàkúgbà fáwọn Fúlàní ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á defend ara wa tẹ bá wù nínú òfin Nàìjíríà ká defend ara wa wà ń bẹ ò tí ìjọba fọwọ́ sí o a lè defend ara wa o a lè defend ara wa pẹ̀lú anything táwa náà bá ní lọ́wọ́ láti fi defend ara wa Fúlàní ni o Fúlàní ó di o tá à ń pariwo yẹn ó ti tó gẹ́ ẹ jẹ́ káwa náà máa ṣí ká máa gbìyànjú ká máa pariwo ká dẹ̀ máa ká gbogbo nǹkan àwọn baba ńlá baba wa ẹ já máa lù fáwọn pípù yìí ẹ já kí ilẹ̀ wa ó jẹ́ tó di àsìkò rálì yẹn gan gbogbo àwọn jàǹdùkú gbogbo tí ń bẹ inú igbó wa ẹ jẹ́ ká gbìyànjú gbogbo ẹ̀yin ọlọ́dẹ wa káàkiri ibi tí ẹ bá wà ẹ jọ̀ọ́ ẹ dìde àsìkò tá a wà yìí Fúlàní ti yí wa ká o kò dẹ̀ sí nǹkan méjì náà tí wọ́n ń gbìyànjú láti ṣe jù pé wọ́n mọ̀ pé aláàmù tá a fẹ́ rèsì máa padà aláàtì yẹn ó máa dún jáde kí ló dẹ̀ fà àwọn náà tó bá ti gbọ́ bẹ́yẹn gbogbo wọn náà ló máa jáde síta láti pé kó bá wa dùlẹ̀ wa so gbogbo ẹ̀yin àgbẹ̀ ẹ̀yin tẹ́ bá lè dá nǹkan sóko ẹ dá nǹkan sóko ẹ̀yin tẹ́ bá lè rí nǹkan mọ́kọ ẹ rí nǹkan mọ́kọ ẹ yọ tọmọ yín ẹ yọ tìyàwó yín kúrò ńbẹ̀ so anybody bá wọnú oko ìbàjẹ́ Fúlàní ni ìbàjẹ́ màálù ni kó jẹ bí gbogbo wọn dẹ̀ wò kú lẹ́ẹ̀kan náà gbogbo nǹkan wọn ló yẹ ká máa lò agbára àwọn babalá baba wa sì wà ń bẹ̀ bíi tàtijọ́ àwa láàkọ̀ ló bíi ti tàtijọ́ ẹjọ́ ẹja padà ẹja lò ewé àti ìpè Olódùmarè fún wa ni ẹja lò láti fi defend ilẹ̀ bàbá wa kò ní bójú mu kájòjì tọ̀hún rìn wá kó wá gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa kì í ṣe nǹkan tó bójú mu rárá àwọn babalá baba wa dẹ̀ jà wọ́n ja ilẹ̀ tá à ń tà tá a ti ń ta éka 5 éka 10 lọ́jọ́ tòní tó bá gbà àwọn babalá baba wa lajú lẹ̀ ń gbà yẹn ni a ní rí éka kankan ta o àti ẹ̀ ní dàbí ọmọ nílẹ̀ Fúlàní àti gba gbogbo ilẹ̀ wa o so fúdìí èyí àsìkò tiwa náà rí láti tún jà fáwọn ọmọ tiwa o káwọn náà lè dúró di ẹni tó ní éka tó ní gbogbo ẹ̀ nílẹ̀ ilẹ̀ bàbá wa o tí wọ́n fi lẹ̀ fún wa so gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín mo rọ̀ yín nílẹ̀ àti lókè òkun ẹ já dìde o ìyà tá à ń jẹ nínú tí everybody ń jẹ ní Nàìjíríà ó ti tó gẹ́ ẹ wo Amẹ́ríkà ṣe ẹ wo iye ọmọ Nàìjíríà tó ń deport tí wọ́n deport sí lé pé kó kákó máa lọ lé wọn torí wọn ò níwèé ẹ̀yin náà wò so ṣé tí ìlú wa bá dáa ṣé ó yẹ ká máa fò káàkiri ni ó yẹ ká máa fò káàkiri gbogbo ọpọlọ gbogbo tá à ń gbé káàkiri tá à ń lò fún wọn lọ́hùn best doctor lamẹ́ríkà Nàìjíríà ni ní ìlú tí mo wà nínú Nàìjíríà ni èyí tó jọmọ Yorùbá ni o tó jọmọ Yorùbá ọmọ Yorùbá ni káàkiri bẹ́yẹn ẹ̀yin náà wò
so tá a bá lọ gbé ọpọlọ yìí wá sí ilẹ̀ Yorùbá tí gbogbo wa ń lò tá à ń lò ń bẹ̀ ẹ máa wo bí ilẹ̀ Yorùbá ṣe máa di bó ṣe máa dìde bó ṣe máa lágbára tó ẹ wo UCH ń bẹ̀ yẹn wọn ò níná jẹnẹrétọ̀ ni wọ́n lò ẹ wo bí gbogbo ẹ̀ ṣe dà bálabàla bí gbogbo ẹ̀ ṣe dára dáadáa gbogbo wa náà the most of ọmọ Yorùbá là ń dunnú pé bàbá Bọ́lá Ahmed Tinubu máa ṣe o òun ní ká dìbò fún o tó bá débi àtúgbò Nàìjíríà ṣe ẹ wọnú mẹ́sì tá a wà ń sìn níbi ìyàtọ̀ ìgbà Buhari àti ìgbà ti Tinubu ṣé àtúbà wa lajú wa lẹ̀ kí Fúlàní míì tó gbàjọba mọ́ wa lórí so ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o ẹ jẹ́ ká tètè dìde mẹ́gàràlì tó ń bá ẹ fà á já gidi ló gbọ́dọ̀ jẹ́ ẹ já jáde ká gbẹ̀tọ̀ wa torí pé self determination wà nínú òfin pé a lè béèrè fẹ́tọ̀ọ́ so ibi tá a dẹ̀ bá dé lọ́jọ́ tó nínú Nàìjíríà báyìí ó ti tó gẹ́ẹ́ni ọmọ ẹlẹ́ran ti ń jẹ yẹ̀pẹ̀ kò tí ẹ ṣe egun mọ́ ààrin kò sí egun kankan mọ́ ọmọ ẹlẹ́ran ti ń jẹ yẹ̀pẹ̀ so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo nǹkan tó Olódùmarè dẹ̀dá nílé ayé dáradára ni ẹ jẹ́ ká gbé dáradára àti Olódùmarè dá sí tinú ayé yẹn ẹ̀yin náà ẹ lọ wo Brazil ẹ wo Cuba ẹ wo gbogbo ibi tí ọmọ Yorùbá wà tí wọ́n ti ń ṣọlá tó ti ń ṣe gbogbo ẹ̀ tá bá gba ilẹ̀ Yorùbá lónìí gbogbo wọn yẹn ló máa rọ́ padà wálé láti wá béèrè orí ìrun wọn so fúdìí èyí gbogbo wọn náà ló máa dá ilé iṣẹ́ kalẹ̀ àwọn ọmọ Yorùbá àní travel mọ́ kò síbi tá à ń lọ wọn á gbé pálílé wa lọ́gàn àní wọn á máa bẹ̀ wá pé ká travel ni gbogbo àwọn tó ń sá lọ Cairo àwọn sísítà wa ní Cairo ní Libya gbogbo àwọn idiot yẹn ló tún máa padà wá láwọn tá à ń sìn lọ́hùn tó ń sìn lọ́hùn tí wọ́n nulẹ̀ fún lọ́hùn gbogbo wọn ló tún máa padà wá wọ́n láti wá máa nulẹ̀ fún wa nílẹ̀ yòókù tó jíire torí owó wa máa lágbára ju gbogbo owó lọ ọlá wa máa lágbára ju gbogbo ọlá orílẹ̀-èdè lọ iyì wa máa lágbára ju gbogbo iyì orílẹ̀-èdè lọ wọ́n máa wárí fún wa ni because wọ́n á sí ní Amẹ́ríkà wọ́n máa gbé wá sí UCH bẹ́ẹ̀ wọ́n máa gbé wá sí the best doctor gbogbo tó wà lágbàáyé wọ́n ti máa padà wá tó jọmọ Yorùbá tó gbogbo àwọn ètò rere tó dáa báyìí la máa rí nínú ilẹ̀ Yorùbá a máa ṣèjọba àwa ara wa ojú máa kára wa tí president bá ṣe bálabàla kò lè sá lọ lóyìnbó kò lè sọ pé ó sá lọ Àbújá kò lè sọ pé ó sá kíní kan ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ló máa dúró sí kò sí kíní kò ṣe ìbá federal capital abáyọ Ìbàdàn náà gbé síbẹ̀ Èkó náà ló dẹ̀ wá anywhere bá tiẹ̀ kó wà ń gbà yẹn ojú akára wa àwọn gómìnà wa tí ò bá ṣe dáadáa rí wọn kò tiẹ̀ ní sí tí ò ní ṣe dáadáa rí pé òfin àti ìlànà tó fi máa ṣe dáadáa ti wà lẹ̀ kò sí ọ̀nà àjẹ kò sájẹbánu gbogbo ẹ̀yin àgbẹ̀ pátápátá láyé yín máa sùn wọ́n máa kó tractor fún yín gbogbo nǹkan tó dáa náà wọ́n máa ràn yín lọ́wọ́ tí wọ́n máa bá yín dáko ṣe everything fún yín ni tax lásán lẹ́kọ̀ọ́ máa san gbogbo òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́ ní oko yín ìjọba ló máa sponsor everybody wọn torí wọ́n mọ̀ pé ibẹ̀ ló ń jẹ́ ti máa wá fún gbogbo ìlú so gbogbo nǹkan mèremère báyìí ló ti wà lẹ̀ gbogbo ẹ̀yin brother wa gbogbo tẹ̀ ń lọ school tẹ̀ ń kàwé ẹ wo nǹkan tí wọ́n sọ ilẹ̀ Yorùbá dà lénìí lórí àìsíṣẹ́ àwọn bíi mílíọ̀nù akéwú lọ́dún kò síṣẹ́ fún wọn àwọn bíi ẹ̀yìn míì tuntun ń kéwú bíi millions of ọmọ Yorùbá ló ń kéwú wọn ò ríṣẹ́ ẹ wá nǹkan tó sọra wọn dà lénìí àwọn ló ń gérí ní Ìlọrin àwọn ló ń gé ọmú gé everything sìn kò síṣẹ́ kò sẹ́nìtìn bẹ́ẹ̀ làwọn èèyàn dẹ̀ ń pọ̀ sí nílẹ̀ Yorùbá lójoojúmọ́ bẹ́ẹ̀ lÓlódùmarè ń ta wá lọ́rẹ ọmọ lójoojúmọ́ àwọn tó dẹ̀ kó máa pèsè ọjọ́ ọ̀la fún wa dáadáa ni gbogbo wọn ṣe wọn ò pèsè anything fún ọjọ́ ọ̀la so fúdì èyí ẹ̀yin ọmọ Yorùbá àbẹ̀yìn o àròyìn o ilẹ̀ Yorùbá tá à ń pariwo yìí ìrọ̀rùn ni o ilẹ̀ ìrọ̀rùn gidi títí ayérayé sọ pé tẹ bá dàgbà tẹ bá dòkú tẹ bá lọ tọ́gan inú yín á máa dádùn níbi tẹ bá wà torí ẹ máa rí ayé ìgbádùn táwọn ọmọ àrọ́mọdọ́mọ yín máa jẹ wọn ò ní jẹ́ nínú ìpayín kéke ọmọ yín ò ní jáde yunifásitì bọ́ sọ́wọ́ Fúlàní ọmọ yín ò ní jáwọ́ ṣetán lẹ́yìn yunifásitì bọ́ sọ́wọ́ àwọn olóògùn owó everything máa wà perfect kò ní sí oògùn owó nílẹ̀ Yorùbá mọ́ gbogbo ẹ̀ la máa parẹ́ pátápátá àní ní kó lóòṣà má ṣe òòṣà àní ẹni kìrìsìtẹ́nì má ṣe kìrìsìtẹ́nì àní kí mùsùlùmí má ṣe mùsùlùmí oníkálukú pẹ̀lú tiẹ̀ ni ṣùgbọ́n gbogbo nǹkan tó máa jẹ́ ìpalára fún ọmọ Yorùbá pátápátá òun ni ìjọba Yorùbá bá mú kúrò tó máa mú kí ọmọ Yorùbá má lè gbé ìgbé ayé ìgbádùn nínú Yorùbá nation gbogbo ẹ̀ pátápátá níjọba Yorùbá nation máa mú kúrò gbogbo àwọn ètò wọn ló ti wà lọ́dọ̀ àwọn ọ̀gá wa lókè gbogbo ẹ̀ ló ti wà lẹ̀ tèmi náà ti fetí gbọ́ tí mo ti rí pé ìwọ Ọlọ́run gba orílẹ̀-èdè fún wa tó bá gbà fún wa gbogbo nǹkan wọn ló máa dẹrùn gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́ gbogbo yín lẹ máa ríṣẹ́ gbogbo yín lẹ máa ríṣẹ́ iṣẹ́ máa pọ̀ ẹlòmíì orí fóònù ló ti máa sì létí iṣẹ́ ẹ̀
a máa gbé jẹ́ ẹ̀sán lọ ṣiṣẹ́ lásán jẹ́ ṣe sí láàárọ̀ jẹ́ ṣe lè lálẹ́ kò ní sí táì pé ẹ̀ ń ṣeré pa kò ní sí táì pé ẹ̀ ń lọ ń tayò abẹ́ lọ ń ṣe rádaràdá kiri kò ní sí yẹn kò ní sí pé ẹ sùn ẹ rí bí lọ everybody máa busy ni nínú ìjọba Yorùbá nation so àròyìn abẹ̀yìn gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ kẹjẹ́ kájọ gba Yorùbá nation yìí kún tá a dẹ̀ máa fi gbà lọ́wọ́ àwájú wa yìí ò ní rálì ká jáde kí gbogbo aṣọ ẹ̀dùn ọkàn wa ká jáde ká sọ pé àfẹ́ Nàìjíríà mọ́ kì í ṣe dandan Yorùbá ni wọ́n Ọlọ́run dẹ̀ ti pín wa ẹ lọ wo máàpù wa Ọlọ́run ti fi omi ó ti fi pín gbogbo wa gbọ́nká gbúrò ní máàpù tiẹ̀ Yorùbá ní tiẹ̀ Haúsá ní tiẹ̀ Ìgbò ní tiẹ̀ sọ fún dídì ẹja fọwọ́sowọ́pọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o fún àǹfààní tẹ́ fún mi bàbá mi Ọláyọmí Kóìkì Olódùmarè àdúró ti gbogbo wa o àdé ilẹ̀ lérí wa o ẹ ṣé mo dúpẹ́ ó dàárọ̀. tó what a beautiful way láti fi end the program yẹn látọ̀dọ̀ bàbá wa àròlé tẹ́ntẹ́n mo kí ìyàwó mi lọ́mọ lẹ́ǹkan sí mo kí gbogbo ìyá wa tí ẹ̀ náwó lọ́tún lọ́sẹ̀ tẹ́ ẹ̀ nára tẹ́ ẹ̀ ń ṣe àdúrà tẹ́ ẹ̀ sùn bàbá wa kan ní Belgium wọ́n náà wọ́n kì í sùn until 4 o'clock láàárọ̀ àdúrà ni àdúrà ń gbà o àmọ́ ẹ jẹ́ kí a fi action ta fi kún àdúrà wa mo kí gbogbo wa ní gbogbo bí kíbi tẹ́ bá wà lágbàáyé iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falẹ̀rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ kájọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí our team are getting ready for the first outing next week when we will be presenting the live stream from the service of song in Lagos State, and then we'll be heading to Ekiti State. Don't forget to support this organization, very, very important. And on that note, Muki Diziman and the rest of you, all the silent listeners, I greet you all. Ile Yoruba, Wanibamo Alowo, Muki Collins, Ekushe Takuntakun. The team are ready, but we need to invest more to get everything right. And to bani motto, to live in Walowo. If not, I charter motto to my bound team Walasi Ekiti State. Muki Walen Konsio. Katuba Mafiadura, Kama Funa Baba Kitoye Lowo is very, very unique. It's very, very important because next week, the wife will be officially buried. Odaro.